kábíyèsí asẹ́yìn sọ̀rọ̀ kan wọ́n ní àwọn áwọ̀ tó wà láàrin ìní àti kábíyèsí ọ̀gbìn ni wọ́n ń sọ fún yín lẹ́yìn pé kò sí kankan. àwọn agbọ́yìísọ yìí àwọn ni wọ́n ń dá rúgùdù sílẹ̀ bó ti jẹ́ pé à ń gbọ́ni lọ́tún lọ́sì àwọn kan náà wà ló jẹ́ pé àwọn bloggers owó oṣù ni wọ́n san fún wọn kọ́mọ bú wa lọ́tún kọ́mọ bú wa lọ́sì ṣùgbọ́n ọlọ́run kò ju wọn jáde láìpẹ́ àwọn alálẹ̀ àwọn tó tẹ̀ Ọ̀yọ́ tó àwọn tó tẹ ilẹ̀ Yorùbá tó náà ọlọ́run fojú wọn mo dúpẹ́ gidi gan ni kò síjà láàrin wa tí àgbà míì wà tó jẹ́ pé àwọn kan lè ṣẹlẹ̀ èèyàn lè fẹ́ fèsì ìfèsì téèyàn wá lè sọ ó wá lè rí bákan lára àwọn kan ó lè rí bákan láwọn ara àwọn mìíràn ṣùgbọ́n èmi fi ń dá yín lójú wípé kò sí aáwọ̀ kan láàrin wa à ń ṣe dáadáa síra wa ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà náà lórí ayélujára mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run lórí ààbò ìlú ilẹ̀ Yorùbá ni mo rò pé ó yẹ kí gbogbo wa máa ká máa rí pé ó ṣẹlẹ̀ láàrin wa. ó náà lẹ́tí gbọ́ yẹn o ibi tá a ti yọjú rèé o ojú fèrèsé tá a ti yọjú tá a fi wọlé sábàlá lérèfé Aláàfin ti sọ̀rọ̀ wọ́n ní ẹ̀yin tẹ̀ ń dá rúgúdù lẹ̀ ẹ̀yin tẹ̀ ń dájà lẹ̀ lápá ọ̀tún lápá òsì ẹ̀ẹ́mẹ́jì náà bá wí o àti tọ̀yọ́ àti tìfẹ́ wọ́n ní ẹjọ́ ẹ ṣàgbéjẹmọ́wọ́ bó ti jẹ́ pàmò pé já wa lóòótọ́ ṣùgbọ́n bí àwọn àgbà ṣe máa ń sọnù pé kò sí já túmọ̀ náà ni wọ́n ti parí ẹ̀ ẹjọ́ ẹ̀sìnmi àgbàjà ẹ̀sìnmi rascality gbogbo ẹni tí ìjàmbá sì ń gbénú lẹ́yìn tí Aláàfin ti sọ̀rọ̀ yìí ẹ wo ẹ mọ̀ jẹ́ k'Aláàfin sọ nǹkan míì kẹ́ ẹ mọ̀ bá dojú ìjà kọra yín o wọ́n ti ní àlàáfíà lẹ̀ Yorùbá ló jẹ wá lógún ní ìsìn gbogbo ọ̀rọ̀ àlàáfíà òun náà ni ká wọn bá wọn sọ káwa náà ká gẹ̀ẹ́tì wọn bízì lórí ọ̀rọ̀ àlàáfíà torí ó ń bọ̀ wọ́n àwọn ládẹ́ẹ̀dẹ́ gbogbo àwọn tí ń sá kúrò nílẹ̀ Haúsá ní ìsìn tán ti ń fín wọn tán ń sá kíjokíjo kiri ẹmọ́jẹ̀ kan rí àríwálẹ̀ Yorùbá o tẹ́ bá ti rí iye àwọn tán dádọ̀ balẹ̀ gbalaja tí wọ́n mú nílọrin bá a ṣe gbọ́ àwọn kan lọ́yọ̀ ní gbogbo bí òwú kò jẹ́ ilẹ̀ Yorùbá náà sá ti mú wọn àwọn ò tí ẹ̀fẹ́ kan fojú wọn hàn nínú kámẹ́rà mọ́ ẹ bá pàdé nínú àkójọpọ̀ ròyìn lónìí ṣùgbọ́n ó kàn wá yanilẹ́nu wípé bá a ṣe ń gbọ́nwọ́ èkuru kó tán láwo bẹ́ẹ̀ lọ bá àwò ẹ̀mí àwò tó ń gbọ́n owó ẹ̀ sáwo ọba ìlú mi ọjọ́ wo làánú wọn respect ọba ìlú wà báyẹn kàn náà tiẹ̀ kí ni ṣe yín bọ̀dà á sì di. àbí nǹkan mú tọ̀ èmi lọ gá àwọn èmi ni mo ń kọ́ àwọn ọba pé Ọlọ́run lọ́ba èmi lọ́lọ́run gbé ọwọ́ mi gbà èmi ni president wọn àwọn ọba ńlẹ̀ Yorùbá àti ibi tí a bá ti ń bọ̀ ìsà wọn ọba àwọn sọ yín ò níbi ìjọba kájọba máa ní pé èmi ní ọ̀dọ̀ Ọlọ́run ọba èmi lọ́lọ́run gbé ọba ilẹ̀ Yorùbá lílọ ẹni tó bá ti mọ̀nà ló yẹ ká tẹ̀lé àjáde náà èmi ni mo mọ̀nà èmi lọ́lọ́run kọ́kọ́ sọ pé. ẹwẹ sáàmọbìnú sí a ọmọbìnrin ẹjẹ adé Ọ̀ṣun níbi tá a ti gbọ́ wọn ní ọwọ́ ti ba arákùnrin kan wọ́n ní 10 years rèé tó ti ń díbọ́n tó ń ṣe bójúbójú tó ń ṣe bíi agbẹjọ́rò àti kí ìṣàgbẹjọ́rò àṣèrọ́ ló pákéjì. So what do you do for a living? I'm a student. Student of which school? Benue State University. What's your discipline? Sorry? What your discipline? Law. What level are you? 400 level. Why are you not presenting yourself as a lawyer? Are you a lawyer? I came to bail person. Bail person? The last time you came here and brought one petition, do you have right to do that as a law student? Yes, sir. You have right to do that? I can petition. Anybody can write petition and to stand as a lawyer for someone? No, not to stand as a lawyer. But you came here to stand as a lawyer. Is that also? You invite me to the court. Talk now. Hey, question the man be silly bolo to silly. Hey, don't do anything. No, I want to Where do you get that seat from? That I MBC. write my statement when it comes to time. You write your statement when you come to that. But you are not a lawyer yet. Abi? eléyìí lágbára ọjọ́ àkúnbẹ̀ jáde South Africa wọ́n ní ègbìnrin ọ̀tẹ̀ wọ́n ní bá a ṣe ń pàkan nìkan ń rúmù ní South Africa ọ̀sẹ̀sẹ̀ gbin tí wọ́n ó ti pẹ́ tán ti gbin ègbìnrin ọ̀tẹ̀ xenophobia irúgbìn burúkú ni wọ́n ní wọ́n sì ń lé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń dá wọn yàtọ̀ kí tiẹ̀ sọmọ Nàìjíríà nìkan ọmọ tí ìbá ti sọmọ South Africa wọ́n náà ń lé wọn kúrò ní anywhere tó bá ti jẹ́ public institution. If you know yourself that you're not South African, stand up. Please stand up. Please don't try and stand up right now. Stand up. Sister, are you South African? Are you South African? Because we are going to check everybody.
Check them. Look, come favor. Please, if you're not South African, come with me. Come with me. Come. Ó ṣe ní láàánú wípé àwọn òyìnbó ń ṣe tí wọ́n fún aláwọ̀ dúdú àwa dúdú náà à ń ṣe ra wa nítorí bí n bá rántí ipa tí Nàìjíríà kó nínú àyànmọ́ South Africa àwọn ọmọ wa náà ní lọ́wọ́ wọn díẹ̀ rú o ṣùgbọ́n kì í ṣerú àwọn ilé ìlú ẹ̀kan wọ́n máa fọwọ́ lálẹ̀ fún ìran Nàìjíríà ṣùgbọ́n sáwà bú wọn ìgbà tí orílẹ̀-èdè wà tí ò lò lórí sáà tí ẹ̀ lè pè lórí orílẹ̀ tí ò lè dé èdè wo lè dé Nàìjíríà wọn sì ní wọn máa fojú yín gbolẹ̀ báyìí. ẹ jẹ́ akóńbẹ́jàre ẹ jẹ́ adé orílẹ̀-èdè Turkey níbi tá a ti gbọ́ wípé yacht àbí yacht lẹ̀ wọ́n pè luxurious yacht ọkọ̀ ojú omi tó fi wọn gbafẹ́ tó jẹ́ táwọn olówó gidi ni wọ́n ní $1 million ló worth wọ́n ní wọ́n ṣe launch ẹ̀ ní kò pé 15 minutes náà bá darí ẹ̀ sínú omi wípé ó yẹ ẹja test run wo testing mic wọ́n ní ibẹ̀ ló bá lọ àwọn èèyàn ń ré sódò fúnra wọn ni mo ní ó ti ẹ̀ dáa kò tí ì jìnnà sí èbúté ẹ ń bá mọ̀ wẹ̀ yóò yíwọ́ ẹni tí ò bá sì mọ̀ wẹ̀ ó lọ́nu wo $1 million yacht ẹ jẹ́ kó ń bẹ̀. ẹ jẹ́ sáré dòǹdò ẹ̀yin tó ń dò dá ọwọ́ yín dá ẹ jẹ́ ń rọwọ́ yín lókè o lọ́dọ̀ gómìnà Ayédàtiwa níbi tá a ti rí wọn táwọn náà ti ń gbẹ́sẹ̀ ó yá gbẹ́sẹ̀ jọ àwọn náà ń jó mo ní ẹ bá ń pe gómìnà Ọ̀ṣun gómìnà wa bọ̀dà Jackson káwọn náà wá ṣe break dance ṣùgbọ́n kì í ṣe jó la wá jó ẹ lè mọ owó ijó wọn bá ti ń jó lọ wọ́n fẹ̀sùn kàn wọ́n ní àwọn tó sì jẹ́ chairman local government l'Ondo náà fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n release owó local government lẹ́yìn ìgbà tí Supreme Court tán ti dájọ́ wọ́n ní 600 kìíní kan million ló tọ́ sí each local government tó sì wà nínú àkáǹtì táwọn sí wọ́n ní ṣùgbọ́n lọ́sọ̀ọ̀sù bọ́n ṣe ń gbowó tó 600 something million wọ́n ní ẹlòmíín gba 590 something million lówó tó yẹ kó kan ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan wọ́n ní 44 million náà ń jẹ́ káwọn lè gbà lóṣooṣù torí ẹ̀ làwọn ò sì lè ṣe project làwọn ò sì lè dára bí alára pé ní grassroots tó yẹ kàn ti ṣe project gan kàn ti ṣe títì wọn làwọn ò lè ṣe nǹkan kan torí 4 million gan ò tó rọ́ọ̀nù day to day business fóṣù kan mo ní ó kéré lóòótọ́ kí ló dé kí ni mo ń ṣàwọn gómìnà tá à ń sípẹ̀ fún náà rè lórí ọ̀rọ̀ state police ṣé wọn ní mọ̀ lo ọwọ́ agbára sáà ní sọ́ra wọn di presido ọ̀sán gangan tí state police bá délẹ̀ ẹ jẹ́ àdá síwájú ká dà sọ́tún o ṣùgbọ́n kò sí tí ó ṣẹlẹ̀ àwọn tó fẹ́ ṣòfin àwọn gangan nìkan ṣe òfin tó máa kàn pa fún gbogbo àwọn gómìnà láti ṣe kíni láti mọ́ lè ṣe bí alágbára láti mọ́ lè ṣe bí ọlọ́run tí state police bá délẹ̀ tán àwọn amúnibúni ẹran ṣò. ẹ káàárọ̀ máa ẹ káàárọ̀ sáà ọmọ Ọ̀ṣun state ní mí mo wá sí níbi àkínwá ṣiṣẹ́ àtìgbà tí mo ti dé mo lè ṣe nǹkan kan ẹjọ́ ẹ ṣàánú mi o mo fẹ́ wálé ní o gọ́vnà Adeleke of Ọ̀ṣun state ẹjọ́ ẹ ṣàánú mi ẹni foníṣùkú ọmọ ní o madam Dabiri Anike ẹjọ́ ẹ dìde ọlọ́wọ́ sí mi ẹ ṣàánú mi kí n fi wálé padà kí wọ́n á tọ́jú ara mi wọ́n ní mi lè lo mọ́tò gbígbà ìpínlẹ̀ ní màá lo ẹjọ́ ẹni foníṣùkú ọmọ ní o òkùn tẹ́bi wá sọ́la ẹ̀dẹ́fì mọ́tò owó òní gbá yín ẹjọ́ ẹ ṣàánú mi. òun náà lọ ti gbọ́ yẹn ìkànnì wọn tún rèé o tó wá sí Libya o wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní rẹpẹtẹ omi ń lérò wípé kàkà tán fi wọ́n mú wọn kọ̀ọ̀kan nígbà tí èèyàn kan tó ti tẹ́tí pé ìpè sí wípé òun Hassan lọ́jọ́ sí ìbá dáa kan kúkú farabalẹ̀ kan náà wá àwọn èèyàn tó tún Hassan àwọn èèyàn sì pọ̀ mọ́dàmú Àbíkẹ́ Dábírí àwọn èèyàn pẹ́ mọ́jẹ̀ kan máa yọjú kọ̀ọ̀kan èjì jẹ́ fi ọ̀rọ̀ àwọn ọlọ́bọ̀dé lẹ̀ àwọn tẹ́ ń bá ṣe àpòsì ọ̀bọ ẹ fi wọ́n lẹ̀ mójú tó ṣẹ́ àwọn tó kó há sí Libya pọ̀ a mọ̀ pé lóòótọ́ ẹ̀ ń kìlọ̀ fún wọn pé kán máa lọ ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ní bí iná ò bá tán lásọ ẹ̀jẹ̀ ìtàn lè kan náà ìmí ìtúrẹ́ o ó sì di dandan kẹ́ẹ̀túmọ̀ náà wálé ó lóun fẹ́ wálé ni wọn ò dúpọ̀ ẹ̀ bá tiẹ̀ rí bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀ rí pé kò lókun nù gan ọlọ́mọrú iṣẹ́ tán fi ń ṣe lọ́hùn ojú ẹ̀ ti funfun ẹ̀wù ṣe rù ó sì lè lómi lára tẹ́lẹ̀ o ẹ jọ̀ọ́ o ẹ̀yin nidcom àbí ṣé nidcom náà ni bẹ́ẹ̀ náà ni àwọn ti àjọ diaspora ẹ jọ̀ọ́ ẹ dìde ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ bá sì rè gbé arábìnrin náà ẹ bí léèrè pé àwọn mélòó lòun náà mọ̀ tán há kójúwe àwọn tó hàn sí tí ìṣetán àti wá tó ráwọn kan wọn náà ń la gidi pé ẹ fà wọ́n lẹ̀ àwọn ọmọ forí rọ mọ́ wàá padà wà ní next year kó o ní kán wá gbọ́ ọ̀lẹ́ o bó o bá ti fira rẹ̀ lẹ́ẹ̀kan gbá ọ̀kan gbé ọ wálé ní ìsìn kò sẹ́ni tí ó wà gbọ́ ọ̀lẹ́ next year o. ó lè jẹ́ kó ń bẹ́ owó jẹ́ lọ sí ṣọ́ọ̀bù arábìnrin aṣọ ní ta ṣùgbọ́n aṣọ kọ́ la fẹ́ lọ ra torí àmúpa tí aláṣọ ẹbí ó ń sọ sítórì rẹ̀ nítorí ó ní wọ́n ń fòun gbà gbòó lọ́tún lọ́sì lórí ẹ̀rọ ayélujára ṣọ́ọ̀ṣì choosing ń lọ wọ́n ní kò lọ́kọ wọ́n ní kò lè bí wọ́n lákọ ní akọ ajá ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ òun náà wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ó sọ ogun tó wà níbẹ̀ pé òun ti má rírì pé ṣùgbọ́n pásítọ̀ àwọn tó jẹ́ olórí pásítọ̀ àwọn ní choosing ó lòun ló preach fáwọn lọ́jọ́ kan
tóun fi fọkọ òun lẹ̀ mú ní ẹ wá dọ́là bàárì. I left my husband's house because of the preaching of Pastor Lazarus Mochikoka. That fateful day, I was in the church working as a worker. I'm under crowd control department. I was working when I heard, during the time of salvation message, when I heard Pastor Lazarus said that if you are second, third, or fourth wife, pack your bag and baggages, go back to your father's house, that you're not married. That if you have married second or third or fourth wife, send them home, send them to their father's house, because you will not make heaven. If you're a second wife or third wife or fourth wife, you have no husband. Pack a load and go. You marry 3, 2, remove the second and third one. Up till there, do your part with the first wife, and then or the first husband. I'm in their ways. Tomorrow may be too late. That fateful day, I became very weak. I went home that day. My former husband did not do me anything. He did not beat me. He did not insult me. Because of the preaching of the pastor, because I wanted to make heaven then. Thinking, because they will tell you if you're a worker, that you pray, something did not happen. You should believe maybe there is sin that you committed that is hidden you. And I believe that time that as a child of God, I want to make heaven. I don't want anything that will stop me from making heaven. So that preaching touched me that day. I get home. I called the man. I told him, look at the words my pastor said. He said no, that it will not happen. This is just something that a man just stand on his pulpit making his money. I said, no, I want to make heaven. That is how I packed my bag and baggages. I left the man house. The man tried his possible best to reconcile, but because I was a worker, I even meet my branch pastor then for Elasa, Pastor Cone. I explained everything to him. He said that this is the perfect thing to do, that God is going to give me another husband. Since then, I've been waiting. I did not see another husband till I left the church. Now, many of you are under my comment section insulting me. The one that pains me most is this pastor that knows my story. Many of them know my story very well, and they still come and insult me to go and marry. The one that pains me most is this pastor, Pastor Chigozie. Anytime I drop a video, you come under my comment section and say, Akuna, go and marry. Now that your pastor, his first wife and his second wife, don't join their ancestors, tell him to come and marry me, because he is the reason why I left my husband's house. His preaching is the reason why I left my husband's house. Tẹsánù mo rí mú o, ìyá àjọ ti yarí wípé kí pásítọ̀ wá fẹ́ wọn nítorí ọ̀rọ̀ ẹnu wọn ni àwọn fi kó ń lé ọkọ. Ṣebí pásítọ̀ ní ẹ̀yin èèyàn mi ò ní dá sí, kẹ́hìn mọ́ ni mo ń gbèsè ẹ̀yin èèyàn kan, ẹ bá ń dá sí inú comment section. Irú wọn pọ̀ ń gbòòrò ayé, wọn pọ̀ ní Nàìjíríà o, tán ti fi ẹ̀sìn wọn ti fi yí wọn lórí, ṣebí wọn wá ní. Bí n bá mẹ́nu lé ọ̀rọ̀ divorce, ọ̀rọ̀ mo lè fẹ́ ilé, ọkọ mélòó ló ti fẹ́ nínú Bíbélì gan-an. Arábìnrin tí Jésù pàdé ní etí kànga, mélòó ni Jésù sọ fún ìgbà tó ríran sí, wípé mélòó ló ti márì. Ó sọ iye ìgbà tó ti márì, ó sì tún sọ iye ọkọ tó ti fẹ́ sẹ́yìn, ó sì tún sọ fún pé ilé ọkọ tó wà ní ìsìn kì í ṣe ilé ọkọ tí ó bọ̀ dalẹ̀. Fún mi ní omi mu, kémi náà lè fún ọ ní living water, ìyẹn omi ìyè tó jẹ́ wípé ò ní wà thirsty mọ́, tó yẹ pọkọ tó bá fẹ́ ní ìsìn ẹ̀ẹ̀kan ló fẹ́. Ṣé Jésù wá fọwọ́ sí divorce? Mi ò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Jésù ò kì í já ẹni tó bá divorce ilẹ̀. Jésù ò sì ní rán ibi tó bá ti balẹ̀ sí, tó kẹ́rù rẹ sí, tọkàn rẹ balẹ̀ ń bẹ, àlàáfíà dé bá ọ ń bẹ. Wo Jésù wà pẹ̀lú rẹ ń bẹ. Bó o ṣẹlẹ̀ karùn-ún, tálàáfíà dé bá ọ ń bẹ, Jésù wà pẹ̀lú rẹ. Mọ́mọ́ jẹ́ kan tàn ọ́. Ó dá ẹ má jẹ́ ká fi ṣe ti ṣọ́ọ̀ṣì nìkan, ẹ jẹ́ àbọ̀dì sọ́dọ̀ àwọn mùsùlùmí náà ń sọ̀rọ̀ nípa lọ́kọ-láya kan. Sáré wa mọ́lá sí ní Màlímù àjẹníyàwó mi, alájí ni òótọ́ ni. Kí ló ṣe? Ó ní ó sọ mi lánàá bí mo ṣe lọ ní ìṣèbọ̀, ní ìṣèpákọ́bọ̀. Bàbá ní ṣé wọn náà fowó ọbẹ̀ lẹ̀? Kò yọ ni. Ìdẹ́ ẹ̀ta ńkọ́? Kò yọ ni. Ìdẹ́ ẹ̀rín ńkọ́? Wàláhì ó sì wẹ́ ẹgbẹ̀ mọ́sáàsì, ìsìn náà wọ́n sì kàn náà ẹ̀yùn. Bàbá ní ó lè rí sí lóòótọ́ o. Gbogbo ọkùnrin tí ò bá ti tọ́jú ilé, ó sáyé wá. Mọ́tọ́ lọ́n pe obìnrin ni, Ọlọ́run tó ń dá obìnrin ló ń dá owó. Bọ́dà tí ìyàwó rẹ̀ bá lóyún, practical ìlọ́dẹ̀ wò, tó bá fẹ́ ṣe scam, yóò tó bí oṣù márùn-ún tó ti bọ́ ọmọ dáadáa, 1,000 tó bá ti rún lẹ́gbẹ̀ẹ́ oyún tó bá mìíràn báyìí obìnrin. Fáà sì ti sọ léyìí tó dáa tẹ́lẹ̀ o, kí lẹ tún sọ yìí? Anyway, ẹ̀rẹ̀ tráyẹ̀ o, ẹ̀rẹ̀ dán o ló bí ọ̀kẹ́rẹ́ mi ò dán o rí oríṣiríṣi. Ṣé ẹ̀rí ń ta fẹ̀sìn dàálẹ̀? Anyways, àfi ń kọ́gbọ́n náà, ṣùgbọ́n lómi pẹ̀lẹ́sìn náà ní tún gọ̀ sí ni o. Ó ń lọ ṣọ́ọ̀ṣì, ó ń lọ mọ́sálásí, ó ń lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, ń gọ̀ ọmọ ni o. Ẹni tí ó gbọ́n ó gbọ́n, ẹni tí ó gọ̀ yóò gọ̀ o. Ó dá ẹjẹ́ awáfẹ́lẹ́ ìkáde gbogbo rẹ̀ lẹ́ lábala lérèfé, very serious. Ọ̀dọ̀ àwọn ológun là ń lọ, níbi tá a ti rí àwọn tó ti jagun fẹ̀yìntì, tá ti ṣiṣẹ́, tá ti sáàfù Nàìjíríà, tí àwọn náà wọ́n kóra wọn jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ, wọn náà ń ṣèwọ́de, wọ́n fẹ̀hónú hàn, wọ́n lọ sí Ministry of Finance, wọ́n làwọn ò ní gbà
mo ní ẹbí wọn lẹ́jọ́ kan dára nítorí wípé wọ́n fẹ̀mí wọn lélẹ̀ akẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ akẹgbẹ́ wọn ti kú nígbà táwọn akẹgbẹ́ wọn ọlọ́pàá náà sì ti jáde a gbọ́ pé wọ́n ṣe ìwọ́de rí wọ́n sì ráyè ṣe ìwọ́de nígbà tán wà nù yúnífọ́ọ̀mù torí òfin Nàìjíríà ò fààyè gbà wọ́n nígbà tán sì ti rìtáyà náà tán ti mí resign ẹ jẹ́ kan ṣe ìwọ́de kí náà wá ń ṣe ìwọ́de fún ẹ jẹ́ kan fẹnu ara wọn sọ. We wanted, let them pay us our full gratuity for new rates according to the new rates that the president said. I served 21 years and 27 days in the army. My own money, my gratuity is 5,844,070 something kobo. That is my gratuity. While my SVA, we supposed to be 3,384,550 naira. In total, as I'm standing like as a man, I'm still more physically agile. All I got with all this money was 5,132,058 naira and some kobo. Ààrẹ ọmọ náà làrán sí náà àwọn náà lè kojú àwọn akẹgbẹ́ wọn tí wọ́n wà nù aṣọ báyìí lọ́wọ́lọ́wọ́ tán wà ní sáfíìsì ẹ jẹ́ wá gbọ́n tí iléeṣẹ́ ológun àwọn ọ̀gá wọn tí wọ́n sọ sọ́rọ̀ yìí bóyá kan ní kan padà sílé ni o àbí àwọn ti gbọ́rọ̀ ẹnu wọn ẹ bá ń tẹ̀sí lágbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Soldiers who retired from 1st January 2024 to 28th July 2024 before the implementation of the new minimum wage wanted their gratuity and security department allowance to be calculated based on the new minimum wage chart. This cannot be done because the policy of the new minimum wage came into effect on 29th July. Soldiers who fall within the category of pre-minimum wage chart are those soldiers who continually protest and construct barricades at the Federal Ministry of Finance, despite being educated on the two charts by Defense Headquarters. Ìyá àánú wọn dẹ̀ ṣe mí kì í ṣe pé bóyá wọn sanwó fún wọn o ṣùgbọ́n owó tán fi sanwó fún wọn réètì ayé àtijọ́ tí mi sì ṣe rìtáyà ní tán bá tiẹ̀ wà pẹ́ díẹ̀. Ó ṣe ní láàánú 30,000 fi calculate owó wọn ìmí inú wọn ní ìsìn ẹni tí ń gba 5 million tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bóyá bíi 10 million ní ò bá gbà àti 5 million àti 10 million ìwọ Ọlọ́run ìlò ni níbi tí Nàìjíríà dé lónìí èlò ni kí ló fẹ́ fi dá lára ó pẹ́ mo ti kó ń lé ná. Ó dá ẹjẹ́ adé Kóńgò ẹ̀mọ́ ti ìbínú àti ìlé lọ aròpéyùn láàfin káàdì abala lérèfé ńlẹ̀ ni ẹjẹ́ sáré fún yín ní update wọ́n ní Ebola tún ti padà dé ilẹ̀ adúláwọ̀ láfíríkà wọ́n ní Kóńgò ló sì sọ̀kalẹ̀ sí wọ́n ní èèyàn 15 ló ti jọ́lọ́run nípè báyìí mo ní Nàìjíríà ẹ mọ́ múra o ẹ mọ́ jù ó wọlé sí Nàìjíríà o iṣẹ́ takuntakun tẹ́ ẹ sí lọ́jọ́ sí ẹ mọ́ jù ó kàn lọ lófo akànnì ajá yín ní warning ni. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tí à ń gbọ́ láti ọ̀dọ̀ irọ́ kìí sọ̀dọ̀ àwọn ọlọ́pàá kí n mọ́rẹ̀ kẹ́nu mi mọ́rẹ̀ yọ̀ akàndédé rí picture yìí ni mo bá rí pé ó make sense ṣùgbọ́n gbogbo research tá a ṣe mi ò tí ì gbọ́ pé àwọn ọlọ́pàá ló fi léde Nàìjíríà o èmi ò sì gbọ́ pé federal government lọ́wọ́ sí i so mo fẹ́ debunk ìròyìn yìí ni pé kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ní bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́ ó ń jọ bẹ́ẹ̀ ni pé ìròyìn sì máa dá o pé ká propose ẹ̀ fún ìjọba ẹ gbọ́ tán bá gé àpò kúrò ní ara aṣọ àwọn ọlọ́pàá àti ṣòkòtò àti tòkè ẹ gbọ́ sí wọn ní mọ̀ gba rìbá mọ́ ẹjẹ́ àfihàn ká fi ṣe iṣẹ́ àmúrelé. Bẹ́ẹ̀ náà ni ibi tá a ti ń kọjá lọ wípé ẹjẹ́ àti ẹ̀yà ń jẹ̀bù torí jẹ̀bù gangan là ń lọ tá a fi káàdì abala lérí ìfìnlẹ̀ láti rí àwọn tí ń ro kàyé tó ń yí mọ́ra àṣẹ orí sókàwé ìnà wà àṣẹyìnwá àṣẹyìn bọ̀ kọlọ́run mọ̀jẹ̀ àti bí oúnjẹ rọrùn o sókàwé ó mọ̀ bù mọ́ wọn lẹ́sẹ̀ ó rì mọ́ wọn lẹ́sẹ̀ ni ẹ̀wọ̀n wò ó kọlọ́mọ sọ ẹ̀mọ́ sọ́ra yín o gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lọ tẹ́ ń bọ̀ nílé ẹnìkan júwe ibi tí sọ́kàwé wà fún yín ẹ mọ̀ dáná lórí sọ́kàwé o. kọ́lọ́mọ kọ àyọnu ìwé jáwádé Ìjẹ̀bú lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ mo ń gbọ́ táwọn kan tún ń gbé oríṣiríṣi ìròyìn kiri wọ́n ní King Wasiu Ayinde wọ́n ní àwọn náà ti wà lára àwọn tó fẹ́ kọ̀ǹtẹ́ǹdì fún orí àpèrè Àwùjalẹ̀ mo ní níbo síbo wọ́n ní sẹ́mi ọ̀wọ̀n pé lórí ọmọ ọba ni wọ́n ní pé ọba wà ní orúkọ wọn mo ní sọ́mọ ọba ni wọ́n sọ́njọba ń dìlé wọn wọ́n ní gbogbo ẹ̀ ti polúkúmuṣu ó ti dàrú bí ẹsẹ̀ télọ̀ wípé àwọn tó yẹ kán fi sí inú kinní gan wọn fi wọ́n sí àwọn tí ò yẹ kórúkọ wọn wà ń bẹ̀ náà wà ń bẹ̀ mo ní ṣé bẹ́ẹ̀ tún ṣe bẹ́ẹ̀ ṣe ti Jẹ̀bú rèé àwọn kan ní kí wọ́n dán lóhùn o wọ́n ní nǹkan kan ò dàrú o wọ́n láwọn ọba ṣe jẹ́ àwọn ọba yìí jẹ́ wọ́n náà fẹ́ dàrú ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá wa Olísà tó jẹ́ pé wọ́n láwọn gan Olísà kì í ṣe Olísà wọ́n náà gan ló yẹ kán wà lára àwọn afọbajẹ tó sì jẹ́ pé wọ́n jẹ́ tísìn wọ́n wá ń rọ ẹni tó jẹ́ gómìnà ilé yìí wípé gbogbo àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ ẹ̀yìn wá bá wọn kán jọ kán má wo tọ̀rọ̀ ẹ̀yìn o kán ṣe dáadáa o lórí ẹni tí ọba kan o ẹgbẹ́ ọ̀bọ̀dà wà sí inú wọn sì dùn tí bọ́dà wá sí ìbájọba ń jẹ̀bù. We are here not to protest or to plan a strategy against the governor or to make the state, unworkable for him. No, we are not here to create difficulties for him. We are here to appeal to him to do the right thing by bringing
his own committee together with all our people, the Abuja, and settle everything amicably. And I knew Awujale can be chosen. The committee is set up, may not be able to do what is required for a new Awujale to be chosen, because the Olisa has much responsibility to perform there. I was excluded when I should be the head. You see? Why? I don't know what their reason. Maybe they have a special reason. I cannot say, come and do this, or come and appoint me. I don't need to ask them. No special benefit. But what I am saying is simple. Is that let them do justice, the right thing, so that we get the correct answer at the end of the day. ṣùgbọ́n àwọn ọmọ Ìjẹ̀bú kan ti kàn sí mi o, wọ́n ní by all calculation, by all permutation, minus, plus, division and multiplication, wọ́n ní kò lè kàn bàdá wá sí o. ṣùgbọ́n àwọn kan ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run pé kò sí tí ò lè ṣẹlẹ̀ pé láyé tí wọ́n ń fi ọba tí ò tiẹ̀ tọ̀ sórí àpèrè ìjọba pé ń tó mú Rashidi dórí oyè ń wò lórí àpèrè pé bàdá wá sí náà lè dé bẹ́ẹ̀ kọ́tì political power. Ẹ sì ń dẹ́rù bà mí. Ó lè ṣeé ṣe lóòótọ́ o. Àyálé àlá tí ò lè ṣẹ ni. Oya salamu alaikum onílé, salamu alaikum onílé, salamu alaikum onílé, salamu alaikum onílé, onílé mo salamu o, salamu alaikum onílé, onílé mo salamu o, salamu alaikum olówó ẹja lọ sí Mẹ́kà o Muhammadu la, tálíkà ẹja lọ sí Mẹ́kà o Muhammadu la sila. Salamu alaikum nínú ilé, salamu alaikum wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Má kí gbogbo wa pátápátá, kì í sáwọn mùsùlùmí nìkan, torí àwa náà ń bá wọn ṣe àjọyọ̀ ọdún tòní. A sì ti gbọ́ wípé òní ni public holiday náà. Ọdún kí wá ní ọdún tá a bí Ànábì, bá náà ṣe ń ṣe kérésìmesì. Tá mọ́ kọrin kérésìmesì tún mọ̀ dé àtún tó kọ́, a sì ní pẹ̀dín wọn ní wáwàtí tá bá ń kọrin yẹn, torí kì í ṣàwa kìrìsìtẹ́nì nìkan là ń sọdún kérésì. Òun ló dí fátá náà ń bá mùsùlùmí yọ̀ fún ọjọ́ bíi tànàbí Idil Malud. Ó dá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún sẹ́mi tọmọtọmọ tẹbí tara o. Eléyìí ni mo fi kí yín káàbọ̀ sínú ìdílé aláyọ̀ lónìí, tí í ṣe ọjọ́ 5 nínú oṣù kẹsàn-án ọdún 2025 kẹ́rẹ́kẹ́rẹ́. Òun náà tún jó lọ́nu tí ń jó tán lọ́dún eégún. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti jó yé wa lánàá o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa tàwọn eléégún lẹ́kọ̀ọ́. Àwọn oníṣẹ̀ṣe wọ́n ní kò lọ́wọ́ àwọn eléégún nú o, kì í ṣẹ̀bi àwọn oníṣẹ̀ṣe o. Wọ́n ní àwọn agbófinró ló yẹ kán pèsè ètò ààbò tó yanrantí láti rí wípé gbogbo táwọn ọmọ Nàìjíríà bá ti ń péjọ, ìṣẹ̀sìn náà ń péjọ fún o, ìṣe òṣèlú ní o, ìṣe pátí náà ń ṣe, gbogbo ibi tí òfin fi lélẹ̀ tó fún ọ lẹ́tọ̀ọ́ àti associate, freedom of association, ẹ̀tọ́ àwọn ọmọ èèyàn ni láti associate. Ṣùgbọ́n ṣe wá rí ibi tí right of association, ibi tí right èèyàn kan tó pín sí ni right èèyàn kan ti bẹ̀rẹ̀. Tí a bá ń associate tá ń kóra wa jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́, a gbọ́dọ̀ fi ìbáà ṣe fún tẹ̀sìn, ìbáà ṣe fún ti pátí, ìbáà ṣe fún ti nǹkan míì tó ṣe lò ó ti rally, a gbọ́dọ̀ fi right of association wa ká fi disturb right of association ẹlòmíì. Ó dàbí ẹni tó ní ṣọ́ọ̀ṣì ní ìsìn tó wá kó loudspeaker síta ẹwú fọ́nrán kan tá a mú wá fún yín lọ́jọ́ sí níbọ̀ òòdù kan tó jẹ́ wípé wọ́n ní ògiri tí ń rí báyìí ló láwọn láàrin òru. Arábìnrin yẹn ó dẹ̀ ṣe fídíò, adẹ̀ ń gbọ́ bọ́n ṣe ń pariwo láti inú ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n jẹ́ kó sùn. Lóòótọ́ ṣọ́ọ̀ṣì ní right of association, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fi disturb ẹnì kejì. Irọ́ so gbogbo oníkálukú wa la ní right o. Bẹ́ẹ̀ bá sì rí ọwọ́ wa ìbá bá nà ibi tí ọwọ́ wa mọ ní right wa mọ o. Bọ́wọ́ rẹ bá fi lè gún ẹnì kejì lójú kí gbogbo wa tò sórí ìlà báyìí kan ní ànáwọ́, bọ́wọ́ rẹ bá kọjá kórè gún ẹnì kejì lójú, ó ti ibi tí right ẹni yẹn ti bẹ̀rẹ̀ ni right tí ẹ pín sí. Bó o bá rè é shift wọnú right ò ní right, so right of this, right of that, ó gbẹlẹgẹ kan, ó gba ẹlẹgẹ gan. Ṣùgbọ́n ẹ̀tọ́ àwọn agbófinró náà ni wípé gbogbo ibi tí gbogbo wa ti ń claim right wa, kágbófinró wà ń bẹ̀ kàn ṣe kí ni, kàn gbé òfin ro, torí òfin ló fún wa ní right. Iṣẹ́ tí wọ́n ní láti wá gbé òfin yẹn
kan gbèrò kan náà wọ́n tẹ ojú òfin mọ́lẹ̀. Wọ́n ní nípa tàwọn oníṣẹ̀ṣe tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lánàá wọ́n láwọn agbófinró ló mẹ́ẹ̀ẹ́dì ẹ̀ wọ́n ní káná wà ń bẹ̀ tán ti ṣètò ààbò fún àwọn ọmọ ẹni wọn ní kò ní sí wípé wọ́n ń para wọn. ṣùgbọ́n àwọn retí ọ́pdẹ̀tì tíjọba Èkó fún wa aníkàkàn rọra fìyẹn domi síwájú ní gbogbo eléyìí tẹ́ bá pàdé inú abala lérèfé ayọ̀jú lójú wíńdò lójú fèrèsé ni ó ti wá di àbẹ̀sẹ̀yìn tẹ̀gún fi sọ ẹjẹ́ àmọ́ domi tútù wájú bí ìṣe wa gẹ́gẹ́ bí ìṣe wa gbọ́ wa làmúrò lé wa ká lè tẹ̀lẹ̀ tútù ìyẹn nínú abala àkórí ìròyìn bá ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ bá yànnà ibà sáná wọlé èmi náà ní ibà kanjú abẹ́ ń kó bọ́wọ́ ní romi sùnmọ́ tó bá ti wà lórí òtítọ́ àtòdodo tí ò sì rọ́ ń bẹ̀ wọn ò máìndì ẹ lè pè mí ní ibà gbé wọn débẹ̀ èmi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀mọ́ kan sẹ́ndì ìròyìn fógànà pọ̀ gan ní ìsinyìí ó a need láti mọ confam ìròyìn lọ́dọ̀ tiwa ìbí náà bá a bá gbé ròyìn fún yín a ti confam ẹ̀ ṣùgbọ́n ẹ lè bá wa rí confam ẹ̀ bá a bá mẹ́ẹ̀ à ń padà bọ̀ wá sọ́ńbì náà nípa mẹ́ẹ̀ o ẹ mọ́ máa ń di fìlà mi o mo wọ fìlà sórí polo ẹ mọ́ máa ń di ẹ̀ mo fẹ́ jọ tìbílẹ̀ gangan ni mo sì rí pé ó ṣe rẹ́gì ààrẹ bí ìdòdó ẹ̀fọn bẹ́ẹ̀ náà lè pè mí ní ìbárin gínigíní tí ń gún mi àti ń gún èmi náà ni mò ń jẹ́ ìbàlẹ̀ jẹ́lì ìbàrẹ̀ pọ̀tẹ́lì torí ìkànnì yìí ìkànnì ilé ìdílé aláyọ̀ tí Ọlọ́run gbé kalẹ̀ kò ní àfibàyàn lórúkọ jẹ́ nítorí ẹ̀ àwa ìkọjá ààyè wa àmọ̀bìtì ráìtì wa dé ẹ tún lè pè mí ní ìbọn pakọ́kọ́ àwọn òpìkẹ́ ọkọ̀ àwọn sweet 16 bá mi orí ọlá òrí ìsìn wọn bá mi jòwú torí èmi mo ní gbogbo àwọn obìnrin tó wà ń bí wọ́n ti fi wọ́n jíǹkí mi bẹ́ẹ̀ náà àwọn dádì sì fọwọ́ sí bẹ́ẹ̀ náà ni èmi ni mò ń jẹ́ ibà ọ̀pàpà parada àyà parada odò ọ̀gá rẹ̀ parada ẹ̀mọ́ jà fi oríkì ká mọ́ fi dá tr0uble torí ká mọ́ tó fi gbà táyọ̀ àwọn èèyàn wọ́n ń sọ oríkì ní ìsìn torí tèmi náà bá ní ibà ọ̀pàpà parada kan mọ́ ní ibò ló ń parada lọ ṣé ìṣe ọba kan ló ń bá wí mo bọ́ wá kankan wí o tọba làṣẹ o ẹni rọba fi lọ́ba pa o ìyẹn ni tí tó bá gọra rẹ̀ tó bá gbà kó bá pàun níbi tí ojúmọ́dé yìí ó wà nítorí kinní kan wá wà pọ̀ lọ́yọ̀ àtijọ́ àwọn ọba gan ti mọ̀ pé òfin ó mú àwọn báyìí ó mú wọn lọ́wọ́ lọ́mọ ìlú tó bá wọn ráì tiẹ̀ àfi tàbùkù ọba o àkànfin àndọ́gbọ́n fi yẹ̀yẹ́ àfi ń sòótọ́ ni torí òfin ní ìsìn in fact gan gómìnà gan ò gbọ́dọ̀ ṣe mọ̀nàmọ́ná tó bá ti jẹ ní tán lọ́dún eégún tó bá ti jẹ immunity rẹ̀ tán yóò padà wá fèsì kìnìyàn torí ẹ̀ lẹ́sìn rí pé tán bá ti kúrò lórí oyè tán ọ̀pọ̀lọpọ̀ wọn gómìnà tó bá bọ́ bẹ̀ wọ́n lọ wá agbára fún wọn lè wọlé wọn gbélé tí ń ṣẹlẹ̀ lógún state wọ́n ti pa náà àgbọ̀n nǹkan kan mọ́. alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa tún ní ẹjẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun níbi tá a ti gbọ́ wọn láwọn ti destroy Biafra Research Center àti ibi tí wọ́n ti ń ṣe nǹkan ogun mo ní ṣe lóòótọ́ ibẹ̀ náà látó ti wá ń gbọ́ tí àwọn ẹgbẹ́ ọ̀hánẹ́sì ẹgbẹ́ tó halẹ̀ jù nílẹ̀ Ìgbò ń jọ bí ẹni pé àwọn náà yẹ bí ẹgbẹ́ Arẹwà ní ilẹ̀ Haúsá àti ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá bí ọ̀hánẹ́sì mo sì rí ní ilẹ̀ Indigo nù wọn náà ti wá sọ̀rọ̀ lórí ti Simon Ekpa wọn náà fọwọ́ sí wọn wá ń gbé kùndùsì fún ìjọba làwọn ẹ̀wọ̀n wò pé kí ló dé ṣé ẹ fẹ́ mọ̀ sí sọ́nà ní ọmọ yín ni ẹni tó yẹ kẹ́ ẹ gbèsè lẹ́yìn mo ní àyà ṣé wọn náà rí so àyà ní kí ni òun ò rí nǹkan kan mo ní àyà òun sùn ó fẹ́ jọ mí ẹni abíọ́ ní ẹni bí ni là á jọ mí mọ́ sùn mo ní tí mò ń sọ lórí ọ̀rọ̀ diplomacy rẹ̀ ọgbọ́n olóṣèlú tó ń pè ní àyíníke àtàyínípadà bọ́ bá bọ́ la àyíníke ìwọ náà gbé àyínípadà rẹ lódìdí kó o fi bọ́n lò ó mọ́ bú àwọn ọ̀hánìzè ok ká dénú àkójọpọ̀ ròyìn ká tó fẹ̀ lójú dáa ń bọ̀ ń bẹ́ á fẹ̀ lójú náà àkójọpọ̀ ròyìn àyà ní ká mọ́ ti ìṣàtúntò nùjú ẹlẹ́kejì mẹ́ta á mọ́ fi ṣe sísẹ̀ ń tẹ̀lé ẹja lọ sí ọ̀dọ̀ ààrẹ Tinubu tẹ̀lé pé wọ́n sì ń lé wọ́n ti travel ṣùgbọ́n lórí ọ̀rọ̀ kan sọ lánàá àwọn ẹ̀ wá ń retí wípé kí ló dé tí lórí ọ̀rọ̀ state police pé kí ló dé táwọn ọlọ́pàá kan tán sì ń tán kùn sínú mo ní ẹ fi wọ́n lẹ̀ inú ẹlẹ́dẹ̀ ní gbé ẹ fi wọ́n lẹ̀ ààrẹ Tinubu ti ní ó wà inevitable àwọn èèyàn sì fọwọ́ sí i àwọn èèyàn wá ní kí ló dé tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ò sọ̀rọ̀ síbi ń tán wà nù sí bára èròjà ìjọba ẹlẹ́kùnjẹkùn tí igbákejì ààrẹ tó sọ lọ́jọ́ sí wípé under my boot àwọn náà ti wá jáde wọ́n sọ̀rọ̀ àwọn náà kí ọ̀rọ̀ ààrẹ lẹ́yìn bẹ́ẹ̀ náà la gbọ́ tí àwọn kan ti ń sọ wípé àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin tán ń pè wọ́n rubber stamp wọn náà ti mú stamp wọn dání báyìí rubber stamp wọn ti mú dání báyìí pé tán bá ti parí recession báyìí holiday wọn tán lọ wọ́n ní wọ́n ń bọ̀ wá buwọ́lù nù ló yóò sì ṣeé ṣe bẹ́ẹ̀ náà làwọn náà fẹ́ lójú torí
àwọn èèyàn ń tẹnu mọ́ àwọn kùdìẹ̀kùdìẹ̀ tó wà ní the state police. Mo ní ẹ mọ̀ wo ohun tí ò dá ń bẹ̀, èyí tó dá ń bẹ̀ ní kẹwò yóò ran àwa náà lọ́wọ́. Àwọn ìgbésẹ̀ kan wà tán sí gbọ́dọ̀ gbé tó bá di kànáńgídá kan ṣe DNA fún gbogbo àwọn tí ó bá ọ̀rọ̀ yìí á sọ̀rọ̀ lórí ẹ̀ gan ni o. Bẹ́ẹ̀ ni torí ara èròjà tó ṣe gbá òmìnira ni. Àwa nígbà kan da lúrúpọ̀ mọ́ sápà, a nígbà kan dọmọpọ̀ mẹ́sì. Ayé ìgbà yẹn tọ́mọ Haúsá ọmọ jó kọ Yorùbá tí ò ní lè sọ Yorùbá, èyí tó sì wọ́n sì ti gbọ́ Yorùbá ní ìsìn tán ní lè júwe ibo ni ilé yín gangan, ibo la gbó lé yín, àní DNA necessary tẹ́ bá ń ṣe recruit. Ṣé wá rá àwọn ìpínlẹ̀ kan tẹ́rù ń bà mí fúnlẹ̀ Yorùbá tó mi ń kan mí fún tán bá ti buwọ́lu state police yẹn. Ó sì dá àná náà la gbọ́ tí a gbé minister of finance wá tó ní olójú méjì náà ń fi owó allocation ṣe ní ìsìn double náà ń gbà àwọn gómìnà. So ẹ̀rù ò bà wọ́n, ominú ò kọ́ wọ́n mọ́ ibi táwọn ó ti rówó sọ́ọ̀sì ẹ̀. Àwọn náà sì mọ̀ wípé ilé agbára ni ó jẹ́ fáwọn, agbára wọn tún lé sí ni táwọn náà bá ti ní àwọn ọlọ́pàá táwọn lè pàṣẹ fún tí ìṣebí ti federal. Ẹgbọ́n sáwọn federal lè wà dá dúró ní ìsìn wọ́n náà ń kùn. À ń bọ̀ ń bẹ́ àfẹ́ lójú aṣọ púpọ̀ lọ́rọ̀ bàbá wa kò ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ security. Àná la mú ìròyìn kan wá fún yín pé ńlẹ̀ Haúsá àwọn tilẹ̀ Haúsá ń béèrè fún emergency. Wọ́n ti wá ní àyà àwọn gbọ́ròyìn ìwà àtọ̀gá rẹ̀ lánàá tó sọ wípé gbogbo àwọn gómìnà ilẹ̀ Haúsá nìkan suspend pé àwọn ò béèrè emergency rule irú ti Rivers State yóò mú ní Ọlọ́run yọ yín. Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀ àwọn tẹnumọ́ bẹ́ẹ̀ náà ni bàbá mi MBJ ó dà pé bàbá mi MBJ náà ni àbí bàbá mi kò síra nù náà wá ń sọnù comment section wípé bàbá mi kíní ló sọ o ṣe bàbá mi sọ ti wá ìkànnì wọn ló sàṣọ ayápàpàdé inú abala comment section wípé ṣé wọ́n ti yá jẹ gbogbo owó ransom wọn tán nù gbàtà rẹ Tinubu kọ̀ tán san wọn wo sáìdì Gumi tó yẹ pé láyé ìgbà Buhari àríbí ṣe ń sọ̀tún sósì wọ́n bá bìkan jẹ́ lọ́dọ̀ àwọn atiláwé àwọn bandit. Òun la lágbẹnusọ wọn, òun ni intermediary, òun ló mọ̀ ìyá ọ̀sọ́jọ́ sọlọ, òun ló mọ ibi tán wà, ló mọ location ibi tán wà. Ṣùgbọ́n wọ́n ní ó ń dàbí ẹni wípé ransom ò tàwọn business ti tán, omi ti wá mú wọn dọ́rùn, ó kú kó gbé wọn mì, ẹ̀rù wá ń bà wọ́n. Wọ́n ní kì í ṣe nǹkan kékeré tán fẹnu ara wọn pé à ń gbé bàbá kan bọ̀ yóò sọ̀rọ̀ lórí rẹ̀, ìyẹn igbákejì gbogbo ẹgbẹ́ Arẹwà deputy kíní wọn lóun fẹ́ sọ̀dí táwọn ṣe ń béèrè rẹ̀ o pé àwọn làwọn mọ bí tí bàtà ti ń tà wọ́n lẹ́sẹ̀ bí tá a ti ń sọ yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà la tún ti rí gómìnà Zamfara tó ṣàǹtẹnumọ́ ló bá mú fóònù jáde ó ní ẹ wá wo bí òun mọ ibi tí àwọn agbésùnmọ̀mí wà lórí máàpù Nàìjíríà, lókèsàn wọn rè àwọn mọ̀ wọn dáadáa. Ẹ wá wò ó ká lóun wà lórí oyè tí ààrẹ Tinubu wà ní, ó ní kò gbà òun ní oṣù méjì tóun ó fi ṣe kò kárí àlùwàlà wọn, tóun ó fi gbé wọn mì tílẹ̀ ó gbé wọn mì nítorí òun ò láṣẹ. Mo ní ṣe bí gómìnà ni ó ní lóòótọ́ ni mo ní ṣe ti wá rí ibi tí ọ̀rọ̀ state police tó ti wúlò ká lóun náà lágbára láti pàṣẹ báyìí ni bí ààrẹ Tinubu ṣe ń pàṣẹ fún iléeṣẹ́ ológun ló àná ní ìsìn àgbàdo kámúrò yẹn wá fún yín ṣùgbọ́n àfikún ní ìsìn pé ààrẹ Tinubu ti pàṣẹ wípé ní Katsina ẹ deploy drones tí máa ju àdó olóró ẹ deploy lọ́bẹ̀ ẹ ṣe wọ́n bọ́sẹ̀ ṣe ń sojú làwọn èèyàn wá ń rán wọn létí pé Kwara náà wà ń bẹ́ o àwọn ti Zamfara náà ń fà wọn lásọ mọ́ ní ààrẹ ò sí nílé ààrẹ ti rẹ̀ ṣe fàájì mi ti ẹ̀rọ pé wọ́n ṣe déhùn pé wọ́n fi líìfù wọn ṣe ilé tí wọ́n lọ fún ní Brazil àti Japan ni àṣà ààrẹ ní plan mi ààrẹ láti àmọ́ ohun tí kìíní ó sọ ohun tí Peter Obi yóò tún sọ lọ́rọ̀ kan tí Zamfara yìí ló wá kọ́ wá lóminú à ń gbé èèyàn kan bọ̀ tí ó sọ ọ̀rọ̀ yóò kanjú abẹ́ǹkù lórí ọ̀rọ̀ insecurity pàápàá jùlọ pẹ̀lú elrufai tó tún sọ̀rọ̀ yìí ṣé ẹ wá lérò pé àwọn international countries àwọn international bodies ṣé ẹ rò pé wọ́n máa wọ́n wash wa they are washing us wọ́n wash wa ẹ mọ́ wo tèdè mi mo kọ́ la sóhun nítorí nígbà tí odidi gómìnà tó jẹ́ executive officer gbogbo ìpínlẹ̀ rẹ̀ tó sọ jáde wípé ká lóun wà nípò ààrẹ Tinubu òun yanjú ọ̀rọ̀ bandit ní ìpínlẹ̀ ọ̀hún ṣé ẹ̀yin lérò pé ààrẹ Tinubu ò gbọ́ àwọn wo ló yí ààrẹ Tinubu ká nípa ọ̀rọ̀ security bá ààrẹ Tinubu ò bá gbọ́ olórí ogun lẹ̀ ń kọ́
síbí náà láwọn wá túrú jíbélò tán ní gbogbo báwọn bá ṣe lè mú bó sòkú rẹ̀ bó ṣe ààyè rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọbi tán wà ẹ ràn àwọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wà ń lókà tẹ́ wà ń rúùtù ẹ má fi information ẹ má fi pamọ́ fáwọn ẹ whistleblow rẹ̀ jáde. Tán sọ lọ́jọ́ sí CDS tán ní àwọn aráàlú ní gbàbọ̀dè, àwa náà sì mọ̀, ṣùgbọ́n sáráàlú dédé gbàbọ̀dè ni. Sẹ́yìn náà ṣẹ̀tọ́ èèyàn kan rèé tó jẹ́ odidi gómìnà tó lóun mọbẹ̀ ó wà lórí fóònù òun, ṣùgbọ́n àwọn ò ní agbára láti kàn gbéjì láti lọ ọbẹ̀. Ṣé ìbọn dégan náà fẹ́ kó lọ ọbẹ̀ ni? Ẹ wá mọ̀ òwúṣẹ́ èrò tí ń bá wọn rí o pé ẹ mọ̀ dá kínní lẹ̀. Ẹ̀gbọ́n tá ààrẹ sọ lánàá ni pé no more politics. Àwọn ó ṣẹ̀tọ́ kọ́lọ̀ ń wá àjọ gba àwọn tó yín wọn ká lórí ọ̀rọ̀ insecurity. Wọ́n ti mọ sáré kiri báyìí, wọ́n ti mọ forí lura torí ìjẹ́ ti fẹ́ tán lẹ́nu wọn. Ìjẹ́ ti fẹ́ tán. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àáfẹ́ lójú state security, state police jàre, àáfẹ́ lójú. So àmọ́ràn ọ̀bọ̀ o lórí gbogbo ọ̀rọ̀ tí El-Rufai sọ a tún ń gbé bọ̀ náà lónìí báyìí nítorí wọ́n ti fòfin di El-Rufai àtàwọn ẹgbẹ́ ADC wípé àwọn ò gbọdọ̀ rí kéèyàn kankan kórajọ pọ̀. El-Rufai bá jáde àtàwọn akẹgbẹ́ wípé a ní nínú constitution ṣe the right of ọmọnìyàn tó ní àwọn ní right láti associate láti kẹgbẹ́jọ ó wà ní constitution pé agbára òṣìṣì lọ́wọ́ agbófinró láti sọ pé kàn mọ́ kórajọ pọ̀ torí àwọn ọlọ́pàá commissioner of police ní Kaduna ń fọwọ́ lálẹ̀ ó sì fòfin de gbogbo kórajọ pọ̀ ẹgbẹ́ òṣèlú pàápàá jùlọ ẹgbẹ́ ADC ẹ̀sìn mọ̀ pé wọ́n ṣe ju òkò táwọn tọ́ọ̀gì tẹ́rẹ̀ sọsẹ́ fún El-Rufai àtàwọn èèyàn rẹ̀. Lẹ́yìn ìgbà náà làwọn ọlọ́pàá ní àwọn fòfin de gbogbo ìkórajọpọ̀ nítorí àwọn ò fẹ́rú eléyìí mọ́. Làwọn ADC wà ní láíláí lè fòfin de ìkórajọpọ̀. Èyí ni kẹ́sẹ̀ tọ́ gẹ́gẹ́ bí ìyá wa ṣe pàkíyèsí wa, ìyá wa Dúródolúwa Dọ̀kásì pẹ̀lú pàkíyèsí wa sínú abala kọ́mẹ́sẹ̀sì mi náà wọ́n ti rántí nǹkan ní ìṣòwò nìkan ni wọ́n rántí tẹ́lẹ̀. Ṣùgbọ́n báyìí àwọn tó fẹjọ́ sùn náà ni wọ́n ní kán wá ro tẹnu wọn o. Wọ́n ní wọ́n ti sọ́mọ̀nù El-Rufai àtàwọn mẹ́fà míì nínú ẹgbẹ́ ADC lórí ẹ̀sùn kan tó fi kàn wọ́n. Wọ́n ní àwọn ẹgbẹ́ kan ló mẹ́sùn wá tí wọ́n pè ní conspiracy allegation. Criminal sí ni is a criminal ẹ̀sùn wípé àwọn gangan náà ń dà lóru mọ́ ni. Ebi El-Rufai àtàwọn ẹgbẹ́ ADC lórí ìfẹjọ́ sùn ó sì wájà náà lẹ́tún wá ní kán wá ro tẹnu wọn. Ṣé wọ́n ní El-Rufai ilẹ̀ báyìí wọ́n ní àwọn tó wá fẹjọ́ sùn ni ò kì í sì ṣe lórí ọ̀rọ̀ tó fi ẹ̀sùn kan ìjọba wípé wọ́n san ransom fún bandit yẹn láti ẹ̀ kọ́kọ́ rò pé wọ́n ṣe pé ṣùgbọ́n lọ́wọ́ báyìí wọ́n ní kó wá rò tẹnu ẹ̀. Pé àwọn oníṣẹ̀ṣe kọ́ ló mẹ́hẹ̀ lẹ́kọ̀ọ́ àwọn ọlọ́pàá àwọn agbófinró nìkan ṣẹ̀tọ́ tí El-Rufai náà wá ń sọ rè wọ́n gbóhùn sókè bẹ́ẹ̀ náà ni ẹni tí àlàyé rẹ̀ yé lórí ọ̀rọ̀ ètò ààbò à ń bọ̀ ń bẹ́ẹ̀ gbogbo ẹ̀wọ̀nú ara wọn ni bá ti wá kó ń bẹ̀ tán a wà dé ṣé ká lo ilé inú àkójọpọ̀ ròyìn ẹjẹ́ adé Kwara torí gbogbo ń tà tí ẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ Kwara nígbà tán ti fẹ́ lé wọn pa báyìí tí wọ́n ti ń finá mọ́ wọn lẹ́ Haúsá ibo lókùn tán fẹ́ sá lọ wọ́n ti ń gbalẹ̀ sí Kwara wọ́n mọ tán ṣe wọ́n ní pláànù àtẹ̀yìn bá ti lájẹ̀ndà nú àjẹ̀ndà ní pláànù wa táìmì náà wà ń bẹ̀ ilẹ̀ Yorùbá jí má sùn wọ́n ní wọ́n ń rọ́ wálẹ̀ Yorùbá ẹni a ò ní gbogbo ògiri ló sì lanu lẹ̀ Yorùbá ló sì lọ tán bọ̀ wọ́n ní bògiri Yorùbá lanu aláǹgbá ò lè ráyè ìwọ̀bẹ̀ aláǹgbá ti ráyè ìwọ̀bẹ̀ ó tún kó àmọ́ra ògùn dání wọ́n wá ń sọ wọ́n ní àwọn aráàlú wá kígbe wọ́n pé ìjọba àwa ọmọ ìjọba tó ń pè ń bẹ́ bóyá ìjọba ìpínlẹ̀ ni tàbí ti àpapọ̀ torí mo mọ̀ pé wọ́n lè pe ìjọba ìbílẹ̀ àwọn ò lágbára wọ́n lẹ́bọ̀ wọ́n lóògùn àrìndọ̀ wọ́n lè jáyẹn wọ́n ní àwọn aráàlú ní kí ìjọba rọ̀jò àdó olóró sí bùbá àwọn ajínigbé lẹ́yìn ikú bàbá àtọmọ ní Kwara à ń bọ̀ ń bẹ̀ á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ròyìn bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà dé Èkó inú àkórí ìròyìn láti lò níbi tá a ti gbọ́ tán sọ wípé kì í ṣe ti ṣẹṣẹ́ o kì í ṣe àwọn eléégún o wọ́n ní wọ́n rìkọ́fà bọ́dì márùn-ún ní agbègbè ibi tí àwọn omi wà omi gbé wọn padà làwọn èèyàn wá ń ṣàríyànjiyàn wípé àwọn kan láwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn nítorí wọ́n ṣe interview fáwọn èèyàn ládùúgbò bẹ̀yẹn náà ní báyékù ní gbogbo àrẹ́sẹ̀pá mi náà nù bí bàbá ń lè kó ń gbà mí àwọn lọ báyékù rè wọ speedboat wọ́n ní gbogbo bẹ̀yẹn láti ń sa òkú báyìí mí apá ẹ̀ ti gé
ṣẹ́jà ló fi jẹ ni àbáwọn èèyàn ló pa wọ́n ń gé ẹ̀yà ara wọn kan tó jù wọ́n sódò àwọn kan ní cultist ní àwọn kan ní wọn ìṣe cultist o ẹ má jẹ́ kán parọ́ kán pajá lọ́bọ fún yín o ẹgbọ́n kí ló wá ṣẹlẹ̀ ẹ̀yin ará gbogbo ẹ̀yin ará Kòròdú tí wọ́n fi ń sabọ́dí òkú 5 wọ́n ní wọ́n sì tún ń fojú lélẹ̀ pé bóyá omi ó sì wọ́ mi wà kò sẹ́ńtẹ́ jù sómi tó mi ò ní gbé padà bẹ́jà bá jẹ tiẹ̀ tán lẹ́yìn tẹ́yìn èèyàn ti jẹ tí ẹ̀yìn tẹ́ ẹ pa wọn nǹkan kan ló sàpá wọn àbí ọkọ̀ ojú omi wọn capsize ni táàrí ròyìn ẹ̀gbọ́ àbáwọn tó ti kú ti pẹ́ wọ́n sá ti jẹrà wọ́n ti já yánnayànna wọ́n bá ti kú ti pẹ́ ṣùgbọ́n Iyemọja tí ò bá fẹ́ èèyàn yọ ọkọ̀ o bá a ṣe bọ́ yóò ti padà o sólókun ni ṣé Iyemọja ló ti àwọn kìíní padà wípé òun fẹ́ kásìrí àwọn tó pa wọ́n tú àwọn wo làwọn ará àbí sánmà identity wọn sáwọn èèyàn wọn lè dá wọn mọ̀ sí ẹni tí ń gbé ní Kòròdú ni àwọn wọn fi tìpátìkù kò wọ wọn wá láti ibòmíì wá sí Kòròdú wá pa wọn. à ń bọ̀ bẹ́ẹ̀ á fún yín ní kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà wọ́n ti sọ̀rọ̀ yìí bá a bá ti wá kó ń bẹ̀ tán à ń lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. I think the problem is, simple and can be best described as outright failure of governance. A situation where you elect an AMAC chairman, for example, and then he decides to outsource revenue collection to a band of non-state actors, ragtag, uneducated, untrained, outright criminals, to now have legitimate grounds to harass citizens in the streets of the FCT. It's outright failure of governance. But it extends down to the minister of the FCT. In fact, the caution has always been that, look, you are an outright failure as a political office holder if all you do is to award contracts and then commission projects when you have a cesspit and then a reign of lawlessness over the Federal Capital Territory. It's a big shame. It's something that we are so disappointed in. It doesn't matter what, how the lights look like in nighttime when the residents in Area 1, Area 2, or across the city feel so unsafe. And then when in broad daylight, you find that policemen, the members of the Department of Road Traffic Services just laze about, do nothing, and then non-state actors are running around, harassing, citizens because they want to extract, funds for them to give to their paymasters, their political paymasters, because the members of the Department of Road Traffic Services cannot collect such monies, or the members of the police cannot collect money, or when they collect such monies, they put only in their pocket. So this, this topsy-turvydom, this approach to governance where we turn things upside down is why we have witnessed, it's a constant factor in the FCT. Now, the mentality of lawlessness, whether among law enforcement agents, whether among officials of government, whether among citizens, it is in the FCT have recorded the highest number of traffic offenses, people who don't have any damn regard for traffic rules. It is simply because nobody cares, because what government cares about, those who run government care about, is actually how much goes into their pocket. And that's how we gradually go into a state of anarchy. Just imagine this kind of national embarrassment we have witnessed, a situation, broad daylight, where, say, a family will die because law enforcement agents choose to outsource, give up their responsibility to persons who just want to collect pittances. Yeah. Now, we need to, it is what we need to actually do is to call the government to order. It's the government who are holding responsible, not those touts, not those union persons who don't know anything, who actually exist only to exploit people and create confusion. ẹjá lọ́dọ̀ arákùnrin èyí tó ganu sí máìkì ó kẹ́hùn sọ̀rọ̀ ó ní ẹnikẹ́ni tó bá ní ọrọ̀ ajé Nàìjíríà ti stabilize tàbí tó ní ó ti dáa ó ní irọ́ lẹ́ni tó ń pawó ó ní irọ́ ń parọ́ fún ọmọ ní Zakaria so wá ń bá rẹ̀ Tinubu wípé àtàwọn asọ̀mọ́gbé wọn so ń bá wọn wípé rọ́nà ń pa síbẹ̀ náà jáde tán ní Nàìjíríà ti stabilize ẹni ta ní jẹ́ Zakaria èmi náà mọ̀ rí mo rìn pàdé rẹ̀ lórí ibi tí mo ti ń rìn ìrìnkẹrin lò lórí ẹ̀rọ ayélujára mo ti rìn pàdé rẹ̀ tí ń sọ̀rọ̀ ó ní ọ̀rọ̀ Ogbeni sí make sense o ó ní tó bá yá ó ní wọ́n máa gbowó oxygen lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà níbi tí ìjọba ń bá a lọ torí irọ́ ojúkorojú náà ń pa mo ní ṣé owó lè sọ̀rọ̀ kàgbọ́ láìka fún ọ̀sẹ̀jú máa ó lóun ó sọ
ní tá a bá dénú àkójọpọ̀ ròyìn ọ̀rọ̀ rẹ ó dùn létí díẹ̀ àbọ̀ lùlù sí tá a bá dénú àkójọpọ̀ ròyìn bàbá wa jó sí ó dọwọ́ rẹ̀ torí wọ́n ní alágẹmọ ó ti bímọ rẹ̀ dálẹ́ o àìmọ̀jó ó dọwọ́ ọmọ rẹ̀ wà ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápá àpẹjẹ àyà píkṣọ wa nínú abala táwọn ọ̀wọ̀ báyìí abala sanawọlé ẹsẹ cheese ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news àmọ́ lórí òyìnbó kodò ní Yorùbá nìkan ní kẹ́ mọ́ lórí ẹ̀ kodò ó yá ẹ̀jẹ̀ àwẹ̀yẹ èmi náà jẹ́ ń ṣe fìlà mi dáadáa ìyá mi Grace olùsòtọ́ máa mi máa ń bú sẹ́rìn inú abala yìí ni wọ́n ti pó bá wọn ní ẹ̀rí tí obìnrin ti máa ń pó bí WhatsApp wọ́n máa pó bí hip hop ẹjẹ́ àṣẹ mú sí ẹ fi ọlọ́ọ̀sà sínú àfi ẹtí rẹ̀ dì ó dáa mú fún yín ní ìṣẹ́jú kan mọ́ mi ẹsẹ̀ fẹ́ mọ́ ọkùn tè ẹ fẹ́ gba táìmù wà ó dáa ẹjẹ́ àmọ́ bá rú wọ̀ ẹni ara rẹ̀ ti ṣe tán ó dẹ̀ ẹjẹ́ àṣẹ Paul àfi pàkà gbogbo àwọn ọkùnrin tó wà ní picture yìí àwọn náà fine jù lónìí àmì orí ọlá ní mò ń sábòsí gbogbo ilẹ̀ fine èmi náà fine èmi tí mo yà àyà ìwọ náà fine kódà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jáde ọ̀dọ̀ Trump o lánàá la gbọ́ wípé wọ́n fi owó rùngùrùngùn ránṣẹ́ sí ìjọba Nàìjíríà wọn ni nínú ìjà tẹjọ́ ń bára yín jà ẹ̀ ààrẹ Tinubu náà ti dọ́gbọ́n táwọn sí Trump ṣùgbọ́n èmi rò pé bóyá Trump ò gbọ́ tàbí kó ṣe bí ẹni tí ò gbọ́ lábá gbọ́ pé wọ́n tó fowó ránṣẹ́ omi ló wá ń kọ àwọn èèyàn wa wípé owó tó ń fi ránṣẹ́ yìí àwọn tí ẹ̀kún omi displace tán bandit displace tán ẹ̀mọ́ máa ń lo òyìnbó mi o ó lè mọ́ ta sí o tán x-men àwọn Fúlàní dáradára tán displace àwọn tó wà ní ẹ́dì camp tá a bá sì wojú ẹ̀ dáadáa a bá mẹ́nu lé Plateau a mẹ́nu lé Benue a mẹ́nu lé ibùtún ní Taraba pé kí ló wá dé ṣe èyí tí ààrẹ àti ìyàwó wọn kó ránṣẹ́ lọ́jọ́ sí àwọn aráàbí sì ń complain pé àwọn ò tí ì rí owó kọ́nà fowó ṣe lóore o ìyà sì ń di àwọn owó yẹn tó tún lé ayé àwọn èèyàn ṣe o àwọn èèyàn wá ń kọminú pé eléyìí tí USA tún kó lẹ́mú ní USA ò mọ̀ ní kó káàsì lẹ̀ ló ń jẹ ní gbogbo ẹ̀ ní nǹkan tán lè lò àwọn obìnrin tán ṣe nǹkan oṣù nǹkan páàdì nǹkan tán máa kólẹ̀ fún wọn nù wọ́n sì ní kó lé wọn lọ́wọ́ àìyún ẹ má bẹ̀rù ibi tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ láti gbọ́ wọn ní Trump ẹ jẹ́ àkọ́kọ́ gbàdúrà fún ààrẹ àná l'Amẹ́ríkà ìyẹn Biden pé mọ́ pè ní abini wọ́n ní ó ń ṣe ètò ìlera rẹ̀ lọ́wọ́ lórí àrùn jẹjẹrẹ skin ẹ máa gbàdúrà fún o ẹ jẹ́ àwa lọ sọ́dọ̀ Trump gbọ́ pé ó rẹ Trump náà ṣùgbọ́n Trump ní òrẹ́hùn pé pírí lológo jí àbíbá ṣe gbọ́ o láàárọ̀ yìí pé ó ti change orúkọ Department of Defense Department iléeṣẹ́ ológun wọn kó ní kò halẹ̀ tó lẹ́yìn ìgbà tí China tán náà tá a múrò ìwà fún yín lánàá ẹgbọ́n tí ó jábọ́ lẹ́nu àṣírí tó tú ṣùgbọ́n China show power wọn flex mọ́zù gbogbo orin iṣẹ́ ogun tógun bá ṣẹlẹ̀ ń tẹ́ẹ̀dì báre o kì í ṣe kèrémí kì í ṣe wàsá o kò ṣeré ní Moscow wọ́n ní kò ṣeré ní China náà ààrẹ orílẹ̀-èdè Moscow yẹn Russia Putin náà wà ń bẹ̀ tí North Korea náà wà ń bẹ̀ àwọn ọ̀tá sá ti foríkorí wọ́n fi kún lókun wọ́n ní gbogbo bá ṣẹlẹ̀ ẹ̀yin West ń tẹ́ báre o ẹ sì mọ̀ páàrin West àti Trump síbẹ̀ ẹ̀gùn torí Trump òun fẹ́ claim agbára ní gbogbo ayé ní bóun lágbára gbogbo èèyàn lọ láìsí USA sì nípa náà ṣùgbọ́n èèyàn kan ìjáwà dé no man is an island lọ́rọ̀ kan Trump bá ti change orúkọ Defense Department ó ti change ẹ̀ sí Department of War wọ́n ní kí ló dé ó lóun fẹ́ kó halẹ̀ dáadáa kó dẹ́rù jẹjẹ nínú kó di ẹrù jẹjẹ lára àwọn ọ̀tá àwọn wọ́n ní ṣe iye orúkọ padà wá mí ní kìíní gbogbo alámọ̀ wípé ológun ilẹ̀ Amẹ́ríkà ológun first one nìyẹn àpapọ̀ gbogbo táwọn eléyìí láwọn kó jọ ní ìsìn tán bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ta Amẹ́ríkà ó lè mọ́ ti ẹ̀bà mu àmọ́ yìí ṣùgbọ́n orúkọ wọ́ àwọn èèyàn wá ń bẹ̀rù pé ó sì ṣe kó jẹ́ pé làwọn èèyàn bá ń bẹ̀rù náà ń sá kíjokíjo nínú ọkàn wọn kó lójú kan náà o inú ọkàn wọn náà ti ń sáré kiri o wípé ó sì ṣe kọ́gbẹ́ni ìdógun ilẹ̀ láyé ìṣèjọba rẹ̀
kì í sì fọ̀rọ̀ rẹ̀ ṣeré bí wá lóhun ó ṣe nǹkan kì í tún wá pẹ́ tí ó fi sí àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ bá ti wá kó ń bẹ̀ tán ẹ jẹ́ á wá lọ sí Taraba tá a mẹ́nubà ní ìsìn wọ́n ní kí ló tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Taraba táwọn èèyàn ibẹ̀ fi ń rọ̀ mọ́ igi wọ́n fẹ́ ká èso lórí igi ni wọ́n fẹ́ ká máńgò àbí wọ́n ti ń gbórí igi ṣe rere bí orin bàbá wa Orlando ẹ̀ẹ́dún jalè ó bòrù lọ kí lẹ́dún gbé owó ìgbà lẹ́dún gbé kí ló fi ṣe aṣọ ló lọ́ọ́ fi rà orin kọ́ làwa kọ wọ́n bá ní sẹ́mi ò rí làyà bá yín lè kanna pé ọ̀gá mi ẹ̀yin òwò lẹ́ni rí alágbálúgbò omi òkun mo ní bó lómi ṣe débí ó ní flood olótú ti ṣẹlẹ̀ ní Taraba o pé kí n wẹnu lẹ̀ kí n wẹnu ọkọ́ mo ní ó dá ẹjẹ́ àjọ wò èmi nìkan kọ́ ní ń wẹnu lẹ̀ tí ń wẹnu ọkọ́ ó yẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ pápá àròjọ mùsùlùkùn. Please, you have to leave this area as fast as possible to a higher ground. We have seen and observed that Donda community is the only higher ground close by, and you need to move fast. We are collaborating with the Red Cross to provide medication in case of waterborne disease. You can only return here if the water level recedes. The state agency is responding to the disaster by providing food and non-food items to victims. We are grateful to Governor Abu for this kind gesture of providing for us in our trying moments. To the Executive Secretary, we appreciate our sincerity for not diverting what is meant for people and ensuring that it gets to us without any middlemen. From the flood disaster. Ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́ti rí yẹn o flood ń ṣẹlẹ̀ jàǹbá mọ́tò ń ṣẹlẹ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ àwọn bandits ṣe sí wọn àwọn Boko Haram ń ṣe sí wọn Fúlàní herdsmen ń ṣe sí wọn ìròyìn sí nǹkan ó ń tàn káàkiri gbogbo àwọn ẹ fẹ́ fọwọ́ bò ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn ará òkè ọ̀hún ìròyìn tí ò dára wọn ní interest nínú rẹ̀ tó ń ti Áfíríkà wa eléyìí ló wá dífá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a mú wá fún yín ní Àbújá ìròyìn wípé ìjàmbá mọ́tò tó ṣẹlẹ̀ tó kan ẹbí kan tí gbogbo wọn kú ẹ wo comprises of 5 people èèyàn 5 ẹbí kan pé accident pa wọn àwọn kan gbà kíyèsí mi sí pé kì í ṣe Àbújá ló ti ṣẹlẹ̀ pé Enugu ló ti ṣẹlẹ̀ ọ̀tọ̀ ní tẹnugu o ọjọ́ kan náà ṣẹlẹ̀ o kẹ́ ẹ bá mọ̀ pé ìjì tí ń jà yìí ó gbé ọba àgànyìn kì í sojú kan ló ti gbé wọn o ìkan ṣẹlẹ̀ lẹ́nugu wọ́n ti lé tàwọn Enugu to rest bẹ́ẹ̀ náà ní tàbújá tàwọn tẹnugu náà ní ìsìn wọ́n lé èèyàn 5 nínú fámílì kan wọ́n lé èèyàn 5 nínú fámílì kan bẹ́ẹ̀ náà ní tàbújá èèyàn 5 nínú fámílì kan family of 5 náà méjèèjì ẹ mọ́ gbé ìròyìn fúnra wọn bẹ́ẹ̀ bá ti rí ìròyìn family of 5 ẹ̀ka dáadáa ẹ̀ tún wò méjì 2 types ní ó gbé wá fún yín kẹ́ bá mọ̀ sí lọ Nàìjíríà ìdá olójú méjì ni àná náà méjèèjì ṣẹlẹ̀ ṣé wá rí tàbújá láwọn èèyàn wá ń pariwo sí wọn náà ti mọ tó fà wọn láwọn agbèrò ní mo wá wò pé n tó ṣẹlẹ̀ lẹ́dọ́ bá a bá gbé fún Ọ̀pẹ́bolo tá a ní ohun rẹ̀ gbọ̀n ṣé ẹ rí ìgbésẹ̀ tó tiẹ̀ gbé ìgbésẹ̀ méjì l'Ọ̀pẹ́bolo ti gbé àwọn ọmọ school ó ní wọn gbọ́dọ̀ sí graduation sọnù fún àwọn ọmọ kékeré mọ́ àwọn ọmọ kindergarten tẹ́yìn sí graduation fún ìwọ́n náà graduate lọ ẹlẹ́ẹ̀kejì gbèsè tí Ọ̀pẹ́bolo gbé torí bàbá ń wo iṣẹ́ wọn tó mẹ́ẹ̀ tá à ń gbèrò yìí rẹ̀ wá bàbá rẹ̀ tó dáná ìjà mọ́ sọ torí tibitire làdàlẹ̀ ayé ò lé agbèrò ó fòfin dè wọ́n wọ́gi lé wọn lẹ́dọ́ làwọn èèyàn àwa náà sọ a ní kọ́lọ́run sì jẹ́ kíkiní kó tàn kálẹ̀ dé gbogbo ìpínlẹ̀ bóyá lè tó tún wá ṣẹlẹ̀ l'Àbújá yìí bóyá yóò jò tàn kálẹ̀ wọn láwọn agbèrò ní o àwọn táòtù wọn náà fa accident mo ní kí ìsàn nìkan náà máa ń fa àwọn ọlọ́pàá míì tán máa ń ṣe road check tán máa ń gbowó gan àwọn náà máa ń fa àwọn road safety míì tán máa ń lé mọ́tò àwọn náà máa ń fa ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́ lẹ́nu àwọn ará Àbújá bóyá lẹ́yìn ni ó fòpin sí gbogbo kùdìẹ̀kudiẹ tí àwọn agbèrò tán ń fà lẹ́sẹ̀. Touts, in quotes, they are constituting a lot of nuisance in town because they feel they're like the owners of the road, which is not supposed to be so. Everyone is allowed to move around freely on the road, and
pick up whoever they feel they could pick up. But these guys are feeling like, oh, they own the road and nobody can stop it. I'm very tired. There's one day I was driving from my house to Venice. They stopped me. They entered my car. They are turning my steering. The same what happened yesterday. That made the accident to happen yesterday. I'm begging our project manager, that's a wiki, please, so eradicate these people on the streets. Everybody is hungry. Everybody want to come and steal. Nobody want to work. Everybody come here to come and do business. Nobody think about the welfare of human being. They want to do Abiru in Nigeria. They should go to Lagos and various way, not in Abuja. Abuja is the capital of Nigeria because those Abiru people, now they be turned and then they kill. Investigation will come up with the outcome of investigation and also brief you on what is going on. And during this investigation, I'm sure the investigation will identify those people. These talks, some of them are AMAC task force. So the Commissioner of Police FCT has invited the chairman of the AMAC task force to come for a meeting next week. The menace of the tout in Abuja is becoming alarming, and we've always worked with National Union of Road Transport Workers to always caution their officers not to engage or not to fraternize with this tout. According to our findings yesterday, we discovered that these touts that perpetrated these evil acts are members of the NURTW. They hang around the one roundabout, area 2, Beggar roundabout, Jabi, and Banes side. The chairman have given this warning as of February this year that the security agencies should aid the council in arresting such people. Ó ṣe ní láàánú wípé àwọn agbèrò náà tún bá ń di ìpànìyàn ṣùgbọ́n àyà ló wá ń ta mí lólobó wípé ọ̀gá mi ẹ ṣe mistake o mo ní àyà ojú gbangba ló ti ń correct mi mo ló da àwa náà la mọ́ sọ bẹ́ẹ̀. Ó ní sẹ́rù wá ń bà yín láti ṣe àtúnṣe mistake yín ni mo ní ń bo ẹrù òbodò ẹni tó fẹ́ kán lòdò lẹ̀rù ń bà ó bá ti jẹ́ pé ká sòótọ́ sí àyà mo gbà pé mo mẹ́hẹ̀ tí àwò ó yá correct mi. Ó ní ọkọ àtìyàwó kú lóòótọ́ l'Àbújá ó ní ọkọ àtìyàwó náà kú ní Enugu ọmọ wọn 3 ó ní 5 ní Tenugu ó ní 3 ní t'Àbújá fámìlì kan náà ni ọkọ àtìyàwó àtọmọ ló kú l'Àbújá mo ló dá àyà mo gba correction ta gbangba wọ́n ní ọkọ aya àtọmọ ẹ̀mí 3 ló sọnù l'Àbújá kọ́ọ̀tì sí àwọn agbèrò bọ́ọ̀dá MC Oluomo bó ní ìgboro Àbújá ṣe rí látìgbà tẹ́ ti débẹ̀ báyìí wọ́n láwọn ọmọ yín sì wà wù ẹ sì gbọ́ lẹ́nu àwọn ìkànnù àwọn tó sọ̀rọ̀ wípé Àbújá náà ń pè bí kì í ṣèkó bẹ́ẹ̀ bá fẹ́ ṣàgbèrò bẹ́ẹ̀ bá fẹ́ sọmọ ta tẹ́ fẹ́ wò wá tọ́ọ̀gì táùtù ẹ gba Èkó lọ́mọ ló ga o ẹ̀yin Èkó ẹ mélòó mo pé yín ẹ ń láti dìde sí ọ̀rọ̀ agbèrò yìí o mi ò ní ká ẹ mọ́ lò wọ́n fún election ṣùgbọ́n ẹ ń láti dìde ká ẹ fọ Èkó mọ́ wọ́n ní kinní kan bàjẹ́ jẹ́ apá rẹ̀ gùn ju tán lọ agbèrò ní jẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. They are really causing a lot of harm. It's high time we do something in Abuja. Seriously. Both families because of Aburo. Yeah, is it though? Imagine. They chase this man, enter in car, drag steering from your hand. The man, wife, son die. FCT minister needs to do something. AMAC must leave Abuja. I think the problem is, simple and can be best described as outright failure of governance. A situation where you elect an AMAC chairman, for example, and then he decides to outsource revenue collection to a band of non-state actors, ragtag, uneducated, untrained, outright criminals to now have legitimate grounds to harass citizens in the streets of the FCT. It's outright failure of governance. But it extends down to the minister of the FCT. In fact, the caution has always been that, look, you are an outright failure as a political office holder if all you do is to award contracts and then commission projects when you have a cesspit and then a reign of lawlessness over the federal capital territory. It's a big shame. It's something that we are so disappointed in. It doesn't matter what how the lights look like in nighttime when the residents in area 1, area 2 or across the city feel so unsafe. And then when in broad daylight you find that policemen, the members of the Department of Road Traffic Services just laze about, do nothing, and then non-state actors are running around, harassing, citizens because they want to extract, funds for them to give to their paymasters, their political paymasters, because the members of the Department of Road Traffic Services cannot collect such monies, or the members of the police cannot collect money, or when they collect such monies, they put only in their pockets. So this, this topsy-turvydom, this approach to governance where we turn things upside down is why we have witnessed. It's a constant factor in the
the FCT. Now, the mentality of lawlessness, whether among law enforcement agents, whether among officials of government, whether among citizens, it is in the FCT have recorded the highest number of traffic offenses, people who don't have any damn regard for traffic rules. It is simply because nobody cares. Because what government cares about, those who run government care about, is actually how much goes into their pocket. And that's how we gradually go into a state of anarchy. Just imagine this kind of national embarrassment we have witnessed, a situation, broad daylight, where, say, a family would die because law enforcement agents choose to outsource, give up their responsibility to persons who just want to collect pittances. Yeah. Now, we need to, it is what we need to actually do is to call the government to order. It's the government we are holding responsible, not those touts, not those union persons who don't know anything, who actually exist only to exploit people and create confusion. ọ̀rọ̀ lẹ́jọ́ lẹ́nu lọ́yà tiẹ̀ àwọn èèyàn ti wá ń ké sí MC Oluomo pé kó mọ̀ fi Àbújá wé Èkó tóró ni àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn agbèrò yẹn NURTW tó tún jẹ́ national chairman wọn ó ṣe wá jẹ́gbà tiẹ̀ ní àwọn ọ́fíìsà rẹ̀ náà ń pa àwọn èèyàn pẹ́ẹ́pẹ́ sí rí adúrú ẹ̀sùn tó fi kàn wọ́n pàápàá jùlọ àwọn agbófinró tó yẹ kó ṣiṣẹ́ wọn lójú títì náà wọ́n ní wọ́n ti fojú títì lẹ̀ fáwọn agbèrò. Àwọn agbèrò wa ń sáré kiri wọ́n ní tí ò ṣẹlẹ̀ rí wá ń ṣẹlẹ̀ l'Àbújá ó wá dàbí Èkó mo ní sèkó náà lẹ́wà Èkó ẹ̀ ń láti tẹ Èkó dọ̀tí a sì rí bẹ́ẹ̀ ṣe ń fọ Èkó mọ́ tẹ̀ ń gbá títì tẹ̀ ń gbálé gbàtà ẹ̀ ń kó gbogbo àwọn tí wọ́n ń da tán ń da ìdọ̀tí tán ń fa ìdọ̀tí lẹ́gbẹ̀ẹ́ títì àwọn tí ń sun ẹ̀gbẹ́ gọ́tà tó gbé gbogbo ibi tí wọ́n ti ń tajà sórí gọ́tà gbogbo ẹ̀ lẹ̀ ń fọ̀ mọ́. Ẹ mọ́ gbàgbé àwọn ọ̀rá ìṣà o ẹ mọ́ gbàgbé àwọn táùtù o ẹ ń láti fọ Èkó mọ́ o ìmọ̀ dẹ́rù báyàn o ojú wọn mùmùkúmu wọn á ṣèṣekúṣe wọn dẹ́rù báyàn aṣọ ọ̀rọ̀ wo náà ń wọ̀ kiri kí ni iṣẹ́ wọn náà táùtù that's the only character tàn mẹ́kọ̀ọ́ mọ́ mẹ́kọ̀ọ́ ṣe fáìn tó àwọn onídẹ́tí December náà ní ìsìn wọ́n ti ń fi kíní yẹn lẹ́rù báwọn kọ́lọ̀ ń jẹ́ rérò tó ti last year. Ó rẹ̀ káàbọ̀ padà bẹ́ẹ̀ rí ó ṣe ní láàánú wípé àwọn agbèrò ló fa ikú òjijì fún ẹbí àwọn 5 ẹbí kan ọ̀fọ̀ ńlá ló ṣe wọ́n fún oníṣẹ́ inú ilé tẹ́ tí ń wò mí etí tẹ́ fi ń gbọ́ mi ní fi gba òyìn ọ̀fọ̀ ọwọ́ tẹ́ fi ń kọ kọ́mẹ́ǹtì ní fi kọ RIP nínú ọdún ìyàtọ̀dún tí ń bọ̀ láíláí gan dàgbà ẹ̀dọ̀gbọ̀ ẹ̀yin lẹ́fúnra yín invite ikú pé wò èyí tí mo sì ń lé ayé ìdìtò ẹ̀rù ń báyìí àgbàdúrà ni náà rẹ̀ pé ikú bá dé rẹ́dì náà ni mọ́ lọ mi ò tí ì rẹ́dì mi bá rẹ́dì wọ́n pè ọ́ fúnra mi ni wọ́n pè ọ́ orí ọ̀fẹ́ ni blanket check bí bàbá wa kan ṣe sọ lánàá nù blank check náà pè ní blanket mo ní sẹ́yìn ìbò ni wọ́n lé ìbò ni mo ní ẹ̀ tún gbé lura ẹ lè pè ní blanco check blank check ni ìtọ́lọ́n bá ti fún yàn blank check pé ìwọ ni kọ́ ọmọdé ọkù rẹ̀ gbogbo èèyàn ni ó kù ní wọ́n ṣe ilé àwọn bẹ̀rù wọn bá dárúkọ kú ní Áfíríkà gbogbo èèyàn pátápátá ṣùgbọ́n tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ gba pẹ́ẹ̀nì wọ́n ní kò kọ ọjọ́ tó bá ti ṣe tán ó sì ju pẹ́ẹ̀nì àti ìwé lẹ̀ tó bá kúkú kọ nǹkan kan rẹ̀ anytime ló lè change mind yẹ pé ẹni bẹ́ẹ̀ fílẹ̀ ń bẹ́ẹ̀ ná ikú máa ń rìn kiri ni kò sí lẹ́yìn tí ìyá ẹni tó bá ti ṣe tán ní máa ń mú nípa ọ̀rọ̀ ẹnu wọn mọ̀ bóyá ti ṣe tán rẹ̀ lómi tí wọ́n ṣe program bó ṣe comedy skit náà ní í ṣe mọ̀ rí tí ó mọ̀ fẹ́nu ara rẹ̀ pé kú bó ṣe eré orí ìtàgé ní í ṣe ibi tán bá ti kú náà máa ń fún róòlù bí ẹni tó fẹ́ kú náà máa ń fún nìkan bó ni ò sì bá ní ikú bọ́jọ́ rẹ̀ gan tí ì pé kò síbi tí ikú ìyá máa ń rìn kiri every time ni bẹ́ẹ̀ náà ni gbogbo ewu tá ń là kọjá everyday ewu kú Ọlọ́run ní yọ wá ẹlòmíì ò là tó ìkọjá tó fi bá lọ ìbọn 5 ló wà nínú mọ́tò Sampo tó rún wógówógó yẹn Sampo nìkan ló sì kú àwọn yòókù náà ikú yàdélé wọn láwọn ìṣetán ni láàrẹ̀ náà lórí ọ̀fẹ́ àtàánú wa o ní tí máa jẹ́ kéèyàn lè lẹ́nu ọ̀rọ̀ níwájú kú nìyẹn o orí ọ̀fẹ́ àánú gbígbàdúà tó wọ́n sọ fún Ọ̀gbẹ́ni súnmọ́ wájú mọ́débí wọ́n yà bí wọ́n in the next 90 years or 100 years yóò ó ní ó sì gbà àdéhùn ni so ọjọ́ tó bá sì ti yá a ó sì ránṣẹ́ pé bó ṣe email ló email ẹ̀ bó ṣe ó pè lórí aago pé wo mo ti wọ́ 150 mọ́ ọ̀bọ̀ mọ́ wà mú pọ́npọ́ dání o mo kàn fẹ́ sùn ni o kò ikú wàásù kú lágbára àwọn èèyàn fẹ́ gbọ́
ó dà ní ìrìnjú àlọ́nà abala ti sára wọlé ní pápápá ẹjẹ́ invite àyáyá wá gbé wa débẹ̀ kò wá ẹwọ́n bẹ̀rù alàyè làwà a kì yóò pé kúfù kan bí kò sí yíyẹ ntàwà fẹ́ láǹfẹ́ mọ́ wa sọ àti sọ̀rọ̀ sáfẹ́fẹ́ atẹ́gùn ti gbé kó yí padà Jésù Olúwa wa ẹ sàmì lẹ́ẹ̀mẹ́ta àmín àmín àmín. Ó dà àyá ti dé wá gbé àwọn èèyàn wá débẹ̀ náà abala àwọn olólùfẹ́ wa abala comment section mọ́ pẹ́ o. Mo máa tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section mọ́ mi títí láyò sínú ọ̀wọ́n ní alàgbà bọ́bí àtàyà ikú iṣẹ́ ọlọ́mọ ìlú á dára fún yín bí ẹ ṣe ń gbé wa débẹ̀ àmì o tí ẹ sì ń jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ dáadáa yín kò ní bàjẹ́ ní àṣẹ Ìdùmarè àmì wọ́n tẹ lọ́ọ̀rù rẹpẹtẹ àti nǹkan panu wọ́n bú sẹ́rin ayọ̀ dáadáa gbogbo wa ò ní bàjẹ́. At Samuel Olúwaṣẹ́gun fún gbogbo wa wọ́n ní Oòduà nation no going back together we move. Mọ́mí ìyá Jésù at Hope Alive with Evangelism Olúbùnmi wọ́n ní cheese àfipàkà àyá ọmọ ìwó olódò ọba wọn kí àyá délédélé. Ẹjá rọ́rọ̀ mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ àwọn gbáwúsá assignment àná wọ́n fẹ́ bá wa fọ́ sí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà múlòdùn mò ń jẹ́ ìmọ̀ mi igbákejì ààrẹ ń fi ọmọ Ìgbò yẹn wípé pẹ̀lú ìgbékalẹ̀ rẹ̀ sí Òkè Ọya ó ti di ọmọ onílẹ̀ nìyẹn o mímí kan kò sí lè mí lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ náà ni mímí ó sì mí sínú sàárè wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ́ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ̀yin àti àyá ẹjọjọ mọ́ ń dámọ̀ràn ni ó mọ́ ń dá tiẹ̀ lọ́tọ̀ èmi mọ́ ń dá tèmi ni o yóò yan ọkà lọ́tọ̀ èmi náà mọ́ ń yan àmàlà tèmi lọ́tọ̀ àjọ ń dámọ̀ràn ni mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mọ̀dínà Solomon wọ́n ní face them in any way you can abba àwọn tán náà fẹ́ mọ fèsì àwọn Fúlàní herdsmen àwọn ni mọ́ mi ń bá wí wọ́n ní láti gbà yìí nothing is done láti jọ yìí látọwọ́ federal government wọ́n ń wò wọ́n ràn wọ́n sì ń para wọn. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi ìyáàfin Fáláyé wọn kújọ́ mẹ́ta wọ́n ní àyà sọ fún Ọ̀gbẹ́ni Bobby pé Psalm 137 verse 4 ni wọ́n fẹ́ sọ how shall we sing the Lord song in a strange land bẹ́ẹ̀ ni ó ẹ̀sìn tẹ́ ẹran létí tí a bá gba òmìnira wa akọ orin bíi Miriam tí ó lead àwọn Israel jáde ní Egypt Exodus 15:11 who is like unto thee O Lord among the gods who is like thee glorious in holiness fearful in praises doing wonders hallelujah. Láti Canada àwọn tẹ̀ lọ́ọ̀fù sí àyọ̀dá fún ìmọ̀ mi o bẹ́ẹ̀ náà ni ìmọ̀ mi Debbie Àjẹwọlé precious mommy wọ́n ní good evening precious Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìní o wọ́n turn bọ̀ sí a wọ́n ní kò ní rẹwà ní agbára Ọlọ́run capital letter náà kọ́ the plan for state police is probably not going to happen until after the 2027 Logistical thinking about it is uncertainty. Ọlọ́run ni aláàbò wa ní ìgbà gbogbo mọ́lọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí ayẹyẹ ọba Debbie Àjẹwọlé from USA mọ́ọ̀mí ọ̀dà fún your precious to me bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Ọlágbéjú Òkòzọ́ ní kábíyèsí o bàbá wa ọba Gandhi kí adé kó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kú iṣẹ́ àwa ọmọ ajílété oúnjẹ bí ẹni pa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ rè àmọ́ rírì yín bàbá Ògbómọ̀ṣọ́ àgbèwá o wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu kò ní gbé ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àlọ́ tààràtàrà sí ọ̀dọ̀ wọn mi Oyèmí Sálá wọn ni mo kí yín Ọ̀gbẹ́ni Bobby ní tẹnugbó bí ọwà mi Ọlọ́run kò ní fi ń sílẹ̀ aṣẹ́wó Oòduà nation ní ọ̀nà àbáyọ wọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni àti Tóyìn Ọládọ̀tun wọn ní Ọ̀gbẹ́ni Bobby kò ní bàjẹ́ fún yín àmì àti ẹ̀yin náà àti gbogbo wa àyà ń kọ́ o wà bí o inú mi máa ń dùn fún ìròyìn aláyọ̀ wa yìí ìgbà yìí láàárọ̀ tí wọ́n fẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ tí ẹni kò tí ì kan tìbílẹ̀ Yorùbá nation ní kíákíá wọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu mo rí kárọ̀tì mo rọ́ gẹ̀dẹ̀ mo rí kùkùmbà kò sí kùkùmbà ń bẹ ṣùgbọ́n mo rí maize àgbàdo ṣé kìí ṣe ti GMO mo ti ẹ̀ jẹ́rìí yín mọ́ mi. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ mọ́ mi Dorcas cousin wọn ní ó bí ẹkú iṣẹ́ takuntakun o ibà olóyè púpọ̀ èmi lè ń ké sí kí ló tiẹ̀ máa ń ṣe àwọn ènìyàn tó yí wa ká iná gbogbo wọn ní ojú wọn ràn mọ́ Èkó kí ló dé ilẹ̀ tó ń sọ fún wàrà àti fún oyin lè kó sí àwa bá wọn du Kánò àti Àbújá àbí Port Harcourt àbí Ọ̀nìṣà ni ẹ̀kọ́ sí lọ́jọ́ àwọn olè olójúkòkòrò ire Oòduà nation we move on tell us àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ jọ kí àwọn Nàìjíríà má jẹ́ kán tàn wọ́n lọ Libya mọ́ o wọ́n ń parọ́ fún wọn pé iṣẹ́ ni wọ́n máa ṣe tán bá débẹ̀ nǹkan míì ni wọ́n máa bá o ẹ wo obìnrin yìí ẹ̀jẹ̀ ènìyàn ni wọ́n nídìí wọ́n fi iṣẹ́ tán lọ ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ sọ̀ra ọ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí a Ọlọ́run ajẹ́kan gbọ́ torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ròpin Nàìjíríà náà ni. Bẹ́ẹ̀ náà ni at funmate ebredi mọ́ mi dáadáa wọ́n ní Ọlọ́run má jẹ́ kí iná ọmọ kó jó wa mi ò kọ́ Ọlọ́run rọ màmá yẹn lọ́kàn. Ìyẹn màmá Sáńkú àwọn ará Òṣogbo gan ti ń sọ pé ògo àwọn ni àwọn náà fẹ́ artist tó máa gbé orúkọ Òṣogbo lárugẹ. Mọ́ mi tẹ̀síwájú wọn ní ẹ̀kú ajálẹ̀ o bàbá wa ẹ̀gbọ́n wa ọ̀rẹ́ wa ọkọ wa ẹ̀tún ní ọmọ wa àbúrò wa Mr. Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáyé well done sir mọ́ mi yóò dáa fún yín èmi náà salute yín mo jọ̀sẹ̀ mọ́lẹ̀.
mọ́àmí Stella Òdèlè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní àwọn agbésùnmọ̀mí ti ya wọ Ọ̀ṣun state wọ́n gba Kwara wọlé wọ́n tẹ lọ́ọ̀bù sí ayélujára kì í tiẹ̀ ṣe ìròyìn tó yẹ ká tún ṣe mọ́ sí àláàrin ara wa ohun tí gbogbo wa ti mọ̀ pé tó máa ṣẹlẹ̀ nìyẹn èmi náà gbọ́ ṣùgbọ́n wọn ò tí ì ṣiṣẹ́ ìwádìí mi sẹ́ra àwọn ìròyìn tẹ́ bá ti gbọ́ lẹ́nu mi wọn ò tí ì ṣiṣẹ́ ìwádìí mi níbẹ̀ náà ni mo rí àwọn ìròyìn kan tí ó dà pé ìyá wa ló sẹ́ndì ẹ̀ sí mi wọn ò rántí sí WhatsApp ṣùgbọ́n mo rí nínú notification wípé wọ́n ní Malami tá a gbéròyìn ẹ̀ níjẹta tán sọ pé àwọn tọ́ọ̀gì àtàkì ẹ̀ àtúngbè lánàá update ẹ̀ pé ó ti kú ó ti kú o wọn ò fẹ́ ṣàì pẹ̀lú mi láti jẹ́ kí n ṣèwádìí ni Malami ò tí ì kú ṣùgbọ́n tí n bá ṣe ìwádìí mi délẹ̀ á jẹ́ kẹ́ ẹ gbọ́ mo kàn rọra rí kinní yẹn mo ti ń kàròyìn lọ́wọ́ n ò lè sí WhatsApp mi n ò tí ì sí dòní ṣùgbọ́n mo rí mọ́ mi ó rà pé mọ́ mi Stella náà sẹ́ǹdì ẹ̀. bẹ́ẹ̀ ni ẹja lọ́dọ̀ mọ́ mi Ṣadé Lótò Queen Ṣadé Lótò olórí ni wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ mọ́ mi ìjẹ́ ohun ìtìjú fún gbogbo àwọn àgbà pásítọ̀ ilẹ̀ Yorùbá pé wọn kò lè fi ẹ̀hónú hàn níbi tí wọ́n ti ń pa àwọn kìrìsìtẹ́nì ní ilẹ̀ Lárúbáwá kọ̀ ilẹ̀ Haúsá ni ṣùgbọ́n wọ́n jáde fún àwọn ọmọ Ísírẹ́lì sure freedom for CSI Hausa is not a criminal àyà Kwamfo ambassador ire o kì í ṣe rọ́ o ire náà fẹ́ kọ́. mọ́mí Títílayọ̀ òsínà wọn ní àsìkò ewu ọmọ o àwọn ìbẹ́ta tí Queen Naomi bí fún ọba wa bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ọkùnrin kan àti àwọn obìnrin méjì Olúwa bá wa wò ó ní àṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu mọ́mí Queen Naomi wò ṣé Queen Naomi míì ní Ọọ̀ni tún ti fẹ́ ni èmi ò bọ̀ pé Queen Naomi bímọ o àtó bá jẹ́ wípé kò jẹ́ kí gbogbo wa mọ̀ ẹ̀yin tẹ́ ẹ sì mọ̀ ẹ bá ń ya fọ́tò wọn ránṣẹ́ ó dáa àmọ́ wò bóyá news yẹn máa já gbangba láìpẹ́ ẹ já wá dọ́dọ̀ bá mi Ọlámi Arab Money wọ́n ní Sanko is my great son in the trenches ògo ọmọ tá à ń gbàdúrà fún kí òun náà gbé Òṣogbo ga kí Ọlọ́run bá wa fi orí jìn àmì gbogbo wa ní kú ní rèwerèwe o gbó láíláí ló gbó ẹdán fún wa wà mí o àṣẹ Ìdùmarè bá mi ọ̀gá o ẹ̀yin ará Òṣogbo abayín kẹdùn bẹ́ẹ̀ náà ni at Mississippi Power wọ́n ní why Nigerian government do not allow citizens to defend themselves àwọn citizens ni ò defend ara wọn constitution nìkan defend ara wọn ó hàn yẹn pé Nàìjíríà ni ò kó nǹkan tán lè fi defend ara wọn fún wọn oníkálukú ó sì wà wọ̀rọ̀kọ̀ yóò fi ṣàdà kò ní dúró de gọ́ọ̀mẹ̀ntì ó ti wà nínú òfin kò ní ìdí ká dúró de gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀ náà ni mọ́mí Ọmọlára wọ́n ní ó Bobby ẹkú iṣẹ́ takuntakun àjọṣe ni Ọlọ́run yóò máa fi ọgbọ́n àti ìmọ̀ kún fún yín àmì ẹ jọ̀wọ́ ẹ má ṣe dágunlá sí ọ̀rọ̀ àwọn Kwara tí Fúlàní ń lé wọn láti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ bàbá wa Onírìṣà àti àwọn ọba tó kù ẹ gbé ìgbésẹ̀ láti dáàbò bo ilẹ̀ Oòduà àwọn ọba agbègbè Kogi ń fẹ́ àtìlẹ́yìn yín o freedom for CSI ire wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu láti Canada mo gbọ́ pé ìgbésẹ̀ gidigidi ó ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Grace Olùṣòótọ́ wọ́n bú sẹ́rìn wọ́n ní mo wo ẹgbẹ́ ojú kan ni mò ń wò kí àwòrán yẹn lè dára lójú dáadáa bẹ́ẹ̀ ni àfipáka ayọ̀ wa kò ní dìbàjẹ́ títí láíláí ní orúkọ ńlá Jésù àmì Oòduà nation going back mo rí àgbàdo mo rí cookies pizza náà kọ́ mò ń wò bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Mutilola Kọmọláfẹ́ wọ́n ní Bobby Olúwa wọnú àwọn ọba wa láti parapọ̀ ṣe ìpàdé tí ó ní ìrònú mi ò tí ẹ̀ mọ́ tán dúró dé látijọ́ ìjà èmi mo jọ lẹ̀ mo tó yìí àwọn chiefs àwọn olóyè wọn náà ti wá ń fẹ́ lójú mo gbọ́ kan lánàá báyìí mo ní kan bá ń pa ni mi ò fẹ́ débẹ̀ mọ́ lórí àwọn olóyè ti Aláàfin ni o a ní ká jẹ kúrú kó tán láwo ẹ tún gbọ́n owó ẹ̀ sàbọ̀ èmi mo tó ẹ̀ mo jù báyìí ó ká wọn lára gan ìjà tán wá jà nìyẹn fi wọ́n lẹ̀ wọ́n ní Oòduà máa di ṣíṣe lágbára Ọlọ́run lágbára àwọn alálẹ̀ kí olódò rẹ jọ̀wọ́ tú CSI sílẹ̀ o olódò rẹ ti gbé wọn á ṣe wọn ò lọ sàn ẹ já lọ tààràtàrà sí ọ̀dọ̀ mọ́ mi Jẹ́mílà Àgbájé wọ́n ní ẹkú ètò brọ́dà mi Ọlọ́run ní mọ̀ ń tò parọ́ o lóòótọ́ ilẹ̀ Haúsá ni wọ́n ti ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì ju àwọn ilẹ̀ Yorùbá fàájì ni wọ́n ń bá ka fàájì náà fẹ́ sí ń ṣe. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Wùmí fẹ́ ṣe láti ilẹ̀ bàbá gangan ní òfin iṣẹ́ ní òfin sẹ́yìn I saw the interview kí bàbá dáhùn torí ẹ̀ làwọn náà ṣe ń pariwo lé bàbá yẹn lórí ń sìn kò sí tó ń dá wọn dúró ó yẹ kán ti lọ ṣe interview yẹn ń sìn àbọ̀ tún ní ìdí owó tabua láti ṣe interview ni ẹ jẹ́ lọ sọ́dọ̀ mọ́mí Hope Alive with Evangelism Olúbùnmi wọ́n kọrin yẹn délẹ̀ fún wa wọ́n ní by the rivers of Babylon where we sat down there where we were when we remember Zion. How can we sing the Lord's song in a strange land? Psalm 137 mọ́mí yóò dáa fún yín ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ mọ́mí Yẹmí Igi wọ́n bú sẹ́rìn wọ́n ní kí dé bá ní ká yẹ rí o tí wọ́n dé bá wọn bẹ́ẹ̀ ni òwe tí mo pa lánàá ó dé bolúgbọ́n ọmọ rẹ̀ ó dé bá rẹ̀ ṣá ó dé bá Ọ̀ràngún léèlà wọ́n mú tiwọn náà mọ́ra ni.
wọ́n tẹ̀síwájú wọn ní God bless America, God bless you, God bless me, God bless Oòduà nation. Bá mi fọlọ́run sọ ta ni mo la ní kò sẹ́dá kan mọ̀ wọ́n sọ fún yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun oníròyìn Táyé ń fẹ́ dúpẹ́ pé kò síjà kò sógun mọ́ a tún dúpẹ́ pé àwọn ọba wa àti àwọn alágbára ti ṣetán lórí ọ̀rọ̀ ààbò àti òmìnira àti àlàáfíà ilẹ̀ Odùduwà Ọlọ́run yóò bá wa sí ní kíákíá níbo ni àwọn ọ̀dàlẹ̀ fẹ́ fojú sí báyìí wọn rí bí kan fojú sí Oòduà nation going by wọn tẹ lọ́wọ́ sí àmọ́ dádùn kọ́mẹ́ǹtì yín lálẹ́ yìí ó lọ gírígí bá mi yọ̀ dáa fún yín ó dà pé bá ń farabalẹ̀ kọ́ ni bá mi máa kánjú kọ kọ́mẹ́ǹtì ń gbà mí yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Ọlọ́run òjọ yín ná wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta Olúwa yóò túbọ̀ máa wà pẹ̀lú yín àmì Olúwa yóò túbọ̀ ràn yín lọ́wọ́ àmì ó ràn wá lọ́wọ́ àtẹ̀yìn náà Oòduà nation going back Ọlọ́run yóò máa dáàbò bo olóyè Sunday Igboho àti bàbá Babánjí Akíntóyè Kẹ́mi Ọlá àwọn gun gbogbo mo bá yín fi yẹn kún ni o gbogbo àwọn aṣíwájú wa àmì wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àdúrà ni bàbá wa fi wọlé ẹjá kóńbẹ ẹjá lọ tààràtàrà ká sọdá sí ọ̀dọ̀ mọ́ mi Grace Olùsòótọ́ wọn ní mo kí brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby Àtàyè àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́ àókèjẹ máa ń jámọ́ra a kú ọjọ́ bọ̀ òní ẹ̀mí wa yóò sí ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ alààyè ní orúkọ ńlá Jésù Kristi àmì wọn tẹ lọ́ọ̀fù àti nǹkan panu sí a mọ́ mi mẹ́rẹ̀ òdùnnú yìí tèmi nìkan wọ́n ní òbí tèmi nìkan Àtàyà ìbá gbé wa débẹ̀ ìbá múlòdùn mo kí yín kú oríire fún ìgbésẹ̀ state police tó ń bọ̀ lọ́nà oríire gidi ni òun sọ̀rọ̀ lórí ẹ̀ gidi gan lónìí wọ́n fẹ́ lójú a dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu Jagaban of Oòduà nation ẹ kò ajẹ̀pẹ́ o àwọn ọmọ yín retí ìgbésẹ̀ tó pọ̀ o tó máa mú wa dé ilẹ̀ ìlérí wa sí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà nation ní ayọ̀ wa bẹ́ẹ̀ ni ọgbọ́n tá a lò fún bàbá Tinubu lẹ̀ tí ń lò mo láìbẹ̀ sí kí wọ́n orí wọn mọ̀ owó bẹ́ẹ̀ náà ni at Dọ́lápọ̀ Ikins mọ̀ mi dáadáa wọ́n ní Mr. Obi mi ní tòótọ́ I heard that the DNA is going to be conducted at the same time so no mọ̀gòmọ́gò ẹ kú iṣẹ́ brother mi rè o Dolly from Dallas Texas please wọ́n like wọ́n pe the last point yẹn Dolly from Dallas Texas. Bá mi fọlọ́run sọ ẹ̀tún double cross mi bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nígbà tí ààrẹ Tinubu bá ní kí wọ́n kó àwọn ológun lọ sí ilẹ̀ Haúsá kí ló dé tí ààrẹ Tinubu kò ṣe pàṣẹ kí wọ́n kó àwọn ológun lọ sípínlẹ̀ Kwara àwọn ará Kwara ò tí ì tàn lólobó ni ṣé bí gómìnà Kwara ṣe ń ṣe yẹn àtàwọn tó wà ń bẹ̀ ṣé ó jọ bí ẹni pé ogun jà wọ́n bí ìbá ṣàwá tá à ń pariwo kí wọ́n tó pa wọ́n pa gbogbo ìgbòmínà ẹ bá wa bẹ ààrẹ Tinubu ẹ kó ètò no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí ààrẹ Tinubu ṣẹ́ ń gbọ́ o kán tiẹ̀ kò ní ìdí kan kọ́ àmì wá sílẹ̀ Yorùbá kán ro wa lágbára kán já dìfẹ́ǹdì ara wa pẹ̀lú AK-47 àwọn ọmọ líle wà tán lè dojúkọ àwọn bandit bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Adéyanjú Sunday báyìí mi ní Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation now àti Yorùbá nation tó Oòduà nation òmìnira náà lòmìnira ń jẹ́ kò yí padà bẹ́ẹ̀ náà ni at Teresa Ojo mọ́ mi ní Akérédolú now been vindicated by his gallant initiative in establishing Àmọ̀tẹ́kùn despite the ferocious opposition of the Buhari administration. Buhari fojú rẹ̀ rí a sì gbọ́ wípé n tó lead ìsìnkú bàbá yẹn náà nìyẹn ọkàn wá àtàmọ̀ ní ṣùgbọ́n gallantly ni Ọlọ́run kó bá wa fi orí ẹsẹ̀ rẹ̀ jìn níbi tí bàbá rí kọjá sí kì í ṣe Buhari mò ń sọ̀rọ̀ rẹ̀ parẹ́ o Akérédolú ni o nítorí òun gangan ló fìdí kíní múlẹ̀ Àmọ̀tẹ́kùn ara rẹ̀ náà sì ní state police ti fẹ́ jẹ́ mo ti dọ́dọ̀ yín at Mabel Akínbọ̀bọ̀ láwọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby Àtàyè Olúwa wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà Mabel is female name you ask yesterday ó dáa ẹ̀sìn ọmọ mi bẹ́ẹ̀ náà ni at Àwùjọlá Olúṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé àwọn nọ́tà ṣe bá mi ti máa ń wúre fún ààrẹ lórí live program wọ́n ní sí àwọn northern elders ti jẹun sókè tán lórí ọ̀rọ̀ Boko Haram tí wọ́n gbà tí Tinubu ò kówó fún ọmọ tí wọ́n kó wọ ìlú Nàìjíríà àbí wọ́n sì tún fẹ́ jẹun sí gbogbo ransom tí wọ́n ti gbà pẹ̀lú Gumi ṣé business insecurity ti sún wọn ní allegedly ẹ mọ́ fà allegedly ṣe léyìí tààràtààrà lẹ́jà náà bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Kudirat Wahab wọ́n kàn fi èso ránṣẹ́ sí a yọ yẹ yín kò ní yẹ lẹ̀ at Mercy Taiwo Adégòkè Mákànjúọlá mọ́ mi ní ẹkú iṣẹ́ o Jésù yóò máa bá yín ṣe àmì o ṣé ń ṣe Netherlands ni mọ́mì mi wà yọ yẹ yín kò ní yẹ lẹ̀ o wọn àti mọ́ mi Dorcas mo lérò pé Netherlands kọ́ Ireland wà. at Adéṣọlá Ọládèjì wọ́n ní iṣẹ́ aṣẹ́wó ni wọ́n máa ń lọ fi wọ́n ṣe o wọ́n ní kì í sí iṣẹ́ Libya nìkan káàkiri ní ilẹ̀ Áfíríkà ní o èmi náà gbọ́ bẹ́ẹ̀ o wọ́n ló ti fẹ̀ lójú o Ghana ń bẹ̀ gan wọ́n náà fi wọ́n ṣiṣẹ́ aṣẹ́wó ń Ghana. Bámi Báyọ̀ Akíngbàlà àwọn ní brọ́dà mi Bobby ànàyẹ́ ni ọmọ mi Bobby ibà tààràtààrà Ọlọ́run á máa tì lẹ́yìn mi tí wá lẹ́yìn kó má ti wà lójú má jẹ́ ara sá má jẹ́ ara gó má má jẹ́ adakó bàtà fẹ́ gbẹ́ o
ohun burúkú ni o mo tàka sórí fún mo tàka sórí gbogbo ẹ̀ fún gbogbo wa àní rẹ̀yìn láìláì wọ́n ní ọmọ olódò idẹ should please stay at home ìyẹn bàbá olódò idẹ the homeland is in chaos the president actions depict nonchalance the land is bleeding wọ́n ní ojú ajá ń ṣẹ̀jẹ̀ Oòduà nation going back wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu àjíire bí àjíire àmì bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ máàmi wọ́n ní ibà ìmọ́dòye ibà àfipàkà ìṣẹ̀lẹ̀ búburú tó ṣẹlẹ̀ ní Egungun festival kì í ṣe ẹ̀bi àwọn oníṣẹ̀ṣe kí ni iṣẹ́ agbófinró ọlọ́pàá nílùú òtọ́rọ̀ kí ni ètò ààbò tí àwọn ọlọ́pàá pèsè sílẹ̀ àwọn ọlọ́pàá ló mẹ́ẹ̀ nínú iṣẹ́ wọn gbogbo ẹ̀bi dá lórí àwọn agbófinró state police àti Oòduà nation tètè dé o ambassador Kunduz mọ́ mi yóò sì dá fún yípa kí àkíyèsí tẹ́ tún pè wá sí òun tó ráàrùn ti sọ lánàá wọ́n ní ibà kékeré làkàyè bá fi pàkà àyà ara ń fún mi ominú ń kan mí ẹ̀rù ń bà mí mọ́ mi kí ló dé wọ́n ní àyà rántí àwọn Plateau sì ń kígbe wípé 1 billion naira tí first lady fún wọn Benue ni ti Benue ògbọ́n wọn náà já mọ́ra wọn ni àwọn kò rí nǹkan kan ṣé 32.5 million ìrànlọ́wọ́ láti ó ìrànwọ́ US kò tún ní bọ́ sí ajáde àpẹẹrẹ ambassador Kunduz mọ́ mi èmi náà rò lánàá èmi ò wá mọ ìdí tí USA náà fi gbégbèsè yìí o ìjọ wọn náà fẹ́ lọ́wọ́ nínú ẹ̀yin lẹ fagilé USAID ẹ̀yin lẹ tún ní kán mọ́ fáwọn kìíní visa mọ́ èyí tán ti fún ẹ̀ tún wọ́gilé ẹ̀ tún wá ń kó bọ̀ ní ìsìn diplomacy burúkú. mọ́ mi mo gbé Kunduz fún yín bá mi orí ọlọ́run raise wọ́n ní àyà 3 times ẹ̀ mélòó ni mo pè ẹ́ ó lẹ́ẹ̀mẹ́ta má jẹ́ kán gbé adìẹ àgbébọ̀ lé ọ lọ́wọ́ o fi kọ́ńfọ́ àti saléwá sílẹ̀ fún ọkọ àwọn obìnrin tó ń rè ní ẹ ṣe mo mọ̀ pé ẹ fẹ́ ṣàbòsí ni àdáfẹ́ ni next promotion àti transfer máa kàn nínú iṣẹ́ ọlọ́pàá orí ọlọ́run raise from Dallas Texas bá mi yọ̀ dáa fún yín mo máa ń gbádùn yín gan ẹ̀ máa fi mí pa wẹ̀ẹ́dẹ́ mọ́ mi yẹ mí gé wọ́n ní ìgbà lónígbà ń lò bàbá ń gbádùn ara rẹ̀ sáyà rẹ̀ Tinubu bàbá kan ń glo petrol ti kiri ni wọ́n ṣẹ̀dẹ̀ láti Brazil ní àti Japan wọ́n tún ti lọ sí wọ́n ṣe fi Japan tán lọ àti Brazil kàn fi ṣe leave wọ́n ní bàbá kan ń gbádùn ara rẹ̀ káàkiri ní Ọlọ́run má dáwadáwa àlá o kó lórí dorí ẹ̀ mú ni o bẹ́ẹ̀ ni o. at MBJ wọ́n ní OBA ó bọ̀bẹ̀ àtàyà ẹ̀kọ́ ètò sàọ́lọ́ nítò how can we sing the song of Zion in strange land quoted by Israelites ọba Ògbómọ̀ṣọ́ was a knowledgeable king with the look of things bẹ́ẹ̀ ni mo ṣe ń wò wọ́n yẹn wọ́n dẹ̀ wà calm wọ́n tẹ lọ́ọ̀sì Oòduà nation láti inú Oòduà nation wọ́n tẹ̀ sáwọ̀ ọmọ Oòduà nation kò síranù wá wọ́n ní ó bí mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun wọ́n ní to say the truth it's not proper láti pe odidi ẹ̀yà kan ní ọ̀bọ please let's be guided with our utterances as for the VP under my boot ẹnikẹ́ni tó bá rí tí kò sàásù bí a ti dá onítọ̀hún ire o Oòduà nation ogun ibà wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu bá mi àbí mọ́ mi kò síranù ọgbẹ́ni tó bá wà lábẹ́ orúkọ ìhòòtọ́ ọ̀rọ̀ lẹ sọ èèyàn yìí bú èèyàn pé èèyàn lọ́bọ̀ ṣùgbọ́n ṣe é rí béèyàn bá ń wò ọ̀bọ nígbà míì ẹ jẹ́ kán pè bẹ́ẹ̀ alákọ̀ọ́kọ́ mo sọ̀rọ̀ kan lánàá àwọn náà pe Nàìjíríà ní zoo n tó wù wọ́n náà pe Nàìjíríà kí ló wà nù zoo ẹranko ni béèyàn kan bá sì wà wò wọ́n ó dẹ̀yìn tẹ́ ẹ pe Nàìjíríà ní zoo àwa lè jẹ́ ẹ ti pè wá ní ẹranko àwọn náà kọ́kọ́ pe àwọn ọmọ Nàìjíríà lẹ́ranko ẹ ti pè wá lẹ́ranko bẹ́ẹ̀ náà bá sì wà nù zoo yìí o ẹ jẹ́ ká ọ̀bọ lẹ́yìn náà èmi ò rí nǹkan kan tó ṣe èèyàn pé ọ lẹ́ranko bó ti ẹ̀yẹ pé kò pín tààràtààrà ó pe agboolé rẹ ní agboolé ẹranko zoo tí mo kó tí kò gbogbo yín pọ̀ pé nínú agboolé yẹn ẹranko gbogbo yín nù ẹranko sì sọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ bá wá mú kan náà àwọn ẹranko tó ní ó dá ìwọ tó pè á lẹ́ranko náà ọ̀bọ nìwọ náà àǹtí Àbíkẹ́ Dábírì ò sì pè wọ́n lẹ́ranko èèyàn kan ló share post èèyàn kan ló pè wọ́n lẹ́ranko ló pè wọ́n lọ́bọ táǹtí Àbíkẹ́ kan share post yẹn wọ́n mú tẹ́ni tó kọ post wọ́n mú rò ẹni tó share post ni wọ́n mú àǹtí Àbíkẹ́ ò kọ single word báyìí sí wọ́n kàn share post tiyan ni wàhálà ẹ wo ó ti di woro sí woro lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yẹn ó ti di woro sí woro Èkó tán sì fẹ́ kílẹ̀mù inú zoo ló wà inú ibi tán ń pè ní zoo náà ń sọ pé no man's land ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni kò yẹ káwa náà mọ̀ bá wọn gbèsè irú post yẹn lẹ́yìn ṣùgbọ́n ibi tá a bára wa nù lórí ọ̀rọ̀ àgbàlẹ̀ rẹ orí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ẹ̀ bá mi mo ti sọ mọ́ mi tí wọ́n bá pè wá ní by God èmi rẹ́dí àti jẹ́ orúkọ ẹ̀ toró ti fi hàn báyìí pàjẹ́ ń dàbùkù náà ní fún wa kán pè á lórúkọ ṣùgbọ́n mo gbọ́rọ̀ yín o at Bùnmi Crystal ìfẹ́ yìí náà ni wọ́n tẹ lọ́ọ̀bù sí àìmí náà dọ́bù ẹ̀ fún wọn gẹ́gẹ́ bí allocation àwọn gómìnà at mọ́ọ̀mí dọ́kàs odolo atúnmíṣe wọ́n ní àlẹ́ jẹ́ tílí o sẹ̀tìmà náà jẹ́ alátìlẹyìn bandit àwa náà gbọ́ bẹ́ẹ̀ o àwọn Ìgbò wọ́n lépa ọkùnrin yẹn fúnra wọn torí ọ̀rọ̀ Biafra àwọn náà pa fúnra wọn
torí pé ó sọ pé kò sí jàlá ọ̀dà àwọn náà ní lọ́wọ́ irú kan ni wọn ọ̀rẹ́ kan wọ́n ní tí Trump bá náwó owó sí Nàìjíríà kò sọ́fẹ̀ẹ́ ó ní nǹkan tó fẹ́ gbà rọ́pò. Aláàfin kò ráyè security Ọ̀yọ́ báyìí nítorí pé ó fẹ́ bá ọba Ṣọ̀ún jà. Ọba ti jẹ́jà náà ni wọ́n fẹ́ wá jà lórí àpèrè kán mọ̀ jà lọ. Ẹ gbójú kúrò lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ àdójú kò ń bẹ́ mọ́ mi. Ìyá wa Stella wọ́n ní ó ga o àjẹké lánàá ọmọkùn lónìí Nàìjíríà ti ṣẹlẹ̀ sí arákùnrin yẹn nìyẹn o àfihàn wọn o. Mo gbàdúrà fún gbogbo wa ní ìdílé aláyọ̀ yìí tẹbí tará tọmọtọmọ tìdílé Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa o negatively ní orúkọ Jésù àmín. tó náà kan kó Nàìjíríà jẹ ní ìsìn kan wọ́n yọ̀tọ̀ mi nínú Nàìjíríà. láàrin ni mọ́ mi dọ́kà sódò lọ tún mi ṣe wọ́n tẹ̀síwájú wọn ní Aláàfin ti kìlọ̀ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé kò gbọ́dọ̀ pera rẹ̀ ní Imperial Majesty mọ́. Ọba ìjà ní Aláàfin Yorùbá o ilẹ̀ Oòduà ní Kwara ń gbóná báyìí kò kan Aláàfin from Providence, Rhode Island. Aláàfin wọn lè sọ fún wọn lè fọ́ lálẹ̀ fún ọba kankan pé kó mọ̀ pera rẹ̀ ní Imperial. Ìbọn ní Ìwó náà abẹ́ Aláàfin ló wà òun gan kò pera rẹ̀ ju Imperial lọ sóun ló tó tiẹ̀ lóun fẹ́ jẹ Emir. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ DJ Ọláwà Àràbù wọn ya wèrè gan ni o èmi náà gbọ́ bẹ́ẹ̀. At Africa Nigeria wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby orin náà ní by the rivers of Babylon. Ẹ bá mi kí àyà o ire o bá mi yọ̀ dà fún yín. Mo ti ní Jésù lọ́rẹ̀ẹ́ òjò ń gbogbo fún mi òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́ òun ní tanná ìpàdó ìràwọ̀ òwúrọ̀ òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Káàbọ̀ padà mò ń kí yín káàbọ̀ náà ni mo ṣe forin sẹ́nu o ṣáàyà ṣe yín dáadáa bó ní rìn ó dáa ṣáàyà ò já sí gòtò kò já sí gegele. Ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan panu náà sí bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan olómi tútù tẹ́wọ̀n sọ̀rọ̀ àjà according to your weather kẹ́ ẹ mọ̀ ti sọ̀hún kéèmù wá mọ̀ gbé níbẹ̀ ní gbogbo tá a ti mẹ́nubà nù àkórí ìròyìn. Alákọ̀ọ́kọ́ mẹ́ báyìí bá pín okó kálé kó ká kó ìmọ̀ràn yín náà sí kókó kó mọ́ ju 5 lines lọ. Ẹ sì mọ́ bá wa kọ́ gbo àwọn èèbó tí ò bá tó bá le jù ẹ mọ́ kọ́ lé ìwé ẹ̀kọ́ Yorùbá. Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ ibi tá a ti bẹ̀rẹ̀ àkórí ìròyìn náà láti bẹ̀rẹ̀ iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà wọ́n láwọn ti destroy ibi táwọn Biafra ti ń ṣe research àti ibi tí wọ́n ti ń ṣe nǹkan ogun. Bẹ́ẹ̀ náà látúntọ́ tí ẹgbẹ́ Ohanaeze tí wọ́n gbóṣùbà fún ìjọba Nàìjíríà pẹ̀lú ipa tí wọ́n kó bọ́wọ́ ṣe tẹ Simon Ekpa àyà ní ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀ ọ̀gá mi náà mo ní kí ló dé ó ní ṣé ó yẹ kí Ohanaeze tó máa jáde kán máa sọ wípé inú àwọn dùn mọ́ sí Musa wọn mo ní tán ń pè ní diplomacy nìyẹn. Mo ní tán ń pè ní diplomacy nìyẹn pé nígbà tí Simon ṣe gbogbo ohun tó ń ṣe mo ní sọ gbọ́ kán sọ̀rọ̀ sọ gbọ́ kí Ohanaeze kán condemn nígbà tán ti wá mú tán ní ìsìn tán sì mọ̀ pé ojúlówó ọmọ gangan Nnamdi èmi ò sọ pé Simon kì í sojúlówó ọmọ ṣùgbọ́n tí ẹ ti dé bàbá yìí tán wá mọ̀ pé eléyìí tán fẹ́ kó jáde Nnamdi Kanu tí Simon yìí yóò ṣàkóbá fún táwọn ò bá tètè sọ̀rọ̀ ìdí tán ṣe sọ̀rọ̀ nìyẹn wípé inú àwọn dùn o ìjọba ìgbésẹ̀ tẹ́ gbé tí ìjọba orílẹ̀-èdè Finland tán fi prosecute Simon Ekpa inú àwọn dùn gan àwọn gan ò fọwọ́ túmọ̀ ẹ̀ ní pé àwọn ò fọwọ́ sí ti ń ṣe stay at home ẹ pa àyàn ẹ lù ṣe kíní tí máa ń sọ káàkiri àwọn ò fọwọ́ sí. Wọ́n fẹ́ yàmíyà sètáánì ni pé mọ́ kò bá Nnamdi Kanu ọ̀rọ̀ rẹ̀ ti ń lójútùú bọ̀ ẹ̀bẹ̀ là ń bẹ̀ pé kán fi political will political solution kan fi yanjú ẹ̀ bóyá pátápínrá ẹ̀ ní ìsìn bí 2026 ọdún tí ń bọ̀ ó bá fi dé táwọn wò lọ́ọ̀kan yìí wọ́n ti mọ̀ pé 2027 wọ́n fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì pé wọ́n lè lò láti fi ṣe arrange masita fún òmìnira Kanu. Ìwọ tún wá dé ní ìsìn ò fẹ́ kó bá wọn mo ní àyà diplomacy tí mọ̀ mọ́ pariwo tán máa ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ ẹgbẹ́ owó mi pé ìwọ bọ̀bọ̀ yìí so kì í ṣe politician báyìí mo ní ọgbọ́n àyíníke àtàyíní padà ní politician ló àwa náà gbọ̀n lóde ó ti tó don't let us play into gallery again. Wọ́n ti mọ̀ wá wọ́n ti mọ̀ tí ń múnú bí wa tán bá ti sọ̀rọ̀ báyìí ní ó ti bí wa á ti bọ́ sórí àgbàgbé á ti mọ̀ pariwo kò ní jẹ́ yín kò ní ṣe kinní kan wọ́n ti mọ̀ wọ́n fẹ́ jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ yín ni wọ́n ń da àgbàdo sẹ́díẹ̀ yín ni ẹ mọ̀ plé sọ̀wọ́ wọn mọ́
tán bá gbé àyíníkè wá ẹ jẹ́ káwa náà gbé àyíní padà fún èmi ò bú ọ̀há nìzí o wọ́n mọ̀ ń tán ṣe o wọ́n ṣàfẹ́ rí gbogbo ọ̀nà tí ó bá disturb pé kán mọ́ gba Nnamdi Kanu kú òun àhámọ́ wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ Ọlọ́run á jẹ́ káwa Yorùbá náà gbọ́n pé gbogbo tí ó bá disturb ìrìn àjò òmìnira látara Sunday pé wọ́n fi Sunday sínú àhámọ́ pé ká kọ́kọ́ rí dájú pé wọ́n tú Sunday wọ́n tú òkun lọ́rùn rẹ̀ ìdajì àhámọ́ kan fi bàbá wa sí yẹn kan yọ kó mbẹ àti ìdajì àhámọ́ àti ìlàta àhámọ́ àti ìlàrin àhámọ́ làhámọ́ ń jẹ kán gbẹ́sẹ̀ kó lórí owó rẹ̀ bọ́bá kan ká lo diplomacy àwa náà tiẹ̀ ti ń lò ó bá a ti ń gbóṣùbà káre fún olódòdẹ àwa náà ti ń lò ó ẹjẹ́ oyè wa o ìjà ariwo kọ́ nìkan láàjà o ìjà ọgbọ́n irú tí bàbá wa Awólọ́wọ̀ jà lọ́jọ́ sí tínú fi ń bí àwọn Biafra dọ̀la òun ló ṣe àwọn pa tí bàbá ò sì gbébọn ẹ̀rọ ta lọ́wọ́ rẹ̀ ó kàn sọ̀rọ̀ náà ni gẹ́gẹ́ bí igbákejì ńgbà náà pé ẹ mọ́ kó oúnjẹ lọ́dọ̀ wọn mọ́ bébí bá pa wọ́n ẹ bá là ń fún wọn lóúnjẹ tán fi ń rókun àti mọ́ gbógun ti wà ẹ já fìyàwó ebi pa wọ́n ọgbọ́n tọ́lọ́run fún Yorùbá nìyẹn o ẹ já lò àwa gangan ló yẹ kí wọ́n pè ní àyíníke and àyínípadàs ẹ bá tẹ̀sí lábẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu iléeṣẹ́ ológun. The World Nigerian Task Force Southeast Operation Odoka. Troops of Operation Odoka sustained offensive posture throughout the week under review. They conducted operation in Haila and Agota local government areas of Anambra State, as well as Okigwe and Arachuku local government areas of Imo and Abia states. However, during patrol in Arachuku, troops discovered some banner boldly written National Research and Production, Biafran Province Government, Bende Division, and Biafran Military Depot in the area. The camps were destroyed, while some arms and ammunition, motorcycle, improvised explosive devices, and some pairs of military boots were recovered from the camps. Before I go to closing remark, I told you that there was something that came up shortly before I was to come, and we need to let you know what it is. So that comes under other information. Now, incessant protests by some discharged soldiers at the Federal Ministry of Finance. ìyẹn ò kàn wá ẹ mọ́ dá lórúkọ wọn sápàtà wọ́n ti sọ ń tọ́ fẹ́ sọ o ṣùgbọ́n ṣe rí tá a bá fẹ́ mọ̀ báyàn kọ́wọ́ rìn gbogbo ìrìn àjò tá a bá rìn tá a bá fẹ́ báyàn kọ́wọ́ rìn pé jọjẹ́ àjọ lọ ẹ jọ̀ọ́ ẹ make sure pé ẹmẹ́ntẹ́ fẹ́ bá rìnrìn àjò wọn ò ní sọ́dúbà náà lọ ẹ make sure torí ńlẹ̀ Yorùbá òmìnira táwọn ń wá kò síbi kan téèyàn kankan kó nǹkan ogun pamọ́ sí kò síbi kankan téèyàn kankan ti ń manufacture nǹkan ogun ẹ ti wá rí báyìí àwọn tó sì ń ṣe nǹkan wọn ń bò ń kẹ́lẹ́ tó yẹ òye àtàmọ́ bó ṣe ń rìnrìn wọn àmọ́ pílánù wọn àmọ́ bóyá lórí ẹ̀mí wọn ó níbi tán fẹ́ẹ́ jọ àdúró lóró sí tá a wá tẹ̀ ẹ̀ ní ẹ̀ẹ́bàn kọ̀wọ̀ rìn lọ síbò ẹ̀ mọ́ bus stop tàn dé ọ̀tọ̀ lámọ̀yàn pín èmi ọmọ tẹnumọ́ o kì í ṣe èbú ohun òbú yẹn o ṣùgbọ́n ẹ jọ̀ọ́ jẹ́ kojú wa là kedere ẹ mọ̀ jẹ́ kán kó bá wa o torí eléyìí tí wọ́n ti ń deny ara wọn báyìí ní tó mọ̀ hanesi deny odidi Simon Ekpa ìgbà tí ń ṣe gbogbo ẹ̀ wọ́n sọ nǹkan kan gbà náà o wọ́n wá mú tán wọ́n deny ẹ̀ mo sì mọ̀ pé diplomacy gẹ́gẹ́ bá a ṣe sọ́nà ń lò ẹjọ́ ẹ̀jẹ̀ káà náà fọgbọ́n sí o má bá tiẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ wà báyàn kankan rìn kankan pọ̀ rìnrìn àjò kankan pọ̀ ẹ̀rìn bòńkẹ́lẹ́ ni o yóò yá kò ní yẹ̀ lẹ́ o àní rákòbá látara àwọn tán náà ń jàjà agbára tó jẹ́ pọ́nà tán fi ń jà á ọ̀tọ̀ ni a mọ̀ sí o. mo sì jẹ́rìí wọn ní báyìí dámọ̀ràn bọ́n ṣe máa gbégbèsè ìgbésẹ̀ tán fẹ́ gbé ẹ̀ lè mọ̀ so kí wàá là ń bọ́n tá ń bọ́n pa ariwo táwọn náà ń pa sí ẹ jẹ́ kí oníkálukú pariwo lọ́tọ̀ọ̀tọ̀ o. ó náà lẹ ti gbọ́ yẹn o táwọn náà ń flex mọ́sù pé àwọn ti ṣe báyìí lórí ọ̀rọ̀ Biafra wọ́n sáfẹ́ panu ogun bẹ̀ lẹ́yìn tán ti mú Simon Ekpa sọ̀wọ́ ṣùgbọ́n ṣàdédé la kàn gbọ́ tí ìkànnú àwọn gómìnà wọn lé Haúsá mo ti ṣe atọ́nà yín nínú àwọn àkórí ìròyìn ìyẹn gómìnà Zamfara tó ní ẹ wá wojú fóònù òun
ẹ wá wò location àwọn bandit rèé, location wọn rèé, ẹ wá mú wọn. Biafra tẹ́ ń ṣe àwọn yẹn agitation làwọn ń ṣe lásán. Àwọn tó jẹ́ bandit gangan, tó jẹ́ terrorism gangan, àdúgbò wọn rèé, támáàkì wọn rèé, ibi tán ń lò sí rèé. Ká lóun jẹ́ olórí oko bámbàm, ipò tí ààrẹ Tinubu wà, òun ò ní ìdí atótónu, òun ò ní máa rojọ́. Láàárín oṣù kan òun ti pa gbogbo wọn run. Ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ àmọ́ mẹ́ o àmọ́ fọ́nrán ẹ̀ńtà fẹ́ gbà lálejò wa El-Rufai with fresh trouble. Wọ́n ní ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ní wọn ò gbọ́dọ̀ ṣe ìpàdé ẹgbẹ́ òṣèlú kankan nípínlẹ̀ òun látìgbà tí ọ̀rọ̀ ti àwọn ADC ti ṣẹlẹ̀ táwọn tọ́gìrì àtàkì wọn. Ṣùgbọ́n El-Rufai ní kò lè ṣẹlẹ̀ pé àwọn kórajọpọ̀, constitution ó fún àwọn ní ẹ̀tọ́ láti kórajọpọ̀ kí àwọn agbófinró ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ náà ni ìpè tí àwọn arẹwà pè lórí emergency rule lánàá sílẹ̀ Haúsá. Kẹ́ẹ̀tún wá wo ti ọ̀rọ̀ ti gómìnà Zamfara tá a fi kún ẹ rí wípé ọ̀rọ̀ ti ń jọra wọn. Túnmọ̀ lẹ́yìn ìgbà tí gómìnà Zamfara sọ̀rọ̀ tán, àwọn ọmọ Nàìjíríà ni ó tàbùkù ààrẹ wò pé tó fi sọ wípé ká lóun wà lórí àga àléfà ni. Ṣé ìtumọ̀ ẹ̀ náà ni pé ààrẹ tó wà ń bẹ̀ wọ́n ṣe nǹkan kan? Ṣé n tó ń sọ fún wa nìyẹn? Àti pé kí ló dé tí àwọn ọmọ ẹgbẹ́ iléeṣẹ́ ológun náà tí wọ́n ń júwe ibi tí tr0uble wà àtàwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí tí iléeṣẹ́ ológun ò sọ nǹkan kan pé kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ náà fún wọn, wọ́n ti jẹ́ kí iṣẹ́ wọn easy. Ṣùgbọ́n àwọn tọ́rọ̀ ìyé wọn náà fẹ́ ganu sí Mike. Ẹ bá ń tẹ̀sí ilẹ̀ abẹ́rẹ́ jágbọ́ lẹ́nu wọn. Ó dára ká tó gbọ́rọ̀ lẹ́nu ẹni tó fẹ́ já wa sí ẹjẹ́ ń kọ́kọ́ kan tí gómìnà Zamfara sọ. Ó ní fún àwọn armed banditry in the northwest. Ó ní let me tell you something. Ó lóun swear. Wípé òun búra, mi ò wá mọ̀ tó fi búra ń bẹ̀, bóyá orí bàbá rẹ̀ àbò orí ìyá rẹ̀. Ó ní ṣùgbọ́n òun búra to God that wherever bandits are, we know. I know. Ó kọ́kọ́ ń lo we know. Ó ní àwọn mọ̀. Ó ní èmi náà mọ̀. I can show you on this phone. Fóònù ẹ̀ ní bá ló mú lọ́wọ́ wherever they are. Ó lóun lè fi ibi tán wà hàn wá lórí fóònù. Ó dá lójú gan-an gidi ni o. I know but we can do nothing. Ó náà mọ̀ bẹ́ẹ̀, ọmọ location. Ṣùgbọ́n àwọn ò lè ṣe nǹkan kan. If I am the one in power, ìyẹn tó bá jẹ́ òun lòun wà ní power, ìyẹn ibi tí ààrẹ Tinubu wà. Ìyẹn ni pé ká lòun ní ààrẹ to give the directives, ìyẹn pò ń lè pàṣẹ fún àwọn army. I swear ó lòun tún búra lẹ́ẹ̀kan sí. This issue will come to an end in 2 months. Ó ní láàárín oṣù méjì ó ní ẹni ìgbúrò banditry mọ́ ní ìhà àtọ̀dọ̀ òun lẹ̀ Haúsá o, kò ní gbogbo lẹ̀ Haúsá o. Ó wá tẹ̀síwájú ó ní but it is my duties and responsibilities and I did but they can only be directed from Abuja. Ó ní ààrẹ Aso Rock nìkan ni wọ́n ti lè pàṣẹ fún àwọn ológun. Ó ní I swear to Allah, ẹ mọ̀ pé tí mùsùlùmí bá sì ti tán bá ti fi Allah búra, ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n dúró lórí òtítọ́. There was a time I shed tears. Ó lóun sunkún kíkorò. We see there is a need for them, security operatives, to be there. Ìyẹn ní ó yẹ káwọn ọ̀gá ológun, àwọn agbófinró wà ń bẹ̀ ní àwọn ibi tí òun sọ pé àwọn bandits wà yìí and protect people but they won't. Ó ní wọn ní lọ́bẹ̀ until they get directives from Abuja. Ó tẹnu àbùkù bá Abuja díẹ̀ o tó ń fi gbogbo gbà dárúkọ Abuja. Òótọ́ sì ni láìsí àṣẹ ti ààrẹ Tinubu. Ẹ wo àná ní ìsìn tán pàṣẹ pé kán lọ sí Katsina kán kó àwọn drones dání kán rè mọ́ bọ̀m̀báàdì wọn. Kí wàá lóde tó fún ààrẹ àti iléeṣẹ́ ológun ní adúrú àṣírí ọ̀tẹlẹ̀múyẹ́ ìtàn sí nǹkan kan lé lórí? Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àwọn tó yeye. Number of people injured, the more people. El-Rufai has made his statement as an opposition member, and the government has responded. I am not in position to say what El-Rufai said is the truth, or what the government recounted with is the truth. However, when we look at global best practice, you know, there's this term that has been bandied about, that is non-kinetic. Non-kinetic means instead of using bullets, guns, and aeroplanes, you use things like negotiation,
You know things like community relations. You do things like reintegration of those that have decided to repent. Now, if you ask me directly, whether as part of non-kinetics, giving money or paying bandits, for price of peace, I would say straight away that is not what is meant by non-kinetics. But that is not to say I accept either the version by el-Rufai or the version by the government. But I want us to be very clear. Non-kinetics does not involve giving the bandits or the criminal money so that you can buy peace. Non-kinetics also does not involve giving him, paying ransom. Just, if you did that one, that is just showing weakness. Also, non-kinetics does not involve making a promise to somebody who has killed that he has unconditional amnesty. I emphasize that unconditional amnesty. So all these three things, they are not found of non-kinetics as we are done. Now, whether what el-Rufai said is true, whether the counter from the government is true, what I'm saying, these are two versions that are out there. But I'm telling you professionally that's how it should be. Yes. Non-kinetics is allowed, but not with these three things that I said. The issue is, when you introduce non-kinetics, it should be at a time where you are doing it from a position of strength. Because if you bring it too early, it might backfire. Well, let me emphasize what you said. This is what makes this kind of conflict very difficult for the security forces. The fact that the people, unless in few cases, you cannot find a place where you can say this is 100% bandit territory and there are no citizens. And that is the strength of the bandit or the insurgent. He knows that he's with the people. And as a professional military, you always have to look at, while you are hunting the bad guys, you do not harm the good guys. So that is a very, very clear, hamstring that the security forces have. Now, when you talk about, the capacity to track. Yes. Again, I don't want us to be, to jump before ourselves. We are not really at the level of countries like United States. We do have our own capacity, but I do not think. And again, even where you can localize where a criminal is, it is not only the localization. I give this example when I'm talking to some clients that have a CCTV in their room or in their houses and they live, but the CCTV is not linked to either a police station or all you are going to get is a picture. Just telling you a story that somebody entered and carried your TV or something like that. So the issue is, even if you localize, we have to talk of the issue of mobility. We have to talk the issue of terrain. I have heard several, whether it is the police or the military, saying some of this terrain is inhabitable and they do not have the mobility assets that will take them. So even if we are able to localize, and I said that localization, we are not at the stage of the United States that did this operation that came to Sokoto and carried their citizens. We are not at that level. Maybe we reach that level. But even if we reach, again, you have to have the reaction forces. Because if you do not have a standby force that will quickly react, that can quickly move over terrain, then you have the person is there, the person will be there until you lose track of him, and then he will disappear into the wilderness. So that is the problem we have. I want to, with due respect, and without being immodest, there is tendency sometimes, because the military and security forces, they don't come out and say their weaknesses. There is a tendency for the average Nigerian to think that whether our police, whether our military, that they are highly equipped or they have everything they have. With due respect, without speaking for them, and this is my own opinion, I don't think they have reached that stage. So there is a lot of capacity and equipment gap, even in terms of numbers. Nigeria is a very big country. Even as Nigeria is a big country, apart from the myriad of security problems we are having, as we are talking now, Nigeria is still sending peacekeepers, both police and military, to foreign countries. So you see that the challenge is very big. We really, the political masters, have to look like this. I like this story of hearing that government should declare state of emergency, even though this will be about the 10,000 times. Yes, that we are hearing. But we have to know, what does it mean when we say that the government should declare a state of emergency. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu ajagunfẹ̀yìntì wípé ó dùn sọ ẹnu dùn rò fọ ni o pé gómìnà yẹn ó lè mọ sòótọ́ wípé ẹnu rẹ̀ dùn rò fọ ni o wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà ó náà mọ ìṣòro táwọn ará bíi ní wípé mobility àti accessibility mo ní òyìnbó ìpọ̀jù wọn lóòótọ́ ni o wọ́n ló kọjá kéèyàn ní nǹkan ogun wọ́n ní agbára àwọn ọmọ ogun Nàìjíríà ò sì tó ti Amẹ́ríkà ìgbà tí nǹkan ṣẹlẹ̀ sí kan náà ọmọ Amẹ́ríkà látọ̀hún wọ́n wá sí Sókótó wọ́n sì gba àwọn ọmọ wọn wọ́n gbà jáde tí ológun Nàìjíríà ò lè ṣe ṣùgbọ́n àwọn ológun Nàìjíríà náà ló mú wọn rìn débẹ̀ kí ló wá dé tó bá ti kan ọmọ Nàìjíríà citizen Nàìjíríà táwọn ò kì í ní mobility ṣùgbọ́n nígbà tẹ́mi náà ń rò dáadáa mo rí ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Katsina tán ti pààyàn ní mosque tó fẹ́ẹ̀ tó 50 nígbà táwọn gómìnà wọn àti àwọn asọ̀mọ̀gbé rẹ̀ kọ́wọ́ rìn lọ ọbẹ̀ gbogbo jíìpù tán gbé lọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ rí amúfọ́nrán yẹn wá fún yín lánàá ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ rí àbí mo sì ní fọ́nrán yẹn ní ẹjẹ́ àjọ wò ná. ọ̀nà rèé ìyẹn gómìnà Katsina ẹ̀rí ibi tí mọ́tò rẹ̀ ti rì ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣiṣẹ́ láabi àwọn báńdíìtì wọ́n mọ̀ọ́mọ̀ lọ múlé síbí ni ọ̀pọ̀lọpọ̀ wọn sì mọ ojú ọ̀nà ẹjọ́ anybody lọ. nínú fọ́nrán gan mo rí pé àwọn ọlọ́kadà kan àwọn náà mú àwọn ará bíi débi gómìnà gan lè mọ̀ọ́mọ̀ gbogbo territory ibi tí ń rú ẹ wo òǹrẹ́ o imagine káláwọn lógun ṣùgbọ́n àwọn mọ́tò ńláńlá àwọn lógun yẹn ìmí ò rò pé máa ń rí báyìí ìmọ̀ ń rí o lọ́rọ̀ kan wọ́n ní mobility ní wàhálà o wọ́n ní gbogbo eléyìí tí gómìnà ń sọ wípé òun mojú ọ̀nà òun mọ̀ bẹ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn aráabí náà ló mọ̀ bẹ̀ àti wá débẹ̀ ni mo ní kán gbé helicopter lọ tàbí kán lo drone
ẹ̀wọ̀ excuse náà jọ ń wá jàre gómìnà sáti ló ń mọ bẹ̀ kí ìjọba gbégbèsè kàn sì jíṣẹ́ fààrẹ Tinubu kò jù bá náà lọ ó sì ṣe minister for defence for state wọn ló ti wá ọwọ́ rẹ̀ náà ló gbéjọba lẹ̀ fún gómìnà tó wà ń bẹ ní ìsìn ìyẹn Mẹ́tawálé. ó dẹ̀ káàbọ̀ padà ẹ̀bẹ̀ lákan wà ń bẹ̀ báyìí wípé gbogbo àwọn abániṣiṣẹ́pọ̀ ààrẹ Tinubu lórí security kọ́lọ̀ ń jẹ́kán gbọ́n tí gómìnà Zamfara sọ yìí ẹ jẹ́ kó ń bẹ̀ ẹ jẹ́ wá dé ká tó lọ sí orí ọ̀rọ̀ ti state police ẹ jẹ́ á dé ọ̀dọ̀ àwọn Haúsá tán pariwo emergency rule lánàá wọ́n ní nípa ọ̀rọ̀ state emergency táwọn Arẹwà ń béèrè fún wọ́n ní bí ò bá nídìí obìnrin kì í mọ ìjẹkùmọ́lù pé àwọn làwọn ọmọ ibi tí bàtà ti ń ta àwọn lẹ́sẹ̀ àwọn sì mọ bí táwọn òbòmìnrin pé àwọn làwọn ní problem pé state of emergency ló lè tán ìṣòro àwọn àti wípé kí n bá wọn kìlọ̀ fún àyà o lórí ọ̀rọ̀ wípé kan suspend gbogbo gómìnà ilẹ̀ Haúsá bí wọ́n ṣe ṣerú ẹ̀ ní Rivers State wọ́n ní kì í ṣerú emergency rule tó ṣẹlẹ̀ ní Rivers State làwọn ń béèrè fún wọ́n ní ààrẹ Tinubu ni wọ́n lo initiative wọn tán fi gbé yẹn kalẹ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn ń béèrè fún ní ìsìn ni pé wọ́n sì bi àwọn pé irú èwo làwọn ń béèrè fún irú type of emergency rule wo lẹ fẹ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀ lẹ́nu gbákejì àwọn ẹgbẹ́ Arẹwà pápápá àròjọ mùsùlùkù. Good opportunity to clarify and make a correction of the position of Northern Elders. The position of Northern Elders is that the state of insecurity in the north, and particularly in the whole country, is such that Mr. President should declare it as national emergency. Okay, not just a northern. No. You think it's not just a No, it should be national emergency. That's what we said, not state of emergency in the north. What's the difference? The difference, you have seen state of emergency in Rivers. Okay, yes, I've seen that. So what we are saying is that insecurity in the north has now metastasized into insecurity in Nigeria. And therefore, the best way to tackle it should be a declaration of national emergency to take the insecurity itself as a national emergency that requires more drastic handling, which will require all society approach. ẹ wo ẹ mọ̀ jẹ́ apẹ́ lọ́dọ̀ àwọn ilé ìmọ̀ràn pàápẹ́ díẹ̀ àgbọ̀rọ̀ ẹnu rẹ̀ ni onírọ́ ni irọ́ náà fi ìpínlẹ̀ nǹkan béèrè fún òye wọn state of emergency náà béèrè fún ní tilẹ̀ tọ́lọ́hún state of emergency nílẹ̀ Haúsá wọ́n ti wá rí reaction àwọn èèyàn wọ́n ti rí nítorí ọmọ Nàìjíríà sọ wọ́n ti gbọ́n tá àyà sọ náà lánàá wípé state of emergency ló ṣẹlẹ̀ ní Rivers State o a jẹ́ pé wọ́n suspend gbogbo àwọn gómìnà yìí nìyẹn o tó bá fi lè declare state of emergency torí orí òjòrí àti wípé ní tó tún wá ń ṣẹlẹ̀ ní Haúsá ó tún lágbára ó nípọn ó bu àyà ó lékenkà ó lọ́ọ̀rìn ó rinlẹ̀ ju tó ṣẹlẹ̀ ní Rivers State lọ́tàn fi declare state of emergency tó sì jẹ́ kí wọ́n suspend ẹni tó jẹ́ elected governor wọn. So nídìí èyí bẹ́yìn bá wá ń béèrè nítorí bọ́n ṣe ń pa àwọn ìpànìyàn ní Haúsá lágbára ẹ ti wá rírí àṣà àwọn èèyàn ẹ ti rí wípé wọ́n ti ta wọ́n lólobó wípé ẹ má fọwọ́ ara yín ṣera yín ẹ dáná lẹ̀ ẹ tún fẹ́ bu bẹntró sí wọ́n wá yìí ṣé àwa náà yín ṣe kékeré wá ní state of mago sí ní tó ṣe ilẹ̀ Yorùbá o tó bá jọ pé ẹ fẹ́ dànù kó ní kálukú mójútó ilẹ̀ rẹ̀ ẹ̀yin lẹ gbàlejò ọ̀ràn ẹ̀yin lẹ sílẹ̀kùn fòlè ó ti wá sun yín ní ìsìn ẹ̀rù owó pàǹdí ọ̀rọ̀ ìmọ̀ yóò dáa fún bàbá wa tó sọ̀rọ̀ yìí ní abala comment section ó dà pé bàbá mi sọ ti wá ni wọ́n ní ó ń dàbí ẹni pé wọ́n rówó pamọ́ o ransom ò wọlé mọ́ Gumi ò rí negotiation ṣe mọ́ ọjà rẹ̀ ò tà lábẹ́ ìṣèjọba olódòdẹ wọ́n ti wá ṣe tán báyìí ẹ̀yin lẹ fọwọ́ ara yín fa jọgọ̀dì ẹ̀yin náà ní kẹrì wá bẹ́ẹ̀ ṣe lé àwọn tẹ́ kó wọlé padà fún election gba Buhari tẹ́ẹ̀sì torí wọn kó wọlé báyìí ó ti kú wọ́n wá dọ̀ràn sí yín lágbádá ẹ wo àwa tilẹ̀ Yorùbá ní kẹjẹ́ àmúra mo gbọ́ pé wọ́n arrest àwọn kọlọ̀rọ̀ sí káàkiri báyìí ilẹ̀ Yorùbá náà wọ́n fẹ́ mọ́ fọ́n bọ̀ ní ìsinyìí o náà fẹ́ mọ́ tá wọ́n ti rí i pé ààrẹ Tinubu tó jẹ́ ọmọ Yorùbá ní ààrẹ báyìí wọ́n ti rí i pé kò ràn wọ́n bọ́n ṣe ń para wọn ní ilẹ̀ Haúsá pé kò ràn á fi ọmọ yín la fi ṣe head of security àbí ọmọ yín ní CDS àwọn olórí àwọn olórí ní inú iléeṣẹ́ ológun àwọn yín pọ̀ ńbẹ̀ tẹ́ ẹ̀ bá wá rí wọ̀rọ̀ kò fi ṣàdá lórí ọ̀rọ̀ insecurity ní zone yín ní region yín tí yín bá yín nù
ṣùgbọ́n ní ìsìn ọgbọ́n tán fẹ́ dá ní báyìí wípé dààmú náà bá han àwọn ọmọ Yorùbá léèmọ̀ síbí Yorùbá ní ọ́ ìwọ president tán bá gborí wọlé sílẹ̀ Yorùbá tán bẹ̀rẹ̀ sí àwọn ọmọ Yorùbá léèmọ̀ ó tètè wá nǹkan ṣe sí kò sì ní san ransom fún yín ṣé ẹ sì rí ibi tó burú jù sí tán ará bí ìbá délẹ̀ Yorùbá ni pé wọ́n á fẹ́ dàpọ̀ wọ́n á fẹ́ gba ibi tí àwọn èèyàn wà wọ́n á fẹ́ kó sáàrin àwọn èèyàn so that táwọn ológun bá ti fẹ́ ju àdó olóró wọn ò ní fẹ́ jù sáàrin àwọn èèyàn bọ́n ṣe mọ́ jàjà wọn nìyẹn o nítorí ẹ̀ káwọn èèyàn ọmọ Yorùbá kankan mọ́ gbàbọ̀dé gbogbo ọba tán bá ọwọ́ rẹ̀ ń di àbọ̀dé kan ṣe kíni kan taari wọn síbì kan náà so that ìgbà tán bá ju àdó olóró gẹ́gẹ́ bí àwọn ará Kwara ṣe ń béèrè lọ́wọ́ ìjọba pé kán wá rọ òjò àdó olóró kójò rọ̀ òjò tí ìṣú kó tó rọ̀ wọ́n ní kó wá mọ́ rọ àdó olóró síbẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni pé ẹ seclude wọn síbì kan bẹ́ẹ̀ bá dàdó olóró síbẹ̀ àwọn náà pa kò ní sí aláìṣẹ̀ ń bẹ. ó rẹ káàbọ̀ padà ẹja wá dé ọ̀dọ̀ arákùnrin kan tí mo porúkọ rẹ̀ ní Zakaria èmi kàn mo pè bẹ́ẹ̀ jàre tí ń jẹ́ Zakaria tó sọ wípé ẹnikẹ́ni tó bá sọ pé ọrọ̀ ajé Nàìjíríà ti bend corner ó ti wá stabilize pé irọ́ ń parọ́ fúnrọ́ ni àti wípé kẹ́yìn ọmọ Nàìjíríà mọ́ retí ó pé wọ́n tó mọ́ gbowó orí oxygen lọ́wọ́ yín èmi tẹ̀ mí símú tẹ̀ mí síta ṣe bí oxygen là mí símú carbohydrate síta wọ́n ní méjèèjì wọ́n mọ̀ gbowó orí rẹ̀ lọ́wọ́ yín mo ní ṣe lóòótọ́ Zakaria ọ̀rọ̀ tó mọ̀ ń sọ yìí bí ìgbà tó ń sọ fún ààrẹ wípé irọ́ náà máa ń pa lórí ọ̀rọ̀ ẹkọ́nọ́mì ni ó ní kí n kóòtì òun bí n bá ráàyè káfóun ní máìkì kó ń sọ̀rọ̀ mo ní ó dá ẹ bá mú máìkì lé lọ́wọ́ Zaka ló sọ bẹ́ẹ̀ ní pápá àpáká náà fún ní audience. As far as I'm concerned, the economy is hurting. Nigerians are groaning in pains. The variables are down. There is serious poverty inertia, and the facts are clear. All I will say is this. Right from the time we went into democracy to now, I have noticed that political dispensation after political dispensation, unfortunately, Nigerian leaders have been caged. Nigerian leaders have been imprisoned by propaganda merchants. And as far as those propaganda merchants are not getting rid of, honestly, Nigeria's economy will finally grind into the valley. Anybody who tells you that the economy is looking good, that person is not honest to you. Any person who tells you that the economy is not experiencing serious stunted growth, that person is not honest to you. You know it and I know. All the economic variables are down. You know it. Some people say we, the citizens, are after entitlement. Is not correct. Are we enjoying any entitlement in energy today? No, as far as I'm concerned, there is no entitlement in electricity. We are not enjoying any entitlement in education. We are not enjoying any entitlement in health. We are not enjoying any entitlement in agriculture. We are not enjoying any entitlement in security. The only thing that we are enjoying today that I strongly believe some of those economic vampires have no control over is oxygen. Something tells me that if they have a way, they will cage and lock the oxygen for our leaders from knowing the truth. There is a need to get rid of these propaganda merchants because the economy of Nigeria is in red. It is not me talking in Nigeria. People know it across the globe. We are not doing well. Yes, we have the population, but what is the quality of our population today? Before we used to brag about our population. You cannot brag about our healthcare system today. You cannot brag about our Nigerian security. You cannot brag about our agricultural products. You cannot brag about our education. The only thing we can brag about today is oxygen. And oxygen is the free gift of God Almighty that nobody has control over. Especially these propaganda merchants that have caged and blocked our leaders from knowing the truth. Yeah, but I'm a practicing petroleum engineer. And I studied engineering to PhD level. But let's keep academics and paper aside. Ask any Okada rider or a vulcanizer, if that person buys 10 liters of petrol at about 8,000 Nigerian naira, how many tires would that person vulcanize before he breaks even? The Nigerian minimum wage is 70,000. Ask anybody. 70,000 cannot buy you 100 liters of petrol or diesel or kerosene. 100,000 Nigerian naira cannot buy you 50 kg bags of fertilizer. 70,000 Nigerian naira as I speak to you today. Tell me, let those economic theorists and all those propagandists that are using fake economic papers and analysis explain to me how 70,000 Nigerian naira can feed a family of 4. Let them explain. That is why we say they have caged our leaders. All the other analysis you're doing, I can explain. I know the economic variables are down and Nigeria are growing.
difference between Nigeria and other countries and why many Nigerians are running away is because they are getting those basics that we technically call subsidies, and subsidy is being abused in Nigeria. The only reason why people are running away from Nigeria is because they get subsidy in education, they get subsidy in security, they get subsidy in health, and they are giving their best. So all I'm going to say is this: it's not the volume, it's not the size of the minimum wage. Some countries you go, they are earning 5,000 in their currency, but they get everything. So enough of this paper economy. It's enough of these fake propagandists, and it is time our leaders, our political leaders in particular, are released from the cages and the prisons because they have been placated. The truth is the economy is hurting, and I stand to have debate with anybody. As I speak to you before I came to your studio, I was with Pa Ayo Okpadokun. Who is that person that will tell me Pa Ayo Okpadokun has not fought for Nigeria? His type are less than 1% now living. And by this time tomorrow is public holiday, around 10 o'clock, I will be with Pa Ayo Okpadokun. Yeah, before. Those are the kind of Nigerians remaining that are encouraging us. Yeah, but in real sense, in reality, the economy is down. All right, before I let you go, just one more question. Well, the president actually, he also says that the economy is stabilized. Nobody's trading piece of paper for exchange rate anymore. I want you to react to that before I let you go. Okay, I want to believe that Mr. President has been given what we call statistics. But I can tell you that there is a difference between statistics and mathematics. In mathematics, 1 + 1 is 2. In statistics, 1 + 1 is X plus an error margin. And that error margin can be 100% error margin. Most of the statistics being given to our leaders have 100% error margin. Yóò sì dá fún professor yìí. Inú mi dùn mo kẹ́kọ̀ọ́ sí o. 1 + 1 nínú mathematics 0 ó jẹ́ 2. Ṣùgbọ́n 1 + 1 nínú statistics ó ní is X and error margin. Mo ní error margin X. Bàbá wa dé spiritual ńkọ́. 1 + 1 kì í mọ̀ ṣe error margin, kì í mọ̀ ṣe 2. 1 + 1 is 1 lọ́dọ̀ Ọlọ́run o. Bọ́kọ àtìyàwó bá ti fẹ́ra wọn, wọ́n dẹyọ kan ṣoṣo. Ìṣirò yà mí lẹ́nu o. Arákùnrin sọ òótọ́ ọ̀rọ̀, ó sì gbé wa débẹ̀. Ó sì ti lóòrùn rẹ́dì pé gbogbo ẹni tó bá mọ paper economics ṣe kó wá kojú òun. Bọ̀dà Tọ́pẹ́ Fásùà náà ló kọ òun. Ẹ bá ń pè wá, ẹ bá ń pè wá. Àwọn náà fi jújú bò àlójú lọ́jọ́ sí. Tán ní $1 lè dé, ó lè ṣiṣẹ́ ńlá, ó lè ṣe iṣẹ́ mọ́jíìkì Nàìjíríà. Ẹ bá ń pè wọ́n wá, kán wá dáhùn sí i. Pépà ní gbogbo wọn ti ń calculate tán múlẹ̀ ààrẹ Tinubu lọ́wọ́. Abalajọ tó fi sọ, tí arákùnrin fi sọ wípé wọ́n ti de àwọn olórí yín nígbèkùn pẹ̀lú rọ́tán pa fún wọn. Economy ti ń ṣe dáadáa, economy ti bend corner, economy ti ó ti stand by. Wọ́n wá ń kó gbogbo àwọn index irọ́ kiri, gbogbo àwọn variables ní nọ́mbà bí ìgbà tán wà ní class. Ọ̀tọ̀ sí ní practical, ọ̀tọ̀ ní theory. Wọ́n ní theory ààrẹ Tinubu rò pé àwọn ń ṣe dáadáa. Wọ́n ní ṣùgbọ́n ní practical lápò àwọn ọmọ Nàìjíríà nígbà tó ṣàlàyé dé ìdí owó ọ̀yà 70,000 nígbà tó sọ iye tí wọ́n ń ra epo tó sì jẹ́ wípé vulcanizer ti ń fẹ́ táyà lóòótọ́. Wọ́n ní ó ní ìdí epo bí 8,000 kó tó ra 8 litres ní ìsìn yóò rè po 8,000. Ẹgbẹ́ èlò náà ń fẹ́ táyà ní ìsìn. Táyà mélòó ló fẹ́? Tí táyà bá fọ́, táyà mélòó túùbù mélòó ló fẹ́ lẹ̀ tí ó fi pa 8,000 yẹn ojú owó tó fi repo, tí ó fi wá pa èlé tó jèrè. Ǹjẹ́rú wọn máa ń ṣòwò jèrè sáà débi pé wọ́n jèrè wọ́n fèrè ìjẹ̀kọ́. Nàìjíríà vulcanizer nìyẹn o. Bàbá wa dọ́dọ̀ àwọn oní mama put, bá dọ́dọ̀ oríṣiríṣi iṣẹ́ tá a bá yà ní industry káàkiri, àwọn èèyàn ńlá là sí o. Owó ń pòórá bí ẹni wípé ẹgbẹ́ ní kówó lọ́yẹ̀ nídìí deliverance o. Irọ́ náà ń pa fún yín theoretically nínú economics variable gẹ́gẹ́ bí mine ṣe sọ. Ó ní practically ó ní 0 ní x 0. 1 + 1 nínú statistics. Mo tún kẹ́kọ̀ọ́ sí i. Àyà sí wọn náà ń kẹ́kọ̀ọ́. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé èèyàn 5 ni omi ti gbé wá sí etídò ní Ọ̀rẹ́ta area ní gbogbo community tó fi mọ́ Báyékù. Wọ́n ní while another person was ọ̀pá nípa àyà àwọn olè kàlẹ́ ìbò ní Báyékù lọ́jọ́ Tuesday. Wọ́n ní both in Ìkòròdú area ní gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n wọ́n ní wọ́n link ẹ̀ sí cult related violence tó ń jà rìnrìn káàkiri Èkó. Wọ́n ní the development comes amid rising cases of court clashes in the state which have forced the police command to redeploy some divisional heads.
ṣé kóòtù wa ni lóòótọ́ àbí kì í ṣe kóòtù? Ṣé omi kan pa àwọn yẹn ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àwọn ará àdúgbò torí wọ́n bá wọn kan sọ̀rọ̀. Wọ́n ní some people are saying it was the river that brought the 5 bodies to the river bank. We don't know the details, but 5 bodies were recovered. We don't believe the water brought them. Àwọn kan ló tún sọ yẹn pé the cause of the death is still unknown. Ìyẹn ti ẹ̀dárúkọ rẹ̀ Adéọlá ní jẹ́. Ṣùgbọ́n nínú short video published by Naija Confra, àwọn Confrata, wọ́n ní a channel known as Exposing Court-Related Activities showed some of the corpses by the riverside. Àwọn yẹn sọ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. One victim dressed in a blue hoodie, wọ́n ní ara tó ti ń fura sí wọn nìyẹn torí wọ́n fly color, was seen face down while another in a black and white shirt lay motionless pẹ̀lú ẹ̀jẹ̀ ní gbogbo ara rẹ̀. Meanwhile, the executive chairman of Gbogbo Báyẹ̀kọ́ LCDA, Ahmed Arowoyehun confirmed that the attacks in a statement pé òótọ́ ni wọ́n rí àwọn òkú tí omi gbé wá lágbègbè àwọn kan lómi kọ́ ló gbé wá wọ́n ṣe drop ẹ̀ síbẹ̀. The statement partly read, the incident which shook the community and heightened fears over safety drew an immediate response from the council chairman. Arowoyehun, accompanied by the council chief security officer, members of the joint task force and other council officials, promptly arrived at the scene to assess the situation and reassure residents of the government firm stance on security. One not condemn violence with strong terms. He assured the community that the administration in collaboration assurance náà ni tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀ náà máa gbé assurance burúkú kiri dóòlà rẹ̀ assure kiri. Video of an incident showed ibi tó ti ń yìnbọn gidi as rival group chased one another along desert. Ṣé ti ẹ̀ rí ní Báyẹ̀kú Gbogbo Báyẹ̀kú yẹn? Èmi náà lè sọ díẹ̀ ńbẹ̀. Wọ́n máa ń ṣèyìn rere kiri ni nígbà náà. Gbogbo nooks and crannies la sì máa ń dé. Ṣé rí tá a bá dé Báyẹ̀kú lọ́jọ́ sátidé, àárọ̀ sátidé, wọ́n mọ̀ mí ń bẹ̀. Bá a bá dé Báyẹ̀kú, ọjọ́ sátidé náà máa fi ṣe pàtí ọlọ́mọlé. Kì í ṣe pé wọ́n máa dá pàtí lẹ̀, wọ́n sì ní máṣọ ẹbí o. Ṣùgbọ́n ṣé rí ọjọ́ yẹn náà máa mú oríṣiríṣi. Wọ́n á ń jọ bí ẹni pé Friday stroke Saturday ni, ṣùgbọ́n ẹ sì bá wọn bẹ̀ lọ́jọ́ Saturday ní nǹkan bí aago 6 sí 7 by 7 àti débẹ̀ 6 la mọ́ gbéra church. Mo sì mọ́ lead the group torí mi ni Evangelism minister ní ṣọ́ọ̀ṣì mi gbà. Èrí wọn ibi táwọn àwọn tí mo kó lẹ́yìn tán bá láwọn ò ní lè wọ̀ tẹ́rù wọn bá wọn obìnrin pé wọ́n ṣe ń fagbó oríṣiríṣi tójú wọn ti pọ́n. Ìbẹ̀lẹ̀ mi máa wọ̀ àdẹ́bà wọn sọ ara wọn àdẹ́bà wọ́n lè ní aró oúnjẹ fáwọn ẹ̀wọ̀n fáwọn onígbóngbà mi àbí mo kú wọn tán ti máa mú ibi tí máa pa wọn ọtí igbó ọtí ètò ti bì ilẹ̀ bí ilẹ̀ èyí tó ń yí ńlẹ̀ àwọn olóúnjẹ náà tán máa kiri tó wá máa pẹ́ lọ́dọ̀ wọn 9 aago 9 gbà mí á sì wà lọ́dọ̀ wọn bó lóúnjẹ bá dé a lè róúnjẹ fún gbogbo wọn. Wọ́n wá máa ń retí wa ṣùgbọ́n wọn fi gbólẹ̀. A ti débẹ̀ lọ́jọ́ kan rí tán ń jà tán léra wọn kiri. Táwọn èèyàn sápamọ́ mi ò mọrú ìgbójú tèmi náà ni Ọlọ́run fẹ́ràn lójú àdá lójú gbogbo ẹ̀. Kì í sì ṣe pé bóyá mo fẹ́ ṣe ojú mi tó. Àwọn táwọn á ń preach fún rẹ̀ ẹ jẹ́ mọ̀ pé ìkan rí mi lọ́jọ́ sí báyìí ó léèyàn rán kiri pẹ̀ládà ó sì rí mi báyìí ó sì dúró ó sì mí hẹ̀lẹ̀hẹ̀lẹ̀ bí ẹni ìsànwó gbé. Kò sọ nǹkan kan tó fi jàdá ọwọ́ rẹ̀ lẹ̀ kò sì tètè jùlẹ̀. Yóò fẹ́ tó tí n bá exaggerate yóò fẹ́ tó 8 to 10 minutes tèmi àti ẹjọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa báyìí. Ń léèyàn lọ tẹ́lẹ̀ ni o tí gbogbo aráàlú ń pariwo ìlú náà ò sì pọ̀ wọ́n mọ́ra wọn. Ó mú àdá yẹn ó kọ́kọ́ mórí ibi tára mi kọ́kọ́ balẹ̀ nù pé eléyìí ò ní ṣe wèrè mọ́. Ó mú àdá tó ti gbé dání tẹ́lẹ̀ ó dojú ẹ̀ kọlẹ̀. Àdá ó ní kì í ṣàdájáre ìdá olójú méjì ni ṣùgbọ́n fẹ́ jàdá kò dàbí ìdá tán fún ọjà nù fíìmù kò tìrín ó fẹ́ tóbi bẹ̀rù olójú méjì ni ẹnu ẹ̀ múra wọn ẹnu ẹ̀ ò kàn ṣáàpù jù ni. Ó wá forí àdá yẹn sọlẹ̀ ó wá mí bí ẹni tí
fúnra rẹ̀ ńlá àlè gbàdá lọ́wọ́ rẹ̀ fúnra rẹ̀ lójúlẹ̀ o àbá sọ hátà fi kó mi aṣá dúpẹ́ pé kó pa àyàn rẹ̀ so gbogbo àwọn agbègbè yẹn etí omi báyìí tẹ́ bá fẹ́ lọ kọjá mẹ́ náà sọdá sí island rí wọn tó jẹ wọn sì fàájì wọn ni ara wọn náà wọn bá ṣe kínní o so gbogbo bẹ̀ yẹn àwọn tíjọba wọ́n jẹ́ ń sọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń ṣe kíní burúkú kiri nígbà election kankan tó máa ń rí lo àwọn ọmọ líle wọ́n jẹ́ àpẹ́jù ń bẹ́ wọ́n sá ti sọ pé àwọn ó ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn àti investigation àwọn délẹ̀délẹ̀ táwọn ò fi mọ irú òkú tó pa wọ́n ṣùgbọ́n by their colour àti aṣọ tán wọ̀ wọ́n ní ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nìyẹn ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ adé irú ìròyìn tó jọ ẹjẹ́ adé Kwara níbi tá a ti ń gbọ́ tán ní àwọn aráàlú wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé ẹjọ́ o àdó olóró ni ẹ mọ́ gbébọn wá àdó olóró ni kẹ́ ẹ kó wá àwọn báńdíìtì ajínigbé ti pọ̀ ju àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ pátigi tá a mú àfihàn lánàá nípínlẹ̀ Kwara ti ké sí ìjọba láti darí àwọn agbófinró kí wọ́n rọ̀jò àdó olóró wọ́n ní kì í ṣèbọn àdó olóró sí ibùbá àwọn ajínigbé tó wà ní agbègbè náà kí wọ́n sì jẹ ìbẹ̀rùn pátápátá ìwáyé lẹ́yìn tí ìròyìn tó gbé pé àwọn agbébọn kan tí wọ́n tó 7 níye ya mọ́sálásí kan ìròyìn tá a gbé wá fún yín lánàá update ẹ̀ lélẹ̀ ẹ mọ̀jà pẹ́ lórí ẹ̀ wọ́n ní àdó olóró ní kẹ́kọ̀ọ́ wa mọ̀ ní orin yìí bọ̀ ni àgbọ̀ kí ìjọba Kwara ìjọba ìpínlẹ̀ Kwara kó halẹ̀ lórí ọ̀rọ̀ yìí wọ́n kàn jókòó sí kínní Ìlọrin. Hello? Listen to video no for. Ọlọ́run ọba ló máa jẹ́ agbọ́n pẹ̀lú gbogbo bá ṣe ń ṣe ètò security ṣé bó ṣe ń ṣètò security rẹ̀ kí lẹ̀ ń kó wọn sójú kámẹ́rà fún kí lẹ̀ ń fojú wọn hàn sí kí lẹ̀ tí ẹ̀ ń kó wọn dọ̀bálẹ̀ sí ìdọ̀bálẹ̀ kọ́ ni a ní ẹ fi ṣe wọ́n wá kagun mọ́ yín mọ́lé Ìlọrin náà ló ti ṣẹlẹ̀ àwọn kan ní bàbá ńlá ṣùgbọ́n èmi ò tí ẹni tó ṣe fídíò yìí kò sọ ibi tó ti ṣẹlẹ̀ wọ́n kàn fojú wọn hàn ni ó sì dáná bọ́n sì sọ bẹ̀ ṣùgbọ́n narration táwọn èèyàn ń sọ ni wípé bàbá ńlá ló ti ṣẹlẹ̀ wọ́n bá sì wọ́n hàn lé bàbá ńlá tán bàrí wọn bẹ̀ mo sámọ̀ pé Ìlọrin Kwara náà ti mú wọn kán mọ́ tiẹ̀ sọ àdúgbò tán wà tán fi ṣe ìdájọ́ ọwọ́ fún wọn pápápá kò ní ìdí kan mọ́ fojú wọn hàn kákan gbọ́ ká sì lẹ́rìí bóyá ká rí i pé ọwọ́ ti bà wọ́n ọwọ́ ayé ti bà wọ́n pé wọ́n ti súnmọ́ kòtò wọn. mo rò pé kò ní pẹ́ jù kan tó gbé gbèsè ẹjẹ́ àpò ń bẹ́ o ibi awílà dé yìí o ọ̀rọ̀ bú ṣe nínú ọ̀gbìn láti gba táìmù gan rèé o lórí ìròyìn ti state police mo gbọ́ wọn láwọn ọlọ́pàá kan pé àwọn ọ̀gá ọlọ́pàá kan ní federal pé wọ́n sì ń kún yùmùyùmù mo ní ọ̀rọ̀ òun inú ẹlẹ́dẹ̀ ní ìgbẹ́ fi wọ́n lẹ̀ pé mo wá ní àyà wá ní ọ̀gá mi sọ fún wọn kán ṣèwádìí dáadáa bó àwọn tí ń kùn lórí ọ̀rọ̀ yìí ejò wọn lọ́wọ́ nù pé ọ̀rọ̀ yìí ti fẹ́ kúrò lójú lásán ó ti kọjá pé ìjà orogún sẹ́wọ̀n pé ìjà orogún ni federal police kọ̀ọ̀kan ń pè wípé kàkà tẹ́ẹ̀ fi kówó lẹ̀ tẹ́ẹ̀ fi fẹ́yàwó mi ọkọ wa ààrẹ Tinubu lọ́kọ wọn ọkọ wa ẹ náwó ribiribi sórí àwọn náà ó túnra ṣe àwọn ò tí ì darúgbó àwọn ò túnra ṣe ṣùgbọ́n ọkọ wọn ní rárá túnra ṣe ànáwó lórí yín náà àárí afẹ́ èmi kọ́ ni wọ́n náwó ilé àwọn subnational àwọn state ló fẹ́ náà ẹjẹ́ kan dálẹ̀ ààrẹ Tinubu ni ó wà inevitable ṣùgbọ́n orogún eléyìí wọ́n lórogún gidi ni àyà ló sọ bẹ́ẹ̀ pé ìjà orogún gidi lélẹ̀ competition gidi yóò mú èrè gidi wá pé ire àti àǹfààní inú ẹ̀ ju ibi inú rẹ̀ lọ nítorí pé tibitire ládálẹ́ ayé àti wípé kí ló dé gan-an tá a gbóhùn àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re mo ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀ wá oní that is good torí àwọn náà ń pè fún ìjọba ẹlẹ́kùnjẹkùn ara èròjà ìjọba ẹlẹ́kùnjẹkùn sì lélẹ́yìí
ṣùgbọ́n progress ti wà báyìí o gẹ́gẹ́ bá ṣe gbọ́ wọ́n ní àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin bó ti jẹ́ pé wọ́n wà ní recession wọ́n ní wọ́n bá ti padà dé wọ́n náà ti gbọ́wọ́ sókè báyìí wọ́n ti mú rubber stamp sẹ́wọ̀n wọ́n sì sọ wọ́n lórúkọ wọ́n ní rubber stamp ààrẹ Tinubu ni wọ́n ti mú rubber stamp dání wípé àwọn náà ti nífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀sùn wọn fi ń kan àwọn èyí pa àwọn òṣìṣẹ́ kankan lórí insecurity pé àwọn tọwọ́ bọ ìwé Ọlọ́run sì ṣe Minister of Finance lánàá wọ́n ní double ló wà allocation àwọn kìíní ní ìsìn àwọn gómìnà náà sì rí gbogbo wọn náà lágbọ́pọ́n fọwọ́ sí pátápátá káàkiri Nàìjíríà àlékún owó ó ti dọ́wọ́ wọn ẹ̀rù tí ń bá wọn tẹ́lẹ̀ náà ni wípé ibo làwọn ó ti rówó fi fọ́ǹdì ẹ̀ ṣùgbọ́n báyìí yàtọ̀ sí yẹn pé ọkàn wọn tiẹ̀ ti balẹ̀ lórí ọ̀rọ̀ owó torí ìjọba àpapọ̀ náà ó sì ràn wọ́n lọ́wọ́ lórí establishment yẹn wọ́n wá sọ wọ́n ní àwọn náà tún fi lágbára sí ni wọ́n níbi tí ẹ̀rù ti ń bá àwọn èèyàn tẹ́lẹ̀ rí lórí ọ̀rọ̀ yìí wípé bí agbára bá dé ọwọ́ àwọn gómìnà tó jẹ́ pé wọ́n ti ń sí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń sí wàhálù tẹ́lẹ̀ bá agbára bá dọ́wọ́ wọn ibi kan nù wọn ní bàlàbàlà àti báwọ́sí tó ní àwọn làwọn kó àwọn x-men wọlé àwọn ìran Fúlàní all over the world pé they are welcome to Nigeria ibo náà ni àwọn èèyàn wọn ń pariwo fún emergency rule nísìn nígbà tán rówó bísínẹ́sì lórí ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni bísínẹ́sì wọn ti tán omi ti tán lẹ́yìn ẹ̀já o lọ́rọ̀ kan wọ́n ní nǹkan ti ń ṣe déédéé nǹkan sẹ́nu rẹ̀ ṣùgbọ́n ẹ ń bá mọ̀ sọ bí ọlọ́rọ̀ kò wá wí à ń gbé arákùnrin kan bọ̀ ní ìsìn ex-DIG ni wọ́n mójú ẹ̀ dáadáa àwọn náà ti ṣẹ́ ní ibiṣẹ́ ọlọ́pàá rí kéèyàn tó lè dé ipò ex-DIG Deputy Inspector General ni ẹ̀ wọ́n náà fẹ́ sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ yá bẹ̀rẹ̀ lẹ́nu wọn káwà tó wá sọ̀rọ̀ lórí rẹ̀. For 2 years, we can beat our chest. The economy has turned around. The conflict is going down. Progress has been made. And we should continue to collaborate. And that has provoked my thinking about, state police. Again, politics apart. We can discuss with the National Assembly leadership to really, look at critical path to that again and see how we can eliminate those political alliances out of a state police that will be indigenous to the community and provide the additional safety buffer and effectiveness in the area. The perspective through which I can interpret the scenario is that it's obvious that policing gaps exist within the context of the present architecture. It is equally a matter of common knowledge too that there is a kind of a population implosion in the country with respect to I want to take it in this way. Obviously, there's a kind of policing gap, and the presidential initiative, as espoused by Mr. President, captures the needs of the moment, in my view. And I can tell you, arising from this kind of a new hope agenda template for policing, the existing gaps are likely to be affected. And the challenges, particularly at the local levels, the ungoverned spaces, and the extreme interior, will be properly handled if the proposal of state policing is given operational and tactical effect. Our size, the size of our country, the present structure we are maintaining, our population, and other external threats to our national security has made it very, very imperative for states to have some modicum of organized police structures. Police templates can come in any format. It can be in form of a better organized vigilante system operated with modern equipment, operated or enabled with modern legislation, supervised by veterans of security services, coordinated to eradicate local emergencies, and of course, supporting the national police system will give a higher value to our security delivery system in the country. And I so subscribe
to this presidential initiative. And I believe that this policy shift is the panacea to covering the security gaps that is ravaging the country in many respects. ṣùgbọ́n nínú gbogbo bí ọ̀pọ̀lọpọ̀ àwọn nàìjíríà ṣe gbà fún state police bẹ́ẹ̀ làwọn kan ní àwọn ò gbà wípé torí àwọn gómìnà yìí àwọn ò gbàgbọ́nú wọn wọ́n máa fi agbára kún agbára wọn nìyẹn o wọ́n dẹ̀ máa sì wà wò. The only thing I find a little bit difficult to accept in it is that it absolutely prohibits the existence of state police. I think that is the anomaly that the present bill before the National Assembly is trying to cure, whereby you can now have state police commands, but under control of a central controlling body, so that standard can be unified. What I am against is leaving it free to the governor of a state to take control of the police force and do whatever he likes. We've seen how dangerous that can be in the past. Ó rẹ káàbọ̀ padà sẹ́rí lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ state lórí ọ̀rọ̀ ti state police. Àwọn kan sọ pé kí ló kàn wá ń bẹ kí là ń dá sí fún bẹ́ẹ̀ bá rántí àwọn first program tá a kọ́kọ́ ṣe mo máa tẹnu mọ́ wípé ká fọwọ́ wẹwọ́ ní jẹ́ kọ́wọ́ mọ́ lóòótọ́ òmìnira làwọn ń béèrè fún ṣùgbọ́n àwọn Afẹ́nifẹ́re àtàwọn kan wọ́n ń béèrè fún restructuring wọ́n ń béèrè fún regional governance. Ṣé ẹ rí gbogbo ń táwọn náà ń béèrè fún òmìnira náà ni o ṣùgbọ́n òmìnira tí wọ́n sì fẹ́ dúró nù Nàìjíríà bó tiẹ̀ jẹ́ pé àwọn náà wọ́n fẹ́ dá wà wọ́n fẹ́ takété wọ́n ní àbàtà takété bí ẹni ògbódò tán wọ́n fẹ́ wà nù Nàìjíríà wọ́n tí ní capacity àti capability ẹ̀mí wọn ò gbé kí n kọ́ bẹ́ẹ̀ capacity wọn ò tí ì gbé láti náà fẹ́ dádúró ẹ̀rù kan dádúró ń bà wọ́n. Ìyẹn àwọn tí ń béèrè fún restructure tó ń béèrè fún regional ṣùgbọ́n wọ́n fẹ́ lómìnira wọ́n fẹ́ báwùsá sí wọ́n fẹ́ wọn wò wọ́n lọ́ọ̀kan ni wọ́n fẹ́ bá Ìgbò sí pé Ìgbò ẹ̀ dúró lákàtà yín ẹ̀yin Haúsá ẹ̀yin náà ẹ̀ dúró lákàtà yín àwọn ò ní ká ẹ mọ́ wọlé wá sọ́dọ̀ àwọn o ṣùgbọ́n nípa ọrọ̀ ajé nípa economy kó ní kálukú ní economy tiẹ̀ kó ní kálukú carve out governance tiẹ̀ ìjọba ẹlẹ́kùnjẹkùn oníkálukú ní ó ní ọlọ́pàá tiẹ̀ ó sì wúlò lọ́jọ́ ogun bá dé ó wúlò lọ́jọ́ tí Ọlọ́run bá wá pàṣẹ òmìnira pé ọjọ́ òmìnira yín rèé o mọ́ bá gbógun wá àárẹ̀ èèyàn fi dúró torí ọlọ́pàá Yorùbá Ògùn ní o Ọ̀yọ́ ní o Kwara ní o kákàkókí mọ́ wọn wàhálà ní gbogbo bẹ̀ níbẹ̀ ilẹ̀ wa ló fẹ́ níbẹ̀ Oǹdó ní o Èkìtì ní o Ìjẹ̀ṣà Ògùn gbogbo alápapọ̀ Èkó ẹ rí wípé a kórajọpọ̀ ni. ẹ má jẹ́ òru wa lójú o ṣé rí kíní yóò ràn wá lọ́wọ́ gan yóò ràn wá lọ́wọ́ nítorí wípé bẹ́ẹ̀ bá ń jàjà òmìnira the first thing first territory rẹ bó o bá lè secure territory rẹ bó o lè jàjà òmìnira gbogbo ìjà táwọn bàbá wa jà láyé àtijọ́ ìjà ogun tọ̀hún ogun Fúlàní ogun kíní territory ni wọ́n secure o territory ni o ara èròjà òmìnira ni o àdúrà tèmi wá ń gbà ní wípé kọ́lọ́mọdé àsùn píyè lórí ọ̀rọ̀ yìí ká ṣe iṣẹ́ ribiribi àwọn nǹkan tó yẹ kí èèyàn ṣe ká má fojú fò pé gbàtàn ti dálẹ̀ náà jẹ́ káwọn èèyàn tó bá wù kó lọ wọ̀ irọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí Galadima sọ lọ́jọ́ sí lórí ọ̀rọ̀ Ìlọrin ẹ jẹ́ ká tètè ṣe pápápá bó bá kankan ṣe DNA fáwọn tó fẹ́ mọ̀ gbà sínú ẹgbẹ́ state police kan ṣe o torí naturally tí òfin tó de state police ń sọ ni wípé àwọn èèyàn láti state oníkálùkù ló ní state tí ó lè fi state tí ẹ lẹ̀ kó wá mọ́ jìjà uniform state police nílẹ̀ Yorùbá
oníkálukú is not a federal thing. Federal náà lè mọ jiyàn ní ìsìn wípé wọ́n gbé federal gbáyàn àwọn tán gbà ńlẹ̀ Haúsá wọ́n pọ̀ ju àwọn tán gbà ńlẹ̀ kínní lọ. Ẹ sì mọ̀ pé jurisdiction tí wọ́n federal ni. Ṣùgbọ́n oníkálukú ló ní jurisdiction bá ilé ìwà naturally ni. A Christian ẹ̀ pẹ̀lú jurisdiction ni. Ọmọ Ọ̀yọ́ nìkan náà lè gbà sí gbogbo ibi tí tẹ́rítì Ọ̀yọ́ bá dé láti jẹ́ ọmọ officer state police ń bẹ. Ọmọ Ọ̀ṣun nìkan náà lè gbà. Ṣé wá rí ẹ̀rù tí ń bà mí gangan. Àwọn state kan ń bà mí lẹ́rù. Bá a bá dé tá a bá fi ti Ondo ṣe ọmọ ọkọ ni wọ́n l'Ondo. A sì kíra fún olóògbé Akérédolú. Wọ́n sì ṣe takuntakun torí eléyìí tán ṣe lára Àmọ̀tẹ́kùn gan. Bí ìbá ṣe pé wọ́n jẹ́ kán lò bọ́n gidi kò sí tó fi yàtọ̀ sí state police. Wọ́n coordinate dáadáa. Ó sì fẹ̀ lójú Ọ̀yọ́ náà torí wọ́n ti rí fìrìfìrì rẹ̀. Ọ̀yọ́ náà mo gbé fún yín. Wọ́n bá bẹ̀rẹ̀ state police mo mọ̀ pé wọ́n ní kẹ́ran mérò. Ẹgbẹ́ àwọn kan ní Fúlàní pọ̀ lọ́yọ̀ọ́ pàápàá jùlọ Ọ̀yọ́ town gangan. Ní kì í sọ Ọ̀yọ́ town nìkan ló wà ní Ọ̀yọ́ state. Ìbàdàn wà ń bẹ. Ẹ make sure pé ṣe DNA fún wọn pátápátá kẹ́ tó mọ̀ ṣiṣẹ́. Ẹni tẹ́ jẹ́ Fúlàní bá rùn nú ẹ̀jẹ̀ rẹ̀ tàbí jẹ́ Yíbò tó rùn nú ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n gbọ̀n. Ṣé ẹ wá rí Ọ̀ṣun tèmi ti wá ní ń kọ mí lóminú àti Fúlàní o àtàwùsá o pàápàá jùlọ Yíbò. Wọ́n bá bẹ̀rẹ̀ state police àfi tí gómìnà oníjó bá ti kú ń bẹ̀. Àfi tọ́lọ́run bá gbà wá lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àjẹ́ndà rẹ̀ pẹ̀lú àwọn Yíbò. Ọ̀rọ̀ state police là ń sọ nísìnyí o torí wọ́n bí state police pẹ̀lú originality ni o. Ọmọ bí kankan ò gbọ́dọ̀ débẹ̀ o. Gbáyàn sí gọ́ọ̀mẹ̀ntì yìí ẹ má gba ará òkèèrè ọmọ Haúsá tó ti pẹ́lẹ̀ Yorùbá ẹ má gbà wọ́n sí state police o. Òfin tó dá state police lẹ̀ òfin pé ọmọ ìlú gangan kì í ṣàtọ̀rìn wá o. Ara tí Ọlọ́run yọ wá tán tètè tán pa òfin burúkú tí deputy kìíní fẹ́ gbé wá nílé ìgbìmọ̀ asòfin àwọn House of Rep deputy speaker ọmọ Ìgbò yẹn òfin indigenization Ọlọ́run ló yọ wá tán parẹ́. Àbámọ́ lẹ́nu ọ̀rọ̀ nísìn anybody ní ó bá wá láti anywhere from Igbo from ilẹ̀ Haúsá láti wá mọ́ ní òun fẹ́ wọnú inú state police ní state ilẹ̀ Yorùbá. Ṣé gidi ni ẹjẹ́ àṣìṣẹ́ àwọn orílẹ̀ wa ká ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀ gidigidi. This is time kó ní kálukú mọ jurisdiction ẹ̀. Ó sì rí àwọn ti Kaduna ti Kano gan wọ́n ti ní ọlọ́pàá isjab àbí isba àbí kí náà ń pè wọ́n lọ́lọ́pàá mùsùlùmí. Èmi sì mọ̀ wípé tán bá bẹ̀rẹ̀ state police àwọn yẹn náà máa kó sínú kìíní. Bá ṣe wá sí tí ò ní sí ọmọ àlè nú ọmọ ọkọ ìyẹn ló kù. Mo sì rò pé yẹ kí inú àwọn Afẹ́nifẹ́re mọ́ dùn náà báyìí. Ẹ mọ́ wá tí ìdùnnújú ẹ ṣiṣẹ́ akọ gidi táìmù yín ló dé yìí abayín yọ ẹ bá wa náà yọ tómìnira bá dé. Òmìnira tẹ́yìn ń wá ìsìn ń wá nù Nàìjíríà náà ní ẹ̀ẹ̀fẹ̀ bá Ìgbò ṣe gbogbo alamọ̀ ẹ̀ẹ̀fẹ̀ bá Haúsá ṣe ẹ̀fẹ̀ mọ́ bọ́n ṣe lọ́ọ̀kan ní gbogbo alamọ̀. Ṣùgbọ́n ọ̀kan tó dáa jù ní wípé kó ní kálukú pààlà ó kò yìí jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálà ẹ pààlẹ̀ dúró àjọ jórúkọ mọ́ kó ní kálukú jórúkọ rẹ̀ torí bó bá yá bó ní kálukú bá ti dá dúró state ṣẹ́ẹ̀tì ẹ̀rí state police yóò jẹ́ kí bọ́dà yẹn hàn gbangba kò ní sí pé ajagunbalẹ̀ kankan wá ń palẹ̀ rẹ́. Mo ti pẹ́ jù lórí ẹ̀ ẹ mọ́ jẹ́ ń pẹ́ jù lórí ẹ̀. Àkíyèsí tèmi kàn ní kí n pè nù wípé ẹ mọ́ jẹ́ àfojú tẹ́ńbẹ́lú rẹ o. Fi wọ́n lẹ̀ o kò sí tó kà wá o òmìnira là ń wá o wo ara òmìnira rèé o. Kí èèyàn máa sọ èdè rẹ̀ gẹ́gẹ́ bí pípera rẹ̀ ló kóra wọn jọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ń ló kù báyìí o. Pé a kóra wa jọ àwọn elédè kan à ń jorúkọ kan náà ṣùgbọ́n bí ìgbà téèyàn bá ń ṣe ó mọ̀ pé téèyàn bá lọ school èèyàn máa ń ṣèdánwò ṣùgbọ́n kó tó kan táìmù ìdánwò wọ́n ní nǹkan kan tó máa ń pè ní class test. Bí class test lélẹ́yìí o tàbí tó lórin bá fẹ́ kọrin ẹ gbọ́ tán mọ̀ sọ wípé testing mic wọ́n test mic lẹ́nu. Èèyàn wá lè gba òmìnira kó tó kú nínú orílẹ̀-èdè tó ti fẹ́ kú o. Mo máa tẹnu mọ́ United Kingdom
ẹ lọ wo United Kingdom àti Scotland. Mọ́ mi kan lọ wọ́n fi owó kan ránṣẹ́ sí mi, wọ́n ní bí owó 3 sí 4 ni wọ́n ń ná ní Scotland. Wọ́n ní kan wà the clinic of Ireland, wọ́n láwọn náà ṣe ìkan wà the bank of, wọ́n sá kówó yẹn mórí báyìí ó sì jẹ́ 10 pounds náà kọ sórí gbogbo ẹ̀ tí England náà tẹ̀lé. Mo ní nínú orílẹ̀-èdè kan United Kingdom, orílẹ̀-èdè kan nìyẹn bí USA, irú USA ní ìsìn ká mọ́ gbọ́ pé ní Maryland wọ́n ná owó kan, ní Texas wọ́n ná owó tí wọ́n náà lọ́tọ̀ tó sì ju owó USA náà ni. So èèyàn lè gba òmìnira nínú country tó sì wà náà ó ti máa ṣe bí orílẹ̀-èdè kò tó kú o. Tí state police bá ti wà tó bá yá yóò tún rin àwọn bàbá yẹn, wọ́n ti kó kọjá lórí ìyẹn nìyẹn, wọ́n tún máa wo nǹkan kan táwọn tún lè ṣe tí ò ní lọ́wọ́ Haúsá àti Ìgbò nínú, tí ò sì ní sí, tí ò ní fàjà wípé dandan wípé ṣe wá fẹ́ fi wá lẹ̀ ni. Ṣe mọ̀ pé ìjà self determination táwa ń jà ló ń fàjà lọ́dọ̀ wọn, ló ń bí wọn nú. Yóò dàbí nípa ń bára wa ṣe náà ni, ṣùgbọ́n tí ń yọ wọn lẹ̀ díẹ̀díẹ̀. Mo sì mọ̀ wípé múmú láyé àwọn Ìgbò wọn láwọn ò tiẹ̀ lè dúró. So tí irú ìgbésẹ̀ yẹn ara tó sì fà á tán sì dárúkọ restructuring lọ́jọ́ sí àti regional governance tí VP yín fi ní under my boot, inú rẹ̀ ò lè dùn láìláì torí ara èròjà wọn pélé ní restructuring gan ní ìsìn, ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ olódóde tí ń dọ́gbọ́n restructure lọ nìyẹn. Kò sì ṣe reverse àwọn nǹkan tí ò ní ṣe reverse nìyẹn tó bá kò lórí oyè, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lódóde ṣe náà máa reverse o. Ṣùgbọ́n irú àwọn ilé ní ìsìn torí ẹ̀ láti ń sọ wípé kán fi ọ̀nà lẹ́bọ̀n bá ti ẹ̀ lé lánú wípé torí olódóde ò lágbára àti pín orílẹ̀-èdè o. Ẹmọ́jì àmọ́ tanra wa àtàwọn kọ́nu kọ́mẹ́sẹ̀sàn olódóde pín orílẹ̀-èdè kò ní agbára láti pín torí kìí sọ ló sopọ̀. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan wà tán lè gbé tán lè fi lànà lẹ̀ ságijù, torí ibi téèyàn bá wà tí ò bá sọ́nà bọ́nà bá wà ń bẹ̀ béèyàn bá ṣìnà a sì gbọ́. Ṣùgbọ́n ibi tí ò tiẹ̀ sọ náà wọ́n ti ọmọ nínú yàrá kò sí wíńdò ń bẹ̀ kò sí lẹ́kùn, inú àjálẹ̀ nìyẹn. Àbí kọ́nà wà ń bẹ̀ kan wá dínà mọ́ ọmọ bẹ̀, ọ̀nà kan náà fi mú ọwọ́ inú yàrá ọlọ́mọdé àwọnú àwọn ìwé wọ́n wá inú yàrá inú ọ̀nà tán mú ọgbà wọlé nígbà tán máa tilẹ̀kùn mẹ́ni tọ̀hún kìí ṣàwáwò, wọ́n wá ti rẹ́ ògiri ibi tílẹ̀kùn wà wọ́n ti rẹ́ pa, ibi tí ojú wíńdò wà wọ́n ti rẹ́ pa. Irú situation in Nàìjíríà wà o. Wọ́n wá kó àwọn 3 tán gbèdé ara wọn síbẹ̀, orú mú wọn, ìyà ń jẹ wọn, ebi ń pa wọn, wọn rí tàn sán ìmọ́lẹ̀. Ṣé wá mọ̀ pé irú situation yẹn ẹni tá ń pariwo yìí tí wọ́n fẹ́ fojú hàn pé Oòduà làwọn, ṣùgbọ́n lábẹ́lẹ̀ tá a mọ̀. Ṣé mọ̀ pé tí irú wọn bá yọ ilẹ̀kùn kán mọ́ fi kọ́kọ́rọ́ sí kán yọ ilẹ̀kùn lẹ̀, ṣé mọ̀ pé àwọn tó wà ní àhámọ́ iye wọn sọ lọ́jọ́ kan wípé ọ̀nà rèé ẹmọ́jà sọ̀rọ̀ yọ́ ya kò ní yẹ́ ẹ̀lẹ́ àwọn kan ò tí ní gbọ́n tá ń sọ, ṣùgbọ́n ẹni kí n sì mọ́ continue ẹwọ́ ẹmọ́jà àpẹ́jù ẹsàjà fọwọ́ sí káfẹsẹ̀ sí ká sì bá wọn dá sí táwọn ọmọ Yorùbá nìsàn bá pọ̀ nínú state police kí lẹ́rù pé yóò ṣẹlẹ̀. Ẹ bá ń kọ́ ọ́nù kọ́mẹ́sẹ̀sán àfìrè pàdé lọ́la ò yíre lójú owó ríre kábítì. God bless you and I love you. Bye for now.